jí o gbogbo ọmọ Yorùbá gbogbo ọlọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá gbogbo oníjòyè níjòyè ó yẹ dìde o. Ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun pé water bill ti tún di ohun àpérò láti sọ di òfin nílé ìgbìmọ̀ aṣòfin. Buhari gbé grazing bill wá kò wọlé àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin ìgbà náà já kulẹ̀. Buhari gbé rúgà bill wá ó tún lulẹ̀ ní o. Ní báyìí water bill ni àwọn Fúlàní tún gbé jáde. Kí ni ìtumọ̀ water bill? Water bill yóò fún ìjọba àpapọ̀ ní àǹfààní láti di alákòóso àti olùdarí gbogbo odò ilẹ̀ Yorùbá pátápátá. Ìjọba àpapọ̀ yóò sì jẹ́ aláṣẹ lórí gbogbo odò orílẹ̀-èdè Yorùbá. Odò Èrò, Ọ̀ṣun, Ọ̀sẹ́, Ìkọgùsì, Ọ̀gbẹ́sẹ̀, Àyọ́nùgbà, Lẹ́kìtì. Ọmọ ìlú kò láṣẹ níbẹ̀ mọ́. Àyàfi kí wọ́n gba àṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ohunkóhun. Odò Ọ̀ṣun Òṣogbo, àṣẹ bóyá lè ṣe ti di èèwọ̀ fún ìlú. Ìjọba àpapọ̀ ti di alábàáláṣẹ bákan náà lórí odò Àṣejìrẹ́, Ẹ̀rìnlẹ̀, Àpọ́n, Ọbà àti odò Ọ̀tìn. Odò Òmù nílùú Èkó, odò Ọ̀tàràn nílùú Ìkòròdú, Làgún àti odò Lẹ́kí, odò Ọ̀wẹ́nà l'Óǹdó, Yewa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti di tìjọba àpapọ̀. Àlà, Ọ̀sẹ́, Ọ̀gbẹ́sẹ̀, Ìgbọ́kọ̀dá, Olùwá àbí ẹ̀gbọ́n ni kò sí pé ọmọ ìlú lè pàṣẹ ọjọ́ ọdún tí wọ́n bá fẹ́ ṣe àwọn ọdún ìmọ̀. Kódà odò Èkúpupa tìlú Ìbàdàn tá a mọ̀ sókùpa àyàfi kí ọmọ ìlú tàbí ọba Yorùbá gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Odò Ọ̀gbà tí ìlú Ìṣẹ́yìn ní bíbọ́ ti dé èèwọ̀ láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Ohun tí water bill túmọ̀ sí ni pé àṣẹ kan náà tí ọmọ Ìkòròdú ní lórí odò Májídú àbí ti Ọ̀tà ọ̀nà náà ní Fúlàní yóò ní. Àṣẹ tí ọmọ Òṣogbo bá ní lórí Ọ̀ṣun Òṣogbo ni ọmọ Fúlàní náà yóò ní àǹfààní irúfẹ́ bẹ́ẹ̀. Kò sí àǹfààní àti bọ Iyemọja, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀gbá, Ọ̀kẹ̀rẹ̀, Ọ̀tà ọ̀nà, odò Ògùn láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Tí ìjọba àpapọ̀ ò bá fọwọ́ sí, kò sí àṣẹ lẹ́nu ọba mọ́. Tó bá ń bu ìjọba ní o bí kò sì wù wọ́n ọba kan kò ní àṣẹ. Gbogbo ọmọ Yorùbá ọba Yorùbá. Gbogbo ọmọ Yorùbá ọba Yorùbá ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ẹ dìde ẹ panupọ̀. A ò fẹ́ water bill kó di òfin o. Torí pé nígbàkúgbà tó bá wu Fúlàní ni wọ́n lè dá màálùú wọ ibikíbi nínú odò. Wọ́n lè dá màálùú wọ ibikíbi nínú odò Yorùbá. Ẹ má jẹ́ kí àwọn olóṣèlú Yorùbá ta ọjọ́ ọ̀la ògo iyì ẹ̀yin ọmọ Yorùbá fún Nàìjíríà o. Gbàjàbíàmílà tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ti sọ wípé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ ti fọwọ́ sí pé kí water bill ó di òfin. Ọpẹ́lọpẹ́ àwọn aṣòfin ti Benue tí wọ́n yarí pé gómìnà àwọn kò lè fọwọ́ sí irú ìkónilẹ́rú bẹ́ẹ̀. Gbàjàbíàmílà tó jẹ́ ọmọ Èkó kò takò àbá náà. Bẹ́ẹ̀ sì ni àwọn aṣojú ọmọ Èkó nílé ìgbìmọ̀ aṣòfin náà sọ̀rọ̀. Gbogbo ọ̀nà tí Fúlàní yóò fi gba ilẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́ àti odò lèyí o. Alálẹ̀ Yorùbá ẹ gbà wá o. Ọ̀rọ̀ lómi ìdó nàmú lómi ìtàgé. Àbálámọ̀dé kìtì ẹ̀fọ̀n. Àbá bíbí ìrèrè ìlú Ọ̀páárá. Àwọn ni wọ́n ṣe fá fún ẹkú tó tó ní mìíràn. Àwọn ni wọ́n ṣe fá fún òòṣà mẹ́jọ ní Mósè. Wọ́n ní àwọn bá Ọ̀rúnmìlà jagun. Ọ̀rúnmìlà ń pé ẹ lè bá òun jagun. Gbogbo ọmọ káàárọ̀ àjíire ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀ ẹni ni kì í dálẹ̀. Ogun kókó àṣàṣìkáṣàṣì kò ní lè mú gbogbo lẹ́ẹ̀káàárọ̀ òjì. Mú gbogbo lẹ́ẹ̀káàárọ̀ òjíire pátápátá àní àwa ọmọ Yorùbá nílé lóko. Ogun ò ní kó ilẹ̀ wa o. Àti pé ẹkùn tó tó ní orúkọ tí à ń pè ìwọ ẹtù. Gbogbo àbá ìmọ̀ ọ̀tẹ̀ tí wọ́n bá dé fún Yorùbá. Ó yá ẹtù o wá lọ tún wọn ká o. Àti pèsè jọ ní Mósè là ń pè ìwọ ìjọ. Ó yá ẹ̀yin tí ẹni ilé ayé tí ẹni ilẹ̀ Yorùbá tí ẹni ilẹ̀ káàárọ̀ òjíire ẹ dìde o. Ó yá kí ẹ di ejò kí ẹ wá lọ tún wọn ká lórí water bill yìí orílẹ̀ ìgbìmọ̀ aṣòfin kí ẹ wá lọ bá wọn jà. Àti pé ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ àjẹ́ lórúkọ tí wọ́n ń pe ogun. Ó yá kí ogun kúrò lórí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá àní ilẹ̀ ọmọ Yorùbá kí ogun padà sọ́dọ̀ àwọn tí wọ́n di ogun ní o. Kí ogun má lè kó ilẹ̀ káàárọ̀ òjíire àní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. A kò fẹ́ water bill rárá o láyé kò lè wá sí ìmúṣẹ. Ògún dáborí ogbè ló sọ bẹ́ẹ̀. Oh, yeah.
Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀ ẹ káàbọ̀ as we are just getting set for the program. Ẹ fìdí kalẹ̀ tàárọ̀ ìtún máa le díẹ̀ nítorí pé omi wa ò gbọ́dọ̀ kúrò lọ́wọ́ wa. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. Mo ń padà bọ̀ ó kù díẹ̀. A very good morning and welcome. It's 3 minutes past 12 from London, 17th of July 2022. My name is Olayomi Koiki, one out of so many Yorubas that believes and have nothing against Nigeria, but what we do not want is to be known as Nigerians. I'm a Yoruba man, a very proud one, and I will continue to be proud, and I will use my platform to educate for purpose of self-determination and reclaiming back what belongs to us. Regardless of whatever is happening in Nigeria presently, whether it is the political time, whether it is the ongoing transition between one state governor or the other, I want us to remain as extremely focused. Whatever is happening in Osun State has nothing to do with us. Osun State is a Yoruba land and it will be reclaimed back as a Yoruba land, not as Nigeria. Whatever is going on in Osun State as we speak right now,
does not mean it will wind down Yoruba nation. Yoruba nation has literally arrived, and not even Adeleke can stop it. 2023, we will reclaim back the whole 8th state of Yoruba land from Kwara, Kogi, Ondo, Ekiti, Osun, Lagos, Oyo, and Ogun State. And if that is not given to us, we will do whatever needs to be done to make sure that those states return back to where it was when the British came in 1949. We have nothing against those that still believe in Nigeria. Neither must you have anything against us for those of us that believe and wants to reclaim back our land. We will not attack anyone that is a Yoruba person because they've gone to vote for APC or PDP or Labour Party. But what we are saying is there will be a mega rally, and that rally will be announced by our leader, Alano, Professor Banji Akintoye, at the appropriate time. Again, I advise every Yoruba sons and daughters at home and abroad to go and prepare, because that will be the mega rally of all time. And let me say this clearly to all those governors in the southwest of Nigeria today. You are no longer representing us, because we do not and we will not listen to you when a declaration would eventually happen. Some of you might say it's not going to happen, but when the right time comes, there will be a total shutdown of Southwest, and that would then indicate an exit for the Yorubas to claim back what belongs to us. Fáfàní gbogbo ọmọ Yorùbá pátápátá ni mo kí nílé lẹ́kọ̀ọ́, mo kí gbogbo àwọn tó láyé tó lọ́run, a kí àwọn tí wọ́n ní ayé tí wọ́n dẹ̀ ní ọ̀run. Mo kí Mùsùlùmí, mo kí gbogbo yín dáadáa pé Assalamu alaikum. Ìjà tá gbé dání kò ní kankan ṣe pẹ̀lú ìjà ẹ̀sìn. Mo kí ẹ̀yin Kristẹni wa káàkiri gbogbo àgbáyé àtẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá. Ìjà tí mo gbé dání tí à ń fi polongo pé kí ìran Yorùbá kó padà láti gba ẹ̀tọ́ wọn, kò ń ṣe ẹ̀tọ́ tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́ ní Ọ̀ṣun State, kò ń ṣe ẹ̀tọ́ tí PDP ń gbà, kò ń ṣe ẹ̀tọ́ tí APC ń gbà. Ìran Yorùbá ò kì í ṣe Nàìjíríà. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú yẹn dání sọ́wọ́. A lè understand pé àwọn èèyàn wá rò pé bí láti lọ dìbò òun ló máa jẹ́ káyé wọn dá. Èmi á máa sọ fún yín pé ayé yín ò lè ní ìsinmi, nítorí pé in tí kò yẹ ẹni tó wà ní Ọ̀ṣun State lọ́wọ́lọ́wọ́ ni pé àwọn tí wọ́n ń control resources ti Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, àwọn ni wọ́n ń pè ní Fúlàní Caliphate. Gbogbo ohun tó bá wọn Adélékè ló lè fi ṣe, àmọ́ wọ bí bàbá ńlá ìyá ẹ̀dá kó lọ fọwọ́ kan resources lọ́wọ́lọ́wọ́, nítorí pé constitution Nàìjíríà tá à ń pè ní 1999 constitution ó fẹ́ gba omi lẹ̀ gbogbo Ọ̀ṣun State. Kí wá ni Adélékè lè ṣe lórí ẹ̀? Kò lè sí nǹkan kan tó lè ṣe. Òun la ṣe ń sọ fún gbogbo ẹgbẹ́ ọmọ PDP àti APC, bẹ́ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn wọn, ó ṣeé ṣe pé ká tó délẹ̀ Yorùbá òmìnira, ó ṣeé ṣe pé kó lọ sí hospital kí o kú sínú bẹ̀ nítorí pé kò ní sí oògùn. Ó ṣeé ṣe pé gbogbo ọmọ yunifásitì tó wà ní Ọ̀ṣun State kò likely pé máa wọlé ní ọdún yìí nítorí pé ìjọba mùjẹ̀mùjẹ̀ tó wà níbẹ̀ kò nífẹ̀ẹ́ yín. Ó ṣeé ṣe pé kó rìnrìn àjò láti Ọ̀ṣun State sọ́ṣun State kí àwọn Fúlàní kan jí ẹ gbé kó wá lọ wọ́ owó tó máa fi gbára ẹ sílẹ̀. Kò sí kankan tí gómìnà tẹ́ ń sọ pé ó lè ṣe. Èyí dá ṣe ń sọ fún yín pé òmìnira Yorùbá ó ti kanlẹ̀kùn, ó ti wọlé dé. Ìyẹn la ti ṣe ń polongo gbogbo omi tó ń bẹ nílẹ̀ Ọ̀ṣun State títí dé Kwara títí dé Kogi State. Ǹjẹ́ wọ́n mọ̀ pé ìjọba Nàìjíríà ó fẹ́ gbà lé wọn lọ́wọ́? Ṣé a máa fún wọn ní àbá ní fún wọn? Ẹja máa gbádùn eléyìí lọ́nà mú bọ̀. Ìwọ tó ṣì ń rò pé Nàìjíríà wà, kò sí Nàìjíríà mọ́. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì of KOIKIMEDIA. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014. Àti 2014 ní Nàìjíríà ti wind down. Gbogbo owó tó ń jubilate pé PDP wọlé, ó ń tán rẹ̀ ni. Tó bá di 2023, a gba gbogbo ẹ̀tọ́ wa padà lọ́wọ́ ìjọba Nàìjíríà àti Fúlàní tí wọ́n tún fẹ́ gbọmi lọ́wọ́ wa. Tó o bá mọ̀, tí Fúlàní bá dẹran wọnú àdúgbò ẹ nísìn, wọ́n ní ẹ̀tọ́ láti mu omi lórí omi tí ó ń bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé ó máa fún wọn láyè àbó máa darapọ̀ mọ́ wa? Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni mo kí ìyá wa Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ẹ kú iṣẹ́ takuntakun ìyá wa. A kí àwọn alànà Emeritus Professor Banji Akintoye àti igbákejì wọn Professor Wálé Adéníran. Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ ìlànà
mo kí Báṣegùn àwọn ní coordinator wa ní UK, mo kí ẹ̀yin ti America, mo kí ti Canada, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Ẹ jókòó, ẹ jẹ́ ká tún wọnú agbami ètò lọ, mò ń bọ̀. Àti tó pín gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, Britain ló dá gbogbo wàhálà sílẹ̀. A ní kankan tá à ń bẹ́ ní kankan jà. A nídìí láti sọ pé a fẹ́ gbé kùmọ̀, a fẹ́ gbé igi. Àmọ́ ṣé a ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ìtàgbáyé sọ pé tó bá gbógun wá a gbọ́dọ̀ defend ara wa ni. Ẹ lọ máa prepare sílẹ̀. Mega rally ó ń bọ̀ láìpẹ́ láì jìnnà. 2014 láti pé 100 years. Yorùbá nation àti tó lọ. Kékeré ni Arẹ́gbẹ́ṣọlá rí Amẹ́ríkà tó ń pariwo tó ń sunkún. Tó bá bí ẹ̀dá ìwọ máa bọ̀ ní UK, à ń dúró de gbogbo yín kù díẹ̀ ni. Gbogbo ẹni tó bá ní ilẹ̀ Yorùbá ò ní sinmi, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Gbogbo in tó bá ń wà nílẹ̀ Yorùbá láǹjọ̀nú ní gbogbo ilẹ̀ òmìnira Yorùbá pátápátá, gbogbo àwọn alálẹ̀, gbogbo ẹni tó bá sọ pé kí òmìnira ìsinmi Yorùbá kó má wá, bá ń ṣe kí ni? Gbogbo wọn ní kò nà lẹ́gba, kò nà wọ́n lẹ́gba, kò nà wọ́n lẹ́gba. Ẹgba kí là ń sọ? Ẹgba pé ilẹ̀ Yorùbá àti gbà lọ́wọ́ wọn padà. Gbogbo sínétọ̀ tó ń ta omi ilẹ̀ Yorùbá ta fi ń sọ pé sẹ́ tí ẹ̀ bá jẹ́ ká kúrò ní kíákíá nísìn, gbogbo Atlantic Ocean Lagos State pátá ó di ti Fúlàní nìyẹn. Torí wọ́n tó ní APC ní APC ní PDP ní Labour Party ní AAC ní ǹjẹ́ wọ́n mọ̀ pé omi ilẹ̀ Yorùbá ó ti ń kúrò lọ́wọ́ wa báyìí. Tó bá jẹ́ àgbáyé kan ló ní pé kí ìran Yorùbá kó má dá dúró, àǹjọ̀nú oríṣiríṣi bá ń dá sínú inú ìlú wọn kó máa dà wọ́n láàmú bó ṣe ń dà wá náà láàmú. Tó bá jẹ́ gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ló ń tà wá fún Fúlàní, bá wa ṣe kí ni, bá wa nà wọ́n lẹ́gba. Ǹjẹ́ àwọn ọmọ tó ń pè ní 1999 constitution, ìwọ tó ń jubilate lọ́wọ́lọ́wọ́, 68 exclusive list òun ló ń bẹ nínú constitution yẹn. A máa gbọ́ díẹ̀ nínú ẹ̀ lénìí. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Ọláyọmí Kóìkì. Welcome on board to all our back-end team that are working around the clock. Kò síbi tí KOIKIMEDIA tí kò ti lè gbé ohùn sókè. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ wa tó ń ṣiṣẹ́ dáadáa. Ẹ kú iṣẹ́ náà, kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá. Mo kí gbogbo ẹ̀yin ti Badagry tẹ́ ṣe ìpàdé ní àná. Mo kí yín dáadáa. Pín tí a fẹ́ kẹ́ máa ṣe náà nìyẹn. Àwa náà ní ẹ̀tọ́ láti jókòó ọmọlúàbí ká bára wa sọ̀rọ̀. Ẹ kúrò nínú WhatsApp group, ẹ ríra yín dáadáa nítorí pé tásìkò bá di dé ẹ nílé ìgbà yẹn kankan wọlé mọ́ nítorí pé ìgbà yẹn ni àwọn ọlọ̀tẹ̀ ló lè wọlé sí yín lára. Gbogbo ẹni tó bá sọ pé kí ilẹ̀ Yorùbá kó má dúró jẹ́ kọ́kọ́ kú ikú Ògún. Àrá kó wọlé kó pa gbogbo yín pátápátá nítorí pé ọmọ Yorùbá wá di in tí ìyà ń jẹ, wọ́n ní àlàáfíà, wọ́n lè lọ sí school. Kí làwọn àǹfààní gẹ́gẹ́ bí ìta ń polongo lójoojúmọ́ pé tí Yorùbá bá dá dúró, kí làwọn àǹfààní náà? Ẹ jẹ́ á wo àwọn àǹfààní yẹn. Ètò ààbò tó péye òun là ń sọ pé ó máa wá nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró dáadáa. Ilé ìwé ọ̀fẹ́ fún gbogbo àwọn ọmọ olùkọ́ wa. Ẹ bá rí nísìn ó ti ń lọ pé oṣù 6 tí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní the state àtàwọn tó jẹ́ ọmọ ilẹ̀ Ìgbò àtàwọn Haúsá fúnra wọn àti Ìṣẹ̀kírì, gbogbo yunifásitì ó wà under lock and key. Kò ní bàjẹ́ fún yín, ìyá mi Oòduà, mo fi taratara ni mo fi ń kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń wọlé. Ẹ má bínú tí ìbá dárúkọ gbogbo yín náà ni mò ń kí. Mo kí yín o bàbá mi Kẹ́hìndé Òsénì, happy Sunday fún gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko. Gbogbo tó ń ṣẹlẹ̀ l'Ọ̀ṣun state kò gbọ́dọ̀ fún wa nírẹ̀wẹ̀sì rárá. Àwa la ní Ọ̀ṣun state, kò ń ṣe Fúlàní lónìí. Ọ̀ṣun state ti ń bẹ as a Yoruba land kó tó di pé Nàìjíríà wáyé ní 1914. Ẹ má jẹ́ kí gbogbo tó ń lọ níbẹ̀ kó fún yín ní ìrẹ̀wẹ̀sì rárá. Bó jẹ́ gbogbo ẹ̀yin councillor àti local government chairman, báwa ṣe kí ni? Tó bá jẹ́ àwọn ọba náà ní kọ́, à ń bọ̀ ó kù díẹ̀. Lẹ́ẹ̀kan sí lára àwọn àǹfààní tó ń bọ̀ nígbà tílẹ̀ Yorùbá bá dá dúró, òun ní ètò ìlera fún gbogbo àwọn àgbàlagbà wa àti àwọn ọ̀dọ́ àtọmọ kékeré.
iná mọ̀lọ́mọ́ iná ìmọ́lẹ̀ lójoojúmọ́ kò ń ṣe èyí tó ń lọ chájì fóònù ẹ ní agboolé kejì tó jìnnà sí ẹ. Ẹ má jẹ́ kí wọ́n máa bẹ̀rù yín, ẹ̀yin ni kẹ́ máa jẹ́. Ẹ má jẹ́ ká máa bẹ̀rù Fúlàní ò lè kó wa lẹ́rú. Mo kí gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run tí Ọlọ́run fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan kan wà tẹ́ ẹ máa ní pé ká yí padà. Wọ́n ní ká má lórí olókun. Èmi á máa sọ pé Ọlọ́run mọ àsìkò. Bàbá lórí olókun kò sí kankan tó bàjẹ́ níbẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ nítorí pé Elédùmarè kò ní kankan ṣe pẹ̀lú Kristẹni, kò ní kankan ṣe pẹ̀lú Mùsùlùmí. Ilẹ̀ Yorùbá ti ń bẹ, ó ní bá ṣe ń ṣètò káwọn òyìnbó tó dé. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Ọlọ́run sọ fún yín pé ká má lórí olókun. I disagree with that. Gbogbo ẹnu ni mo fi sọ. Ọlọ́run mọ ètò ẹ̀, ó dẹ̀ mọ bó ṣe máa bá wa tó délẹ̀. Tó bá jẹ́ pé orí olókun yẹn ló ń bí yín nínú ni, ẹ bá wa communicate sí bàbá God pé kó bá wa gbà bẹ́ẹ̀. Mi ò yọjú sọ́kọ̀, mi ò jìjẹ mọ́ba, àkọ́ṣá, gbogbo ẹni tó bá gbàgbọ́ dé fún wa. Bí ẹ bá rí ìran tó bá kù díẹ̀, ẹ lọ sínú ẹ̀mí padà, ẹ bá wa bẹ Ọlọ́run pé nítorí à ń lórí olókun ìyẹn ló máa fà wá sẹ́yìn padà. Irọ́ ńláńlá ni gbogbo ẹ̀ ni mo sọ. Gbogbo ẹnu mo fi sọ pé nítorí orí olókun tí ó wà nínú tá à ń lò, tá bá débi tá à ń lọ, a lè make a constitution, a dìbò, a decide bóyá flag red la fẹ́ lò ní, bóyá blue la fẹ́ lò ní. Bọ̀ kéèyàn kan wá máa sọ pé Ọlọ́run fi ìran ràn wọ́n pé nítorí pé à ń lórí olókun ìyẹn là ṣe ní débi tá à ń lọ. Irọ́ ńláńlá ló dé bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì. Èmi ò kì í ṣèránṣẹ́ Ọlọ́run, àmọ́ sẹ́ pé nítorí pé orí olókun la gbé dání la fi gbé sẹ́yìn flag kan tá à ń lò nísìn. Ìyẹn kọ́ ló máa jẹ́ ká má sọ pé Ọlọ́run ò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá má dúró. Ilẹ̀ Yorùbá ti dúró, kò sí ẹnì kankan tó lè dá padà. Gbogbo ẹnu mo fi sọ. Kò ń ṣe pé mo bú atẹnukùn fún gbogbo àwọn wòlíì tí wọ́n sọ pé Ọlọ́run sọ nǹkan kan. Èmi náà tún sọ fún yín padà sẹ́ pé orí olókun kò lè jẹ́ kí Elédùmarè kó má jẹ́ ká débi tá à ń lọ. Gbogbo àwọn ọba pátápátá tó bá ní pé ilẹ̀ Yorùbá kó má dúró pátápátá bá ń ṣe kí ni? Kó pa wọ́n tọmọtọmọ nítorí pé ìran Yorùbá ò gbọdọ̀ máa káàkiri ká máa wá ń ta máa jẹ ta máa mu nítorí pé ìyà yìí pọ̀ ó tó gẹ́. Àsìkò tó ọmọ Yorùbá ẹ fọkàn balẹ̀, kò sí ewu kankan tó máa ṣẹlẹ̀ sí gbogbo wa tá máa fi débi tá à ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ à ń gbé àrà oríṣiríṣi tẹ́ni ẹ máa rán sí gbogbo ọmọ Yorùbá pátápátá, àti ní tó ń sọ ni àtẹni tó ń wo ni àti bàbá wa Akíntóyè ni. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá ń gbé nínú India lẹ ti lọ ń gbé ni, nínú omi lẹ wọlẹ̀ sí ni, nínú afẹ́fẹ́ lẹ ti ń fẹ́ ni. Elédùmarè ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run, insha Allah wa kudiratullah, lórúkọ Jésù Kristi, gbogbo bí tẹ́ bá ti ń sá gbogbo àwọn ọmọ yín pátápátá wọ́n máa ṣọ́kù ni before the next 17 days. Ìwọ tó ń béèrè pé kí ni orí olókun, á jẹ́ pé o mọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Orí olókun òun ni tí a máa ń lò tẹ́ máa ń rí nínú flag yẹn. Wọ́n ní àwọn kan sọ pé Ọlọ́run fi wọ́n àwọn pé orí olókun yẹn ni kò ní jẹ́ ká lọ. Mo ní bàbá ńlá irọ́ ni mo lẹ sọ. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀, bàbá ńlá irọ́ ni. Kò sí kankan tí Ọlọ́run lè sọ pé nítorí pé Ọlọ́run ló fún wa ní gbogbo àwọn kìíní yẹn. Ẹ má jẹ́ ká tún fi ọ̀rọ̀ ẹ̀sìn ká tún fi bàǹtà gbéjáde jẹ́. Gbogbo ẹnu mo fi sọ, kò ń ṣe pé mo tẹ àbùkù ẹ̀yin wòlíì wa tí ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Gbogbo òlú ló ní culture tiẹ̀, lára culture wa nìyẹn. Tí a bá wá débi tá à ń lọ, ta decide pé àfẹ́ orí olókun níbẹ̀, a make a decision yẹn. Gbogbo ń ta ṣe ń lò nísìnyí, òun kọ́ ni the final decision tá máa fi débi tá à ń lọ. Èèyàn kan ò dẹ̀ lè dá iṣẹ́ Olúwa dúró, whether you are Muslim, Christian or babaláwo. Ọ̀ntọ́lọ́run ti sọ ni pé ilẹ̀ Yorùbá gangan òun ni ilẹ̀ Adam and Eve. Òun gangan ni garden tí Elédùmarè sọ, ìyẹn ni àwọn kan ti bẹ́ẹ̀ ká lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí wọlé lórí Instagram, mo kí gbogbo ẹ̀yin tẹ́tí wà lórí Mixlr. We are live on multiple channels this morning as usual. My name is Yoruba Koiki. I welcome all our Biafra brothers and sisters and I say happy Sunday. All hail Biafra. A ti lọ ó kù díẹ̀, ẹ má yẹ kí a fagùn. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí Senator Adéyẹyẹ sọ. Ìwọ tó ń jubilate ní Ọ̀ṣun State, gbọ́ ohun tí bàbá yìí sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Of our republic. It says unity and faith, peace and progress.
The truth is, whatever a man sows, the same he will reap. And that goes for a family, that goes for a tribe, that goes for a nation, and that goes for a multinational republic such as Nigeria. Ìtẹ́fẹ́ gbọ́ nísìnyí òun ni ìwọ tó ń jubilate àwọn ìdí tí ilẹ̀ Yorùbá kò lè nísinmi àfi tá bá gba control yẹn padà gẹ́gẹ́ bí bá ti ṣe ń sọ látijọ́ yìí. The former senator Adéyẹyè òun ló ń sọ̀rọ̀ lọ́wọ́ nísìn lórí constitution àgbákò tó wà lọ́wọ́ yín. When a nation or republic cannot keep faith with justice and with the truth, it will never achieve unity. It will never achieve peace. Ẹ máa farabalẹ̀ kẹ́ máa gbọ́ ohun tó ń sọ lórí fraudulent military decree 1999 constitution tí Abdulsalam Abubakar tí Ṣàngó máa wọlé pamọ́nulé nítorí pé lára àwọn tó gbé ètò constitution burúkú tínú wọ́n fi ń dùn pé àwa la ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ilẹ̀ Yorùbá ò sí lọ́wọ́ wa, ọwọ́ Fúlàní ló wà. Ó dẹ̀ wà nínú constitution tó fi ń guide lọ́wọ́lọ́wọ́ nísìn. Òun ni ìyà ṣe ń jẹ yín, ìyẹn lè ṣe lálàáfíà, ìyẹn lè ṣe lómi. Gbogbo nǹkan mìíràn tó ń bẹ ní ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá inú constitution yẹn wọ́n ti dè mọ́lẹ̀. Ẹja túbọ̀ gbọ́ sí. And it will never achieve progress. Tó bá mọ̀ tó ń pè ní progress, ebi ń pa ilé ni ìyà ń jẹ ni, ò lálàáfíà ni, ò nísinmi ni, constitution yẹn orí ẹ̀ ló wà. Mr. President, sir, one of us quoted from this constitution and went ahead to make prescription. Ọmọ tó ń pè ní prescription tó bá lọ sílé ìwòsàn torí bá ń fún ẹ, wá ní kó lọ ra paracetamol àbí kó lọ ra red and yellow capsule. Prescription nìyẹn. Prescription Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lórí constitution yìí. Òun ni kò jẹ́ kí a ní àlàáfíà. Gbogbo ohun tó ń jẹ́ àìnísinmi nínú ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ nísìnyí orí constitution yẹn lọ gbélé lórí. Ẹja túbọ̀ gbọ́ sí. For how to move forward, I dare to tell this nation today. Ó náà fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Nàìjíríà lénìí àwọn ìdí pàtàkì tí o gbọ́dọ̀ sọ pé Nàìjíríà nìyẹn. O gbọ́dọ̀ sọ pé I am not a Nigerian. Ilẹ̀ Yorùbá ti ń bẹ kó tó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun sórí orí olókun tó ń wò lẹ́yìn mi sórí kiri ère tó ń wò yìí lára àwọn ère wa náà ni. Ó ti wà for more than thousands of years. Eléyìí tí mo fi ń wọ̀nyí ó wà lọ́wọ́ àwọn British ọlọ́pàá, ó wà ní custody wọn tó bá wa dì mú nítorí pé àyàn kan rà ní €150 ní Belgium. Ó fi tuntà ní bíbáyìí ní owó ńláńláńlá lọ́gbà lọ́wọ́ ẹ̀. Lára àwọn ère tó sọ fún wa pé ilẹ̀ Yorùbá ti ń bẹ kí òyìnbó tó wá bá wa. Kí wá ló wá ń ṣèwọ tá à ń sọ pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè padà. Kí ló ń pè ní orílẹ̀-èdè? À ṣàlàyé ẹ̀ ó kù díẹ̀. Lára àwọn òdí tá a tún ṣe fẹ́ lọ a máa ṣàlàyé ẹ̀. Ẹ já gbọ́n tí bàbá yẹn fẹ́ sọ tán ó kù díẹ̀. That this is the problem. Ó ní pọ́blẹ́mù ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ òun ni tóun mú dání. Ẹ̀yin ò rí àwòrán yẹn àmọ́ èmi á máa ṣe analysis ẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí i. Welcome to the program. This is now 12:23 live lélẹ̀ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó bá tún wò níbòmíì recorded ló ń wò yẹn. This constitution can never give us progress. Ó ní constitution ní Nàìjíríà tó ń wò tó ń gbé dání. Ó ní kò lè fáwọn ní progress, kò lè fún yín ní unity. Ó kọ́kọ́ dárúkọ progress. Kí ló ń pè ní progress? Tí nǹkan bá ń rìn síwájú but stagnant ní Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́. Kò sí progress kankan níbẹ̀. Ìjẹ́wọ́ mọ ìdí. Ó mọ̀ constitution tí Nàìjíríà gbé dání àgbákò constitution ni. Tó bá sọ pé Charles Olúmọ àgbákò constitution yẹn ló ń pè bẹ́ẹ̀. This constitution can never give us peace. Ẹ ṣé gan ni ẹni tó ní kí a change date yẹn padà sí èní ní 17 àgbéyẹ̀wò a change ẹ̀ padà lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò. This constitution can never give us unity.
And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. Mo rò pé òun gbọ́n tó ń sọ ìwọ tó ń jubilate lọ́wọ́lọ́wọ́ ní Ọ̀ṣun State 68 exclusive list ló wà nínú constitution ní Nàìjíríà. Kí ló ń pè ní exclusive list? Exclusive list mean pé gbogbo tó dá tó ń bẹ nínú state yẹn. Níbo lẹ ti rí date yẹn pé ká change ẹ̀? Mo ń wò nísìn mo rí anything tó sọ pé date tí à ń lò bóyá ìtò ń screw nísàlẹ̀ ni à change yẹn ẹ ṣe gan ni mo ti rí ẹ à change yẹn mo ti mọ tí problem yẹn wà. Sórí ìwọ tó ń mọ̀ pé gbogbo in tó jẹ́ nǹkan mìíní ẹ̀wọ̀n nǹkan tó jẹ́ nǹkan adùn gbogbo tó jẹ́ kí ọmọ Yorùbá máa fi ṣe ayé ká máa fi ṣe ọrọ̀ ajé gbogbo tó yẹ kí a máa fi sọ pé àwa náà orí ayé wá gẹ́gẹ́ bí àwọn òyìnbó aláwọ̀ funfun. Àwọn constitution yẹn tá à ń pè ní the military decree 1999 ó wà lára àkóbá àdábá tí wọ́n ṣe fún wa. Ẹ ṣé gan ni mo ti change ibẹ̀ sí 17. Thank you so much for letting me know that as we continue with this conversation. Once again, let's go back and listen to this more. This constitution has only 12 on the concurrent list, and those 12 are written so nebulously, so fraudulently. Tó bá pè nǹkan ní fraudulently, anytime tí bá sọ pé Nigeria is a crime scene, is a fraudulent country, ìdí tá a ṣe máa ń sọ pé a ní fact yẹn lọ́wọ́. 68 items on the exclusive list. Ẹni tó bá mọ̀ ẹ bá máa ṣàlàyé fún wọn ní èdè Yorùbá èyí tẹ́ wà nínú comment section. Mo kí gbogbo alẹ́. That you know that the intention is to even undermine those concurrent lists. Àwọn olóṣè constitution yẹn ó wà lára àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá kó lọ. Àwọn náà ni Fulani Caliphate. Àwọn là ń pè bẹ́ẹ̀ àwọn ìran Buhari dead or alive. Ó wà láyé kò sí láyé ìyẹn ọ̀kan ẹ̀mí. But torí ìwọ tó ń jubilate l'Ọ̀ṣun State o lè nísinmi nítorí pé constitution tí wọ́n fi ṣe ìjọba fún ẹ ó wà lọ́wọ́ Fulani lọ́wọ́lọ́wọ́. That is why. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Libya bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin tí ẹ wà ní Oman mo kí ẹ̀yin tí ẹ wà ní Georgia, Russia, Thailand, Malaysia mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé. A ṣe bẹ̀rẹ̀ ètò ní ẹ ṣe sùúrù ẹja farabalẹ̀ ká gbọ́ lórí ọ̀rọ̀ constitution à ń padà bọ̀ lórí water bills wọ́n ṣe fi adìyẹ mọ́ ni gbogbo ìdí tó ṣe ń ṣe nǹkan tá à ń sọ yìí òun ni pé wọ́n máa lọ present ẹ̀ fún United Nations wàá ní gbogbo ọmọ Yorùbá ló fọwọ́ sí ìyẹn àwọn ìjọba mùjẹmùjẹ pẹ̀lú àwọn olè politician ilẹ̀ Yorùbá ìyẹn la ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ wà nílé pé tí a bá dìde nísìn ká support Yorùbá nation kékeré ni Fúlàní tó ń wọnú igbó tó ń pa ẹ́ nígbà tó bá tún gbomi lọ́wọ́ wa wàá rí pé no be wàsá. Who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Gbogbo àwọn politician ló mọ̀ níbi tí bàbá yìí ti ń sọ̀rọ̀ ẹ̀yin ò rí àwòrán yẹn ó wà lẹ́gbẹ̀ẹ́ mi àmọ́ Ahmed Lawan ó wà lẹ́gbẹ̀ẹ́ ṣe ló kàn rẹ́rìn sí ni pé ọ̀dẹ̀ máa wo bàbá Yorùbá tó ń sọ òyìnbó tó pọ̀ yìí ó ń fi rẹ́rìn ni ó ń yín mu sí ní pàkọ́ ó ń yín mu sí. Mo rí Shehu Sani náà gbogbo bá ṣe ń sọ̀rọ̀ tó jẹ́ nǹkan tó wà important ṣe lòun àti èèyàn kan lọ́jọ́ ń sọ̀rọ̀ lókè níbẹ̀ lẹ́ẹ̀kan sí. Welcome to the KOIKIMEDIA Sunday program. Unfortunately, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Jordan kò sílùú kan tá a bá gbàgbé gbogbo iná ni mò ń kí ní South Sudan mo kí yín ní Japan South Korea mo kí gbogbo ẹ̀yin ìyàwó tí ẹ wà ní Australia New Zealand gbogbo 195 countries around the world náà láti kí yín akẹ́yìn tẹ́ wà ní Brazil Cuba Jamaica akẹ́yìn tí ẹ wà ní gbogbo ibi tí Elédùmarè bá ní ká wà ibẹ̀ kọ́ lórísun wa orísun wa ní ilẹ̀ Yorùbá bí a bá gbà nísìn kúrò lọ́wọ́ Fúlàní á jẹ́ pé àwa gan ọmọ tá a fẹ́ nìyẹn. We don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique
about all those things that are in the exclusive list. We used to have a parliamentary system. And then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. Ọmọ ìdí tó ṣe fail nítorí pé constitution tí ó ń bẹ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n fi ń lò ní ilẹ̀ káàárọ̀ òjìrì àti ilẹ̀ Ìgbò is a fraudulent constitution. Military decree ni a dẹ̀ gbọ́dọ̀ jára wa kúrò kí a dá dúró. Mo kí gbogbo èyí tí ẹ ti wọlé lẹ́ẹ̀kan sí. Mo kí yàn bàbá wa Ọlárẹ̀wájú Tèmídire lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo yín o. Because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision, and the understanding of what is making nations across the world. Kí ló ń pè ní nation? Ẹ jẹ́ mẹ́nu bà ibẹ̀ yẹn nísìn. Tá bá sọ pé nation, kí ni definition nation? Kí ni definition nation? Tá bá sọ pé kí a dá dúró, kí ni à ń pè ní nation? Kí ni definition ẹ̀? Màá ṣe àlàyé ẹ̀ fún yín nísìn. In tá à ń pè ní nation. The definition of a nation. Tí a bá sọ pé nation. Nation. Kí ló ń pè bẹ́ẹ̀? Nation. Fún àǹfààní ẹni tí kò bá mọ̀ láàárọ̀ ẹ̀. Ẹ rántí pé bàbá ìdárúkọ nation. Gbogbo wọn náà la máa wá bá sọ̀rọ̀. Bàbá wa Afẹ́ Babalọ́lá lélẹ́yìí. Robert former senator Adéyẹyè lélẹ́yìí. Robert Clark lélẹ́yìí. À ń bọ̀ lórí bàbá yìí náà Professor Akínyòyèbọ̀dé. À ń bọ̀ lórí ntí Plan B tí bàbá yìí sọ Pastor Paul Adéfarasè. À ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ náà. À ń bọ̀ lórí tó tún sọ lórí Plan A and Plan B. Ǹjẹ́ wọn náà ní plan kankan tí gbogbo nǹkan bá jẹ́ kó lọ bó ṣe jẹ́ kó lọ? Kingsley Ozirigbo, all hail Biafra, we must be free. He say. What is a nation? What do we understand by nation? When we talk about nation, nation literally means a large body of people. And one more Yoruba, we are meant to be a nation. The Ishekiri, the Biafrans, the Middle Belt, even the Hausas, we are not meant to be one country. The reason why we are known as Nigeria is because of this fraudulent man that was working on behalf of the British Empire in 1914, which is just less than 108 years. Your parents, my parents, I'm talking about the great-great-great-grandparents, they were not Nigerians as at 1913. We were known as Yoruba Kingdom, the Igbo Kingdom, the Hausa Kingdom. But in 1914, something changed the name. And everybody is so excited to be known as Nigeria with a fake passport that do not give you value anywhere in the world today. A passport that you think has a value does not have the value. I'm talking about your green, white, green passport that has no access to more than 146 countries in the global community. I'm going to turn the camera, for those of you that are watching me on the Instagram, into a landscape so that you can be able to enjoy it much better than the way it is right now. So bear with me, because it's better to be on a landscape so that you can monitor and see everything that I'm doing, in terms of, the broadcast. If not, you will be missing out. Some areas will be cut because I'm not just showing myself. Okay, so let's now, bear with me. I just have to quickly adjust this.
Now, those of you on the Instagram, you are now on a landscape which is much better, and at least you can monitor and see the same thing everybody is saying rather than having it on a. It's much better that way. At least it's much better. So again, Moki Bubomo Yoruba Parapata. So when you claim to be a Nigerian, the value of somebody that says I'm a Nigerian should be that your government should be able to protect you anywhere in the world, regardless of the crime that you commit. If the government cannot even support you at home, I'm talking about those Nigerians claiming to be Nigerians inside Nigeria today. When you look at the economy of Nigeria, it has crumbled. When you look at the security, there's none. When you look at almost everything, some of those reasons still boils back to this constitution that we are looking at right here. Let's come back to this man again. To what? A man from Otuko was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbo in the Igbo local government. The man did not speak Yoruba in the Yoruba local government. Every crime is local. Okay, I'm going to leave that again. Let me come back and explain. It's going to be both in English and Yoruba, so bear with us this morning. And please do not tell me making so Yoruba. I am not speaking to Yoruba audience alone. I am speaking to the global community. Because in T1 Sofun international community, we are fighting a religious war. And that is not what we are fighting. We are not fighting a religious war. We are fighting because our land has been invaded, and even our king, the Ooni of Ife, the Ojaja II, said the same thing during the invasion and the killing in Owo. Let's go and see what Ooni of Ife had to say. Kí ló ń pè ní invaders? This is Ooni of Ife when he spoke about people that have invaded the Yoruba land, but they cannot overrun us. So what we are fighting for today, according to what we should be telling the international community, is because we are now worried that if care is not taken, a whole generation will be wiped out in our own territory known as the Yoruba land. And if you look at what Ooni of Ife said here on the 6th of June, just to remind us, because we are forgetful people, onígbàgbé èèyàn ni wá. Thank you so much, Mr. Living Authority. You said, and I quote, this is an interactive platform. I can pick on any comment at any time, and then I can talk about it. Mokinyo Yawa Demola, Yetunde Edebanki, ẹni tó ṣe dá ilé-iṣẹ́ sílẹ̀, or bóyá ó ṣe bẹ̀rẹ̀ business yẹn ni. This is part of what we want. People are establishing businesses here in UK, in America, all over the world. But we cannot set up a working business in Nigeria today because of so many reasons. And those reasons are part of why we must now disintegrate Nigeria and make Nigeria to come down. Some will say it's not going to happen. I agree with you, it's not going to happen. But I pray that you will be alive to witness it. Let me say what Living Authority Olalekan say. Nobody has the right to tell us why and when or how we are going to reclaim our God-given status. And that's a very good point. Èèyàn kọ́kọ́ ló máa dictate fún wa bá ṣe máa gba Yorùbá nation. And Yorùbá nation is not an individual. It is a collective of a descendant that wants to reclaim. The word reclaim is something that we must continue láti máa sọ ní gbogbo ìgbà. A fẹ́ reclaim our rights were the entitlement that Eledumare gave us. And that is something that we will not negotiate with any country across the globe. Because those countries, if they love Nigeria so much, they would have given you access to their country. These are countries that Nigeria will never be able to visit in their lifetime. Because you will not be able to get a visa. And if you get a visa, I'm sure you will not return back to Nigeria because it's a shit-hole country. Mokimbe Babawa Taiwo Azan.
mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo local government a ní kẹ́ máa ṣe ìpàdé lóòrèkóòrè ẹ fi ọ̀rọ̀ WhatsApp group sílẹ̀ tẹ́ bá ti ṣe ìpàdé bí ẹ̀ẹ̀méje mẹ́ta ẹni tó bá wá sí ìpàdé yẹn gbogbo ẹni mo fi sọ ẹ yọ kúrò nínú group yìí that means pé ẹni yẹn kò fẹ́ jẹ́ kẹ́ mọ orí èèyàn tóun jẹ́ ẹ gbọ́dọ̀ máa ṣe ìpàdé. I don't even want to know about the population of the Yoruba people, whether we are 60 million or not, because I do not see that 60 million anyway. But what I am saying is, even countries that are not even up to 1 million are doing very well across the globe. So, 60 million, we want 5 million people to go. That is more than enough for us to declare Yoruba nation. That's simple. But if you are not going to be part of us, then you will suffer. Because even on your people said here, Yorubas can't be overrun. We are ready to defend ourselves. And that is exactly what I have said continuously when I say we will fight back. We must fight back because we cannot give our land to the Fulani Caliphate. And if you do not believe that, Governor Otom, may God continue to bless him for being a governor that is outspoken out of all the crazy governors that you have in the Southwest and the Southeast and the Middle Belt and the North, because those ones even want Nigeria to be Fulanized anyway. So Governor Otom is somebody that whether you disagree with some of his views or not, is still a bold man as against some of your governors. Akeredolu is speaking a little bit because I think the last time I saw, Akeredolu was saying that maybe it's time now to harm people at home to defend themselves. If you look at what Akeredolu says in one of the news that I saw recently, Akeredolu says, over our massacre, Akeredolu backs Matawa on self-defense. Do you know what they mean by self-defense? They are literally telling the Yorubas to go and self-defense, but you don't have AK-47 like the Fulani are wielding across the Yoruba land. Wọ́n ní kẹ́ lọ defend ara yín, but wọ́n sọ tẹ́ fẹ́ fi defend fún yín. Wọ́n ní kẹ́ lọ defend ara wa, but wọ́n fún yín ní nǹkan èròjà tẹ́ máa fi defend. And we don't have that kind of money. But what we can say to us is, we will use whatever we have spiritually, physically, build something template. Start thinking. That will be the only way we can literally say we want opt out of Nigeria. Bear with me, there's something I need to adjust here on my screen because one of the screens that we are running on, I've lost the signal there, but I'm going to look into it right now. Once again, my name is OLAMILEKAN. Let's go back to this, okay? I think it's come back now. It might be no, and I think I know why. It's because maybe I'm gonna drop that back a little bit. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì of KOIKIMEDIA. Okay, we're back there now, and I think I'm gonna drop it a little bit, but I'm gonna come back to that now. Now, don't lose the conversation. I want you to remain focused. Ibi tá ń lọ ni ká máa sọ̀rọ̀ lé lórí. Àtúnyà bàrà káàkiri is just a complete waste of energy and time. We are talking about a waterway bill. It's very, very important. We are talking about how to move forward. Nobody, and I repeat it again and again, no individual, Tinubu ò lè pa ìrìn àjò yìí rẹ́. Some of you that think that Tinubu that could not even win Osun State for his own self. And you now think Tinubu will infiltrate and destroy Yoruba nation. That kind of analogy. Because some of you do not have the faith. Welcome on board. Let's now go and listen to the senior advocate of Nigeria, Robert Clark, on this next video. I do not own the copyright to all these. And if YouTube wants to remove this particular section of this video after I've done my presentation, they are more than welcome to do so. Let's listen to Robert Clark. He's a senior advocate of Nigeria, telling you about the fake 1999 constitution. Olamilekan said, break this useless country called Nigeria is not by force to live together. Again, Governor Otom still have the balls to tell the truth that the Nigeria government, which Buhari is involved, wants to control not just the land, also want to Islamize Nigeria. That is the reason why we are fighting for freedom. It's not because I hate Hausa man. It's not because I do not want to be, somebody that wants to travel to the north. I will want to go to the north, but to live with them if I so wish to.
And if anybody wants to live on our own soil, they will go according to the constitution. The constitution that you have presently only workable because the Fulani created it. Let's listen to Robert Clark here. We lawyer says you cannot build something on nothing. You cannot build something on nothing. Let's listen more. The Constitution, the 1999 Constitution, is a constitution that I believe we should jettison completely. When you use the word jettison, we must destroy it. We must take it out. But it is not because the Yoruba wants to remain in Nigeria and then we want the constitution to change. No. A kàn fi mú yín padà sẹ́yìn pé ìdí tí ayé ẹ̀ fi wà lockdown láti jọ́ tí bàbá olórí burúkú bàbá ọmọ àlè tẹ́ ń pè l'Ọbásanjọ́ gbogbo ẹnu mo fi sọ. He was the one that started using that fake constitution because they wanted to please the Yoruba because of the death of our father, the late Chief M.K. Abiola. So they literally went and bring Obasanjo. Obasanjo was also so excited he could not checkmate the 1999 constitution. And he's now coming to tell me, and this is what he's telling you if you don't know. Let me go and bring that video quickly. This is what Obasanjo literally has to tell me to tell you, you idiot, thinking that he is going to come and solve your problem. I saw him with Benga Daniel. They are all criminals, and those criminals, this is what Obasanjo say we should do for them, which I expect a lot of you to be doing. I'm not calling for violence. I'm not calling for anything. This is what Obasanjo has to say. Now, you see, you have everything going through, and I don't want you to be discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I believe fair to admit that my generation has done wrong. Yes, they've done wrong. Let me pause that. 1 minute. I gotta pause that. You see what he said? If what my generation have done for us, for me and you see the old man, the old idiot man. You hear what he's saying? But in the generation you want to share power, òun ló máa kọ́kọ́ apologize. Ní ṣoríire bàbá. Ẹ̀yin fẹ́ apologize. Ẹ mọ àwọn ọmọ Yorùbá tó ti kú sí Libya níbi tí wọ́n ti fẹ́ cross wọ Europe. Ẹ̀yin wá ní apologize. Àwọn tó ti kú yẹn kí la máa ṣe pẹ̀lú wọn. And some of you that say we should just not talk to these people like that. Ìwọ náà ò ní ṣoríire ni mo sọ. Ìwọ tó bá tún sọ pé kí n má sọ in tí mo sọ fún Ọbásanjọ́, ìwọ náà ò ní ṣoríire. Tó bá mọ àwọn ọmọ Yorùbá tó ń sọkún lójoojúmọ́ nísìn láì rí jẹ láì rí mu tó lórí burúkú bàbá yìí tó jẹ́ wá ń sọ fún wa nísìn pé this generation we should òun wá apologize. Òun wá apologize for the crime he has committed against mankind, against humanity. And you do not see that. Ìwọ gan ní ṣoríire. Àwọn tí ó ti kú like Justice for Bámiṣé, Tolúlọpẹ́ Arótilé, Pẹ̀lúmi. Do you know there was another young boy, Pẹ̀lúmi Onífádé, that was killed by the shit old country that this Olórí Burúkú Bàbá Tílà Ògúnlákayé máa wọnú ilé lọ pa? That is something that we must continue to tell them. He is now pleading that Kóhun kọ́kọ́ apologize on behalf of Atiku Olórí Burúkú ọmọ àlè, Atiku and Tinubu and Peter Obi and all these fraudulent politicians that could not make your life better because they were all using the same shit old 1999 constitution. All the governors, including those of you supporting, Peter Obi, you are all mad because Peter Obi also run on that messed up constitution. He doesn't have the ball to tell the caliphate that this constitution is a fraud. Let's rewind that back. My name is Olayomi Koiki of KOIKIMEDIA. And I will be the first to admit that my generation has done a lot. He will be the first person to admit that the Yoruba people died on the sea, on the road, for road network that is not working in Nigeria. He will be the first person to apologize because you do not have food to eat in your house this morning. He will be the first person to apologize because your life is miserable. Obasanjo is apologizing. He's apologizing to you and me. And you are now telling me to wait to let Obasanjo make another determination on me. Oh, because it's well known over the world. You are crazy.
because Obasanjo knew that the constitution was a fraud. Rather than tackle that constitution when it came in, he kept muted until they used that constitution and he wanted to go for the third term. He was more happy to go around the world. Oh, is a well-known person, but yet a constitution that locked every Nigerian, not even Yorubas now. And you mad people, you think that Peter Obi can go and change anything when he gets there. With a caliphate constitution, there will be no election in Biafra land. There will be no election in Yoruba land. Some of you will say, shut up your mouth. You just saw election being conducted in Osun State. Idiot. You sit down in London. I will just say this again. In 2023, there will be no election because by the 2023 election, Yoruba would have made a declaration. If Baba Akintoye refused to make that declaration, I will leave the next thing to myself before 2023. My name is Olayomi Koiki of KOIKIMEDIA. Tí Baba Akintoye and the rest of the team collectively could not have the energy to declare Yoruba nation, we will make what we have to do before 2023. Ẹ wò mí dáadáa. Look at my eyes very well. And I'm saying this. If Baba Akintoye, I'm using the word if, because I expect him to make a declaration. We will prepare everything. And don't tell me that you hear what somebody said in another program. That is their own program. This is KOIKIMEDIA. We will make Nigeria peacefully. Let me just use that word. And you know the difference when it's not peacefully. Let's hear what Obasanjo says here. Olórí burúkú bàbá. It is for your generation to do it better. And don't just sit down and complain. You see? Don't just sit down and complain. You idiot. Complain. I'm not asking for violence. Let's hear what he says. We must push every shit-hole politicians away. When we make things on government, we will start cooking in governor's house very soon. You saw what is happening with the presidential building in Sri Lanka. Oku dear, Sheriff Governor, all your bedroom, we will sleep there. We will take picture. We will upload it on Twitter. It is coming. That is the energy that we are bringing to Yoruba land before 2023. All the governor's offices, building, resident, we will take control back of it. It's just a matter of when. I will give you the energy. I will take the fear. I will put the lion fear in you. The lion. And when the time comes, we will all row. We will row. We will go to that gate. They will kill some of us, but we will force ourselves into Cheyimakinde resident. We will force ourselves into Alausa. It will happen before 2023. But we are telling them now, it can be done peacefully if they don't want that. We will cook inside all their houses. We will take control back. If they do not let this thing become more peaceful, we will hijack it from them. But we won't do that now because we are still doing what they call acclamation. We are still doing conversation. We are still educating you idiots that think that 2023 will solve the problem. We will take control back of our land. We will reclaim the land back. British government do not have the right to intervene in this matter because they created the problem in the first place. America can intervene by telling us to break up the shit old country called Nigeria. My name is Olamilekan Koiki. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the king. Did you hear what I said? He's telling me that don't sit down and complain. Oku die Baba Obasanjo, ni complain more. But action here and bebo. No violence, but action then so because Obasanjo has just told me that we must not sit down and complain. You idiot Yoruba people. Only we should not sit down and complain. We must go and do action. Don't ask me Bola Tife. I don't care whatever you want to go and do. Go and beat yourself up. Go and watch movie. Go and watch documentary. Go and learn how to survive. Because in Tagbedani, if you do not go and learn how to survive, you could die along the line. I don't pray for anybody to die, but the soldiers, the Fulani, will want to kill us, but we must be prepared to defend ourselves. Be on the same line, on the same level, that you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass. Critical mass. We need as many of you. And money suffering WhatsApp group. You don't need just the WhatsApp group. I'm gonna come back to this idiot this now. Let me take us back now to another person.
You say there's no war. You say there's not going to happen. Let's say what this man has to say. Which is for you to talk about that? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some. The other, this government is part and parcel of a killer, and you're expecting the government to protect you. As Nigerians, you are idiots. Instead of you to support the Biafrans, instead of you to support the middle belt that could stay on their own, and we can all live side by side. Just as if I wanted to go to Spain under 2 hours or less than that, I will arrive in Spain. If I wanted to go to France, I will go there by train or by coach, or I will go by plane. If we get divided, does not mean that you that marry a Hausa person will not be able to live together. You will just have to live according to our own constitution. I don't want to live as a Sharia shithole in the north. I'm not going to live in that kind of condition. I want to live in a society where I am not scared to say how I want to say it. Some of you living in Nigeria today could not say how you want to say it because Nigeria has literally pinned down your lives. So if you're thinking that you have a government that will protect you, let's listen to the late Dr. Malafia. May he so rest in perfect peace. Once again, my name is Olayomi Koiki of KOIKIMEDIA. Today again, 17th of July 2022, is a Sunday program. Is now coming up to just 5 minutes before 1 p.m. local time here in London, where we are broadcasting from. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel. With the journalist. Did you hear with the journalist? It's allegation. You hear with the journalists. All these with the journalists, when you not get for Nigeria, with the journalists. That how can the government be part and parcel of the killer? You hear with the journalists. These are the journalists that you listen to on your radio. Fulani will cut your head off. Talk about the cut off. Then one man then our brief up security one. Become more understanding of your local community. Smell around. Become a spy of your own. You want to Freedom Force, thank you so much. Watching all the way from Woolwich. If you do nothing now to become a vigilante and form that, these Fulanis will come in the middle of the night. They will massacre just as they did in Igogon. They will kill in the daytime just as they did in Owo, where innocent Christians were massacred. They will kill. But if you know and how to protect and defend yourself with whatever you can get, don't ask me to supply anything. You go and do whatever you can do to protect your community. If not, your community will cry. We will hear the voice, the sound of the massacre. And I will remind you some of those sounds as we heard them in June 6th, when the video came out from Owo and people were screaming, crying. But what can we do? We told you that the massacre is coming. Some of you will remember some of this sound. Sure you remember the sound? Yes. You remember the sound? Mm-hmm. That is the sound of blood flowing in the church. Yeah. That is the sound of the blood flowing in the church. Let's hear the sound of this man that was warning every single one of us. I was also part of those that criticizing. We thought he was mad, abusing all our leaders. I am now saying Obasanjo as well is mad. Let's listen to the one and only. The one and only from the Biafra. Let's hear what he has to say. Any revolution that is coming now, you must stand very firm. They'll say, oh, you're Igbo. Oh, you're Yoruba. Oh, you are from Europe. Don't join them. It's our turn in 2023. If you do this, you will scuttle our chances of becoming the president in 2023. Ask yourself, all of them that have been president from time immemorial, what benefit has it brought to you as a human being? What benefit has it brought to you as a human being since 1999? Yoruba people. Oh my. Your life has never been better since 1999. Asking them to consume.
Give us your forest. We must graze. We must do this. We must do Listen to him. And slowly, before your eyes, they are giving in. They are capitulating. They are allowing them to. If you don't give it to us, Tinubu will not be president. Tinubu won't be president. That's what I'm saying to you. And foolishly, you will agree. Foolishly. Hand over your land. Hand over the land. Now we are handing over our water. Look at Hausa. Because there is a saying where we come from. That's the voice of the lion, MAZI NNAMDI KANU. Look at Hausa people. If you want to understand, appreciate, I would say, the life that you are about to bequeath to your children and grandchildren, look at Hausa people. Is there any Hausa governor today? Is there any Hausa emir? Is there land though? Katsina is Hausa land. KANU is Hausa land. Sokoto is Hausa land. The Hausa people own it, indigenous to those areas. I'm asking you this question. Is there any Hausa man who's an emir? No. The answer is no. These things don't happen to you. If you don't rise up now to break, I'm not even asking people to break this. You demand for what rightfully belongs to you. Demand. Freedom to decide. Demand it now. Write the constitution if you prefer. The freedom to live with whoever you want to live. The freedom to live with however you want to live. If I want to be wearing pants all over the place, it's up to me. If I want my wife to wear bra alone, it's up to her. Everything we have said about this soon has come to pass. Everything we have told I won't continue without greeting my very beautiful mother. When I spot her, I must stop whatever I'm doing and say a very good afternoon and happy Sunday. Welcome on board to my beautiful mother. Let's continue. everything I told you has come to pass. Okay. And some people are still questioning and arguing it. And some people are still questioning. When you question, you will hear this kind of voice again during the death that took place. Let's hear it one more time. Bia ìyàwó ọmọ egungun ilé àárọ̀ yìí. Àwọn tó pa ní ọ̀wọ̀. Ẹ kúkú ti gbàgbé wọn báyìí. Bàbá àtọmọ ti pa wọ́n dànù. That is just one out of so many. Let's hear maybe one more before we move forward. Once again, this is KOIKIMEDIA Live. This was inside the church. I can't show the picture, but you can hear the sound, the cry of the innocent people. Let's hear this one as well. Téèyàn lè lọ ṣọ́ọ̀ṣì mọ́ ni. Nílé lọ ṣọ́ọ̀ṣì tó bá yá. Person no go, idiot. Person no go church again. Fulani dey your land, you dey talk say church. When we tell you to come out and defend, you must come out. Tó bá jẹ́ pé àwọn ọkùnrin wọn lọ dúró síta, tó fi àyà tó dúró síta, káwọn yẹn ń bọ̀. At least tó bá tẹ̀ parí méjì ẹ̀ nínú ẹ̀yà attack wọn padà. Idiot, you all stay inside the church and the mosque. I don't pray to witness this again, but I'll be fooling myself if they are not going to attack us again. I will be sitting here and be telling you lies. They're not going to attack Yoruba land again. They will attack us again, but we must be prepared to defend. That's all I can tell you. If I sit down here and tell you, let's listen, finish up to what Malafia was telling us here. The killers, that's big. Yes. Okay. How will the government just say, oh, it's revenge killing and so on? Then you leave it there. Oh, because it's revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that the government, that they have a hand in it. They have the hand in it. No doubt. Because you see, General Abacha, and people don't give him his due. Do you think you have tolerated such nonsense? And let me make some revelations. Please make it for them. Their own intelligence. Not the Nigerian intelligence. Tell us. Okay. Have met with some of the bandits. Okay. We have met with some of their high commanders. What happened to them? One or two who have repented. What happened to them? They have sat down with us. What happened to them? Not once. Okay. Not twice. Okay. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. One of the northern governors. Boko Haram and the bandits are one and the same thing. Is it Gangude? Is it Yoruba? We don't know. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money,
and distributing them in different parts of the country. They're already in the south. They're already in the They're south. very far from the south. They're everywhere. Everywhere. They told us Okay. that when they finish this rural case, What's going to happen? they will move to phase 2. Okay. The phase 2 is they will go into the urban cities, Okay. going from house to house, killing prominent people. Okay. I can tell you this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Let's listen to this man again. Like-minded people. Like-minded people like me and you. Ready to say, yes, we can bring about the change. Not the change to fix Nigeria. Bring the change to take control back. So that these people who are looking behind you, so that they do not kill us. That are ready To slug it out. We must slug it out with every one of I them. always say, When people say, when will these old hands, these old rats are not going anywhere, they won't go out of the way. we're going out of the way for who? Make them go out of the way. We must make it go out of the way. I'm not talking about violence. Voluntary go out of the way. You have to make it uncomfortable. Uncomfortable for them. I'm not talking about I am not talking about violence as well yet. bringing pressure to bear. Pressure cooker. Make it uncomfortable. Uncomfortable for them. Now, you see, Shut up, this old man. Get out. you have Get out, old man. Idiot. Allow infiltration of the Yoruba land. They all kept muted. We want dake. Let me now come back and tell us reasons why we got to go. I hope you have all started paying money into the Ominira and the central account. We need as many donations to go into those accounts. And we are hoping that they will make it comfortable as well, like I've always told them. Yeah, if I make it comfortable for you, I spoke to them last week, those in charge of the central account. You must make it comfortable for people to be able to make payment. But what I was told is they're also concerned about, money coming from different parts of the globe, and it could be money laundering and all that. So I don't know how they want to put it, but they have to do something. If not, but that does not mean that you should not go and put money in. If you don't know the account details, let me just put it on the screen so that you can be able to see. Once again, my name is OLAMILEKAN of KOIKIMEDIA. You're watching a live transmission. I will open the phone line, but please do not call yet. If you call, I'm not going to take the call. So let me quickly show us if you want to donate. Go and see the Biafra yesterday. They did fundraising. I expect I'm going to probably maybe bring one of these YSDM. I will probably raise about £5,000. I might bring Ominira. We'll do fundraising from this platform. I need Owo. I've been shouting that for 2 years. Don't let anybody tell you we don't need money. We are not talking about money, but we are talking about serious money so that we can use it for different things before we eventually get to where we are going. Because the politicians are not going to give us money. And don't think that any politician can bring Yoruba nation down. I don't those analogies nonsense. No politician can bring us down. And they cannot infiltrate us. They're just wasting their time. That's all I can tell you. My name again is OLAMILEKAN. Let me quickly bring the details out quickly for us that wants to donate this morning. So right there, as you can see on my screen now, the PayPal for the central account that is fully working is in Canada, the details. And the Ominira one, they have the GoFundMe and they have, and don't tell me that, hey, YSDM, or something of that sort. Not on this platform. Both platforms we will donate to it. And I've told them continuously, YSDM cannot force Unitary to go according to what they want. Let everybody go and do what they have to do. Not because we don't agree with any one of them, but let every single person go and do what they have to do. Nigeria is a big elephant and we will kill it anyhow. If you're not happy with what she's doing, toss off. Let everybody do what they want to do. Ìbílẹ̀ àná ní strategy tẹ́lẹ̀ ṣé wọ́n ní strategy tó bẹ́ẹ̀ fi kó àkúrò tẹ́lẹ̀ tẹ́ẹ̀ bá dẹ̀ ní strategy tó máa fi di 2023 gbogbo ẹ̀ máa di ó máa di sùúrù ni ẹ má tètè fún wa ní strategy yẹn di kíákíá nísìn àní kẹ́ sọ síta kẹ́ máa jáde kẹ́ máa sọ pé ẹ fi mọ̀ tí ìyọ̀ ní tìrì ṣe ẹ fi mọ̀ tí kinní kan ṣe tálẹ́ ìlú ẹlẹ́sìn máa mọ gbogbo nọ́sẹ̀nsì yẹn kọ́lùkálùkù lọ ṣe tọ̀dọ̀ tiẹ̀ ẹja tó ṣe kéré o ṣe ti gbọ́ kéré agogo kéré o ẹja tó lọ fún short break díẹ̀ ká lọ gbọ́ kéré tó bá ti gbọ́.
mo kí bàbá mi Chief Sunday Igboho mo ti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀ Igboho ṣá ìmọ́lẹ̀ Yorùbá. If you hear anything about Igboho tó bá ti jáde látara tèmi fake ló ń gbọ́ yẹn fact mo sọ fún ẹ yẹn kí ló bá ń bí ẹ problem tí ẹnì kan ṣe problem tèmi. lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ Oòduà káàkiri gbogbo àgbáyé mo kí wà látà èèyàn mi dáadáa mo kí gbogbo ẹ̀yin family mi ẹ̀kọ́ àdúró tì ẹjá tó lọ gbọ́ kéré mo kí gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tẹ́ ń ṣiṣẹ́ lẹ́yìn. Not literally everybody is bringing their face out but there are people walking around the clock. Ẹ rò pé tí dáwà tá ń sọ̀rọ̀ ní àjẹ́ kìíní ni no people are walking around the clock. ẹjá lọ gbọ́ kékeré o ẹjá gbọ́. Then bàbá kinní kan wọ́n pè yín ní bàbá Báńgbọ́pà gbogbo audio nonsense ten release yẹn ẹ jẹ́ lọ ṣe ọwọ́ jẹ́ bàbá mo ti gbọ́ audio yẹn bàbá kan tó ń pè ní bàbá Báńgbọ́pà ẹ máa gbójú yín síta ní ìtẹ́sẹ̀ ń ṣe audio tẹ́ tó sọ pé ẹ fi dárúkọ yín kí ló dé fi dárúkọ yín ẹ̀rù ń bà yín ni ẹ gbójú jáde náà Ìgbòho jà gbójú jáde kólúkálukú lọ ṣe tiẹ̀ mo ti gbọ́ audio yẹn ìyẹn kọ́kàn lè kó rẹ̀wẹ̀sì sí wa lọ́kàn gẹ́gẹ́gẹ́ lọ. Wọ́n máa náà diaspora ló ń da ètò irú diaspora ṣù táwa ọ̀bá pariwo síta ariwo mélòó lẹ́yìn lépa nínú Nàìjíríà yẹn tí Fúlàní tó máa gbé gbogbo yín lọ ọ̀pọ̀lọpọ̀ Ìgbòho tó jáde ẹ̀ ní bọ́ọ̀sì gbogbo yín. Mo kí gbogbo ẹ̀yin bàbá dáadáa tẹ dúró tán gbogbo ẹ̀yin fọ́mà tẹ ti ṣe army tẹ jẹ́ ọmọ Yorùbá a kí gbogbo yín dáadáa. Bàbá kan rí this audio kan Ìgbòho risk life ẹ̀ ẹ̀yin sọ pé Ìgbòho ṣe kinní kan tó yí ẹ jẹ́ lọ bẹ́ẹ̀ ẹni ibo lẹ ti gbọ́ pé Yọrí Tìrì sọ pé after 5 million pé a máa gbé lọ sọ ìgbà tẹ́ pé ẹ̀gbọ́n bí ẹ̀gbọ́n òyìnbó tí àyìn àyàn kúkú fún òyìnbó bá wa sọ̀rọ̀ Yorùbá ló fi ń sọ̀rọ̀ wọ́n ní ká lọ ṣe 5 million petition wọn náà máa gbé lọ sí UN ẹ máa distort information ẹ bá ń jíṣẹ́ fún bàbá yẹn padà Kóìkì ló sọ̀rọ̀ ẹ̀yin pèrè ayé báyìí ẹ̀yin ṣe audio ẹ̀ lè sọ orúkọ ara yín ẹ bẹ̀rù ní bàbá ń gbọ́ pàkó ẹ jẹ́ lọ ṣe ọjọ́ kólúkálukú ṣe kọ́ kẹ́kẹ́ ṣòkòtò yín dáadáa kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa lọ ṣe tẹ́ bá fẹ́ ṣe. wọ́n máa ní àwọn diaspora wọ́n fi media wọ́n fi Yorùbá nation fi ń pa owó òṣìwò lọ́ fi ń pa owó òṣìwò náà máa ní àwọn media fún wọ́n fi Yorùbá nation fi ń make owó lórí burúkú lọ́ fi ń fowó pa. ẹ jẹ́ lọ kẹ́fù ara yín gbogbo ẹ̀ bàbá ọlá respect bàbá ṣe yín lọ́jà bàbá ń pápá òṣì ọ̀pá ò lè gbé Kóìkì ni mò ń jẹ́ Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ ẹ jíṣẹ́ padà fún bàbá yẹn àwọn ọ̀rẹ́ fẹ́ máa dẹ́rùbà ẹ̀yin ò ní bọ́ọ̀s ẹ̀yin jáde kẹ́ ṣe fídíò náà èbí mi jáde mo ṣe fídíò lójoojúmọ́ Ìgbòho jáde ó tẹ́kì wọ́n kó sójà ó fẹ́ lọ pa sínú ilé ẹ̀ ń sọ jágbajàgba ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń rí this audio ẹ̀ ń bẹnu àtùkù bá mo sọ ẹni tó bá sọ̀rọ̀ sí bàbá Akíntóyè máa fún yín jẹ tán abẹ́ ìṣirè ni àwọn olè ń bá fẹ́ gbogbo ṣínà sẹ́ǹsì ẹ jẹ́ ṣọṣọ́ dúró kẹ̀kẹ́ gẹ́yà gbogbo ṣe lọ bàbá Akíntóyè bàbá 87 years old tó ẹ̀ka gbogbo nǹkan lẹ́ẹ̀ká máa fi ṣàdúrà fún bàbá ẹ̀ ó ní bàbá bá ń gbápa oṣù ọ̀pá olè ń gbé káàkiri ẹ gbogbo ṣe lọ́jọ́ tọ́wọ́ bá fún yín lówó ẹ fi ṣe tutù ẹ lọ wá ẹ bèrè owó lọ́wọ́ àwọn kaba ń rèézè owó kaba ẹ lọ ṣe tutù ẹ bá fẹ́ ṣe ẹ má pin nìkan kan mọ́ bàbá Akíntóyè ẹ má pin nìkan kan mọ́ Onítìrì atẹ́ni gbogbo àwọn táwọn sọ̀rọ̀ ẹ má pin ní nonsense mọ́ wa. bàbá bá ń gbọ́ bàbá bá ń pápá kọ́ bàbá bá ń gbópò ní. ẹ bó ṣe ń lọ́jà ẹ já padà lọ sórí kéré ẹ má bínú ẹ má láti drop kíní frame yìí mọ̀mọ́ reason tó ṣe ń lọ tó ń bọ̀ bí ilẹ̀ kẹ̀kẹ́ níbí báyìí. bàbá bá ń gbọ́ pàkọ́ bàbá bá ń gbé fìlà rẹ̀. gbogbo ọmọ Yorùbá ẹ sọ jí o gbogbo ọmọ Yorùbá gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá gbogbo oníjòyè níjòyè ó yẹ ìdílé o ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun pé wọ́tábìlì ti tún di ohun àpérò láti sọ di òfin nílé ìgbìmọ̀ asòfin Buhari gbé dẹ́síbìlì wá kò wọlé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìgbà náà já kulẹ̀ Buhari gbé rúdábìlì wá ó tún lulẹ̀ ní o ní báyìí wọ́tábìlì ní àwọn Fúlàní tún gbé jáde kí ni ìtumọ̀ wọ́tábìlì yóò fún ìjọba àpapọ̀ ní àǹfààní láti di alákòóso àti olùdarí gbogbo odò ilẹ̀ Yorùbá pátápátá. Ìjọba àpapọ̀ yóò sì jẹ́ aláṣẹ lórí gbogbo odò orílẹ̀-èdè Yorùbá. Odò Èrò, Ọ̀ṣun, Ọ̀sẹ́, Ìkọgùsì, Ọ̀gbẹsẹ̀, Àyọ́nùgbà, Lẹ́kìtì. Ọmọ ìlú kò láṣẹ níbẹ̀ mọ́. Àyàfi kí wọ́n gba àṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ohunkóhun. Odò Ọ̀ṣun Òṣogbo,
àṣẹ bóyá a lè ṣe dídí èèwọ̀ fún ìlú ìjọba àpapọ̀ ti di alábàáláṣẹ bákan náà lórí odò àṣejì rẹ ẹrinlẹ̀ àpọ́n ọgbà àti odò ọ̀tìn odò òmù nílùú èkó odò ọ̀tá ọ̀nà nílùú ìkòròdú làgùn àti odò lẹ́kí odò ọ̀wẹ́nà lóńdó yewa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti di tìjọba àpapọ̀ ààlà ọ̀sẹ́ ọ̀gbẹ̀sẹ̀ ìgbọ́kọ̀dá olùwá àbí ẹ̀gbọ́n ni kò sí pé ọmọ ìlú lè pàṣẹ ọjọ́ ọdún tí wọ́n bá fẹ́ ṣe àwọn ọdún ìmọ̀ kódà odò èkó pa tìlú ìbàdàn náà sókùpa àyàfi kí ọmọ ìlú tàbí ọba yorùbá gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ odò ọgbà tí ìlú ìsẹ́yìn ní bíbọ́ ti di èèwọ̀ láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. ohun tí wọ́n tábì ní túmọ̀ sí ni pé àṣẹ kan náà tí ọmọ òkòròdú ní lórí odò májídú àbí ti ọ̀tá ọ̀nà náà ní fúlàní yóò ní àṣẹ tí ọmọ òṣogbo bá ní lórí ọ̀ṣun òṣogbo ni ọmọ fúlàní náà yóò ní àǹfààní irúfẹ́ bẹ́ẹ̀ kò sí àǹfààní àti bọyémọjá ọ̀ṣun òṣogbo ọ̀gbá ọ̀kẹ̀rẹ̀ ọ̀tá ọ̀nà odò ògùn láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí ìjọba àpapọ̀ ò bá fọwọ́ sí kò sí àṣẹ lẹ́nu ọba mọ́ tó bá ń bu ìjọba ní o bí kò sì wù wọ́n ọba kan kò ní àṣẹ gbogbo ọmọ yorùbá ọba yorùbá ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ẹ dìde ẹ panupọ̀ a ò fẹ́ wọ́tábì ní kó di òfin o torí pé nígbàkúgbà tó bá wù fúlàní ni wọ́n lè dá màálùú wọ ibikíbi nínú odò yorùbá ẹ má jẹ́ kí àwọn olóṣèlú yorùbá ta ọjọ́ ọ̀la ògo iyì ẹ̀yin ọmọ yorùbá fún nàìjíríà o Gbàjàbíàmílà tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin kékeré ti sọ wípé gbogbo gómìnà ilẹ̀ yorùbá àti nàìjíríà lápapọ̀ ti fọwọ́ sí pé kí wọ́n tábì ló di òfin ọpẹ́lọpẹ́ àwọn asòfin ti Benue tí wọ́n yarí pé gómìnà àwọn kò lè fọwọ́ sí irú ìkónilẹ́rú bẹ́ẹ̀ Gbàjàbíàmílà tó jẹ́ ọmọ èkó kò takò àbá náà bẹ́ẹ̀ sì ni àwọn aṣojú ọmọ èkó nílé ìgbìmọ̀ asòfin náà sọ̀rọ̀ gbogbo ọ̀nà tí fúlàní yóò fi gba ilẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́ àti odò lèyí o alálẹ̀ yorùbá ẹgbà wá o ọ̀rọ̀ lómi ìdó nàmú lómi ìtàgì àbálámọ̀dèkìtì ẹ̀fọ̀n àbá bíbí ìrèrè ìlú ọ̀páárá àwọn ni wọ́n ṣe bá fún ẹkú tó tọ́ ní mìíràn àwọn ni wọ́n ṣe bá fún òòṣà mẹ́jọ ní mọ̀ọ́sẹ̀ wọ́n ní àwọn bá Ọ̀rúnmìlà jagun Ọ̀rúnmìlà ń pé ẹ̀ lè bá òun jagun gbogbo ọmọ káàárọ̀ àjíire ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀ ẹni ni kì í dalẹ̀ ogun gbógun àṣàṣìkáṣàṣì kò ní lè mú gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá àní àwa ọmọ yorùbá nílé lóko ogun ò ní kó ilẹ̀ wa o àti pé ẹfun tó tó ní orúkọ tí à ń pè ìwọ ẹtù gbogbo àbá ìmọ̀ ọ̀tẹ̀ tí wọ́n bá ní fún yorùbá ó yá ẹtù o wá lọ tún wọn ká o àti pèsè ìjọ ní mọ̀ọ́sẹ̀ là ń pè ìwọ ìjọ ó yá ẹ̀yin tí ẹni ilé ayé tí ẹni ilẹ̀ yorùbá tí ẹni ilẹ̀ káàárọ̀ òjíire ẹ dìde o ó yá kí ẹ di ejò kí ẹ wá lọ tún wọn ká lórí wọ́tàbìlì yìí orílẹ̀-èdè aṣòfin kí ẹ wá lọ bá wọn jà àti pé ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ àjẹ́ lórúkọ tí wọ́n ń pe ogun ó yá kí ogun wọn kúrò lórí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá àní ilẹ̀ ọmọ yorùbá kí ogun padà sọ́dọ̀ àwọn tí wọ́n ní ogun ní o kí ogun má lè kó ilẹ̀ káàárọ̀ òjíire àní gbogbo ilẹ̀ yorùbá pátápátá a kò fẹ́ wọ́tàbìlì rárá o láyé kò lè wá sí ìmúṣẹ ògún dáborí òpè ló sọ bẹ́ẹ̀. tó adúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí i mo kí gbogbo ẹ̀yin ìyá lálùbáríkà nílé tẹ̀ ń ṣiṣẹ́ mo kí gbogbo ẹ̀yin ìyá olóríṣà wa a kí gbogbo ẹ̀yin wòlíì lọ́tùn lósì àwọn ìjókòó sí ìbàyí ká máa bu ẹnu àbùkù fún ẹnì kankan kí àwọn kan máa fi ẹnu àbùkù kan gbogbo àwọn tó ń ṣiṣẹ́ sọ pé ẹ̀yin jókòó síbì kan àwọn diaspora ló ń baṣẹ́ jẹ́ àwọn kìnnìún kan gbọ́dọ̀ gbogbo náà sàǹsì àwọn diaspora là ń baṣẹ́ jẹ́ ariwo mélòó lẹ́yìn pa nígbà tí Ìgbòho jáde ariwo Yorùbá nation lórí ju bó ṣe yẹ kó rìn lọ ta ló mọ ìkòrò gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ wọ́n ṣe ń ṣe yín lọ́jọ́ a máa ṣojú òpó nísìnyí ọkọ̀ díẹ̀ jẹ́ ń sáré karizim tàbí fẹ́ lọ ta ló mọ ìkòrò gbogbo yín ọpẹ́lọpẹ́ Ìgbòho òòṣà owó baba dami ìmọ́lẹ̀ Yorùbá ẹni tó bá ti fi tiẹ̀ ṣe ti Ìgbòho ni mò ń sọ pọ̀ ní gbogbo ẹkú kó fẹ́ kọ́ pa sínú ilé nígbà tó lọ náà nìyí lé ẹ fẹ́ kọ́ pa sínú ilé tó bá pa sínú ilé èèyàn lè take over orúkọ yín mélòó ló ń dá táwọn ọmọ yẹn bá ń káàkiri bẹ́ẹ̀ mi wá lé fún 6 months
wọ́n dárúkọ orúkọ bàbá bá ń gbọ́ pàtó bá ń hàn mí káàkiri bó lọ́ ti ń gbọ́ pàpà ò lọ́ ń gbé káàkiri pàpà ò lẹ́ ń gbé káàkiri kó bó ṣe ń ṣe lọ mo kí Comrade Victor Taiwo mo kí Gani Adams mo kí gbọ̀nyàn ọmọ ẹgbẹ́ OPC ẹ̀kú iṣẹ́ takuntakun mo kí ẹ̀yàn Àgbẹ̀kọ̀yà kò ní bàjẹ́ fún ìdẹ́ bá ń gbọ́ fídíò mi mo kí gbogbo agbèrò kọ̀ọ̀kan tó ń bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá kì í ṣàgbèrò àwọn olórí burúkú politician mo kí gbogbo àwọn sójà tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ ọmọ Yorùbá àwọn kan ní wọ́n náà ń bẹ̀rù pé ẹni tó ti ṣiṣẹ́ 20 years kí ló máa wá ṣẹlẹ̀ gbogbo yín náà la máa recruit padà sílẹ̀ òmìnira Yorùbá military a kàn máa reform yín ni tí ọ̀pọ̀lọpọ̀ yín ti wà corrupt kò mí ìpèjọ lẹ́pọ̀ àwọn kan bá wa ṣe nísìn tábà débi táwọn lọ ṣe ẹ máa lé wọn dànù ni no constitution ló mọ tó ń pè constitution ni Boris Johnson láti resign ni bá ṣe máa ṣe nìyẹn bó ṣe máa rí nìyẹn bẹ́ẹ̀mi kan bá ṣàṣìmáṣe ní tábà délẹ̀ Yorùbá kẹ́ dí pẹ̀lú mi dáadáa ethics máa wà code of conduct máa wà ní gbogbo àgbáyé gbogbo ibikíbi tábà bá wà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ gbogbo ọmọ Yorùbá là ń kí àtàwọn tó disagree pẹ̀lú wa àtàwọn tó agree ẹ jẹ́ kó máa congratulate wọn ní PDP kò mátà wọ́n máa congratulate wọn ìbílẹ̀ Yorùbá ni lásìkò bá tó àtẹ́kẹ̀ padà ní àbáyàn kankan jà gbóhùn wọn lọ́nà ṣe PDP àwa ti sọ bí tá à ń lọ tàbí gbà tó bá tásìkò yẹn kọ́ wá dá wa dúró mo kú sọ fún yín gbogbo ilé gọ́fúnà ẹ Adeleke resident yẹn a máa dáná níbẹ̀ ni before 2023 tásìkò bá tó tàbá sọ fún un pa declare tó ọkọ̀ padà sí wa lórí Adeleke ò lè sáré púpọ̀ ẹrí púpọ̀ ṣe ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ ni tí wàhálà bá dé nísìnyí ọ máa láti hù sínú mọ́tò ní tó máa gbé sá lọ no bẹ́ẹ̀ ṣe ń wo Adeleke rẹ̀ nísìnyí tí wàhálà bá bẹ̀rẹ̀ ní Ọ̀ṣun state eré mélòó ló lè sà pẹ̀lú kún un àkókò mọ̀ bí wọ́n wọ bra ni Davido gan nílé dé Ọ̀ṣun state ó máa gbé private jet tó máa ya lọ sí America pẹ̀lú passport ẹ̀ ẹ̀yin ọmọ ẹ̀mọ́ tó ẹlọ́wọ́ ẹmọ̀ fáwọn ọmọ Sri Lanka tó wà lábroad wọ́n lọ sílé àwọn tó jẹ́ àwọn olówó àwọn tó jí owó wọn mo rí fídíò kan mo bí i Canada nílùú yẹn wọ́n lọ kanlẹ̀kùn bẹ̀ ẹ káàárọ̀ bàbá wa Peter George àwọn yẹn mẹ́mbà ni wọ́n anybody tẹ́ bá rí green yẹn wọ́n sanwó every month fún KOIKIMEDIA ni kò ní bàjẹ́ fún yín ẹ ṣe gan ni mo lè kí gbogbo yín náà eré mélòó la Adeleke dé sà tí wàhálà bá bẹ̀rẹ̀ lọ́ṣun state ẹ̀yin náà ẹ wo bó ṣe tó eré mélòó ló lè sà ṣe ẹbí ìpè tí wàhálà bá dé Davido máa lọ sọ́ṣun state ni ó máa sá lọ ní intan sọ fún wọn nìyẹn pé nígbà tásìkò bá tó táwọn àwọn bàbá wa bá make a declaration ìjọba Nàìjíríà ti stop nìyẹn kò tí ì stop nísìn so àìtí lè ṣe nǹkan kan nísìnyí pé kákọ̀ máa fi ìgbìyànjú ọ̀rọ̀ ká máa fi báwọn èèyàn wa sọ̀rọ̀ ni ká dẹ̀ máa push bí Ọbásanjọ́ ṣe sọ àṣà nìkẹ́ lọ pààyàn ní sàbí mo níkẹ́ àbí ẹ wá sórí program a máa defend ara wa yes yẹn ṣé mo níkẹ́ lọ pààyàn ni mo ṣáà níkẹ́ lọ pa anybody àbí a níkẹ́ lọ pààyàn a lè tí níkẹ́ lọ destroy anything but mo sọ pé sẹ́ tásìkò bá tó ilé Ọ̀ṣun state government house yẹn a máa dáná níbẹ̀ ni lójoojúmọ́ a máa sọ́ di ilé tá a máa sùn tá a máa jí ni ẹ lọ wo presidential house àwọn Sri Lanka wọ́n sùn bẹ̀ wọ́n jí nísìnyí a lọ bí kọ́kọ́ mọ́ tá a bá ti jáde a lọ anywhere mọ́ inú ilé yẹn la máa gbé tí mọ̀ kankan ó kù díẹ̀ ni odò àti dé kò ní bàjẹ́ fún yín ní kí àwọn kan máa like Adeleke ọmọ Yorùbá ni àyè tẹ̀ but tásìkò bá tó tá a bá make a declaration kóhun gbóhùn mi jáde kó sọ pé kò rí bẹ́ẹ̀ ikùn ẹ̀ bí ikùn màálù yẹn wọ́n máa rú kúrò nínú state ni a máa lọ sọ̀rọ̀ l'Amẹ́ríkà ni tọ́ba tún kidnap ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣé kékeré ni wọ́n ṣe fún Arẹ́gbẹ́ mo gbó ó ní you can record me máa bọ̀ ní London wàá mọ̀ bí a mo lè record ẹ̀ ó dùn mí pé kò ṣeré mi mo pàdé ẹ̀ ẹ máa bọ̀ ní London and dúró dé yìí ẹ máa wọlé bí mask lè máa fi wọ UK nísìn ẹ lọ ra glasses mi tá a lè tẹ́lẹ̀ fẹ́ ká dá yín mọ̀ ó ní you can àwọn ọ̀dẹ àwọn ó dà pé àwọn ẹ̀yin ọmọ Yorùbá kí n má tẹ̀sọ́ pọ́ ọmọ Nàìjíríà kò sì sí àwọn ọ̀dẹ ó dà pé orí yìí ti gbálẹ̀ èèyàn ń compare àwọn ọmọ EndSARS pé iṣẹ́ àwọn EndSARS ló instigate ọ̀rọ̀ Boko Haram tó lọ́njà prison ẹ̀rí pé orí yín ò pé èèyàn kan máa jókòó àwọn kan náà wà l'Amẹ́ríkà yín lò ṣì ẹ̀ ń sọ pé Koiki you cannot talk like that pé ó ní right privacy wo ló ní ẹni tó bá ti jẹ́ public servant kò ní privacy kankan mọ́ kí ló ń pè ní privacy ẹ lọ wọn tó ṣe fún Diana gọ́nsẹ̀ kọ́lọ̀ fún ọ̀run kẹ wọ́n ń lé káàkiri bí kíní ẹ̀mọ́ tó ń pè ní public figure ni ìtàn pẹ̀lú ẹ̀ka máa tẹ̀tí wa sọ pé tó jẹ́ minister èèyàn kan wá ní oúnjẹ kò ṣe order oúnjẹ yẹn kó gbé lọ sínú yàrá ẹ̀
kò ṣe order oúnjẹ yẹn kó ní kó fún òun ní cubicle kan tó máa ra jókòó sí náà pè ní privacy nìyẹn ẹ̀yin ọ̀dẹ̀ àwọn kan tí wọ́n ń support ẹ̀ gbàtẹ́ pé orí yóò pè ẹ̀yin ọ̀dẹ̀ a máa ṣojú òpó nísìnyí ó kù díẹ̀ in another 2 minutes. Reasons for Yoruba to exit from Nigeria. Yoruba tribe was a nation and a country before the 1914 amalgamation. Nigeria was forced upon us over 100 years. This created injustice and atrocities against the Yorubas, and not just the Yorubas, even the Igbos or the Biafrans, if they want to be known like that. Even the Edolites, the Shekiris, all the ethnic groups, Nigeria has literally damaged us. And some will say, what will we do with those smaller ethnic groups? Let them form their own country. They can't join Biafra or Yoruba or Middle Belt. That's their own cup of tea. Káwá sọ pé torí pé àwọn Ẹdó náà wọ́n fi lọ káwá ní àwọn àwọn náà bẹ́ẹ̀ ṣíire ni. Ẹ má bínú pé ìnáwó tuntun lo swear word láàárọ̀ tó pọ̀. Àdéhùn péjọ Sunday náà àwọn ọmọ kéékèèké lè máa wà. Do apologize to all our children that are watching this broadcast, please. Ẹ má bínú sí mi. This created injustice and atrocities against Yorubas by Fulani's causing, increasing on terrorism and banditry, killings, raping, kidnapping, racial abuse to our sisters, fathers from their fatherland. Thank you so much, Super Chat. I love money, yes. It helps me to run my program and helps me to function as a media. BBC do not have money, they cannot function anywhere. BBC ò bá ní owó tó ń gbà lọ́wọ́ wa as TV license. Do you think BBC you can be seeing TV? How do they pay the staff that will be running BBC Yoruba that you're watching from Osun State? You think it's free? They have to pay for its logistics. So thank you so much those of you that continue to support the platform. And on for Yoruba Nation, make owó. Make owó tẹ́lẹ̀. Jókòó máa ní on for Yoruba Nation, make owó. I don't even understand when people use that language. Yoruba Nation, make owó. Cleaning job I can do here only 8 months. But £8 per hour and I can do extra hour and I can use that to take care of my family and we go on holiday. You that you are in Nigeria, you cannot travel to 146 countries. You need a visa or there. You love Nigeria, but you cannot go to even South Africa. Imagine South Africa tell you need a visa. Kenya, you need a visa to go to Kenya. Mumu Madu. You be Mumu. Look at that man, she Asari Dokudu Olukunbembe. Look at him in Saudi Arabia there on wheelchair. He got Babangida. Little big one, Babangida. He's in a lounge at the airport. Lushi. Wicked people. Make Nigeria ungovernable for Nigerians. And you are traveling and say, hey, don't video me. Oda Koko no just move away Nisha. And you go only sit down. Be a for talking. Ó lo commanding tone ó fi bá bàbá yẹn sọ̀rọ̀ ó ní sit down bàbá yẹn náà kọ́ fẹ́ jẹ́ sí ó rà pé ìyá yẹn náà wà spiritually there ìyẹn náà bá sit down bí ti báwo àbọ̀ ìṣeré ni kí ló ẹ má bínú èèyàn mi it is nothing but we can have children that are watching this program ìyẹn kọ́ sit down bí ti báwo ó fà fọṣẹ sẹ́nu ni ẹ̀jẹ̀ àgbà kọ́ kéèmì náà gbọ́hùn yín ẹ̀jẹ̀ àti gbọ́hùn tèmi fún bí how many hours ní sí 1 hour 30 minutes. Tẹ́ bá ti pè ẹ mute background yìí ìta máa ti ń jà nìyẹn tẹ́ bá ti pè ẹ mute phone tẹ́ fi ń gbọ́ mi phone 3 ló wà níwájú mi nísìn kí wàá máa pè ẹ tún wá ń gbọ́ra kí lè fẹ́ gbọ́ra yín fún nínú fídíò tẹ́ tún wò ẹ slow yẹn la ń sọ pé mute mute ẹ slow ẹ pátápátá kẹ́ tó pè phone yẹn nìkan ni ẹ ní láti gbọ́ra yín kí lè fẹ́ gbọ́ra yín fún mo understand kò dẹ́n ṣe orí program yìí nìkan bẹ́ẹ̀ ṣe ń ṣe káàkiri nìyẹn èèyàn wa ẹ já gba call kémi náà gbọ́ tọ̀dọ̀ tí àìtí parí ètò part 1 lélẹ̀ tẹ́yìn bá ti sọ̀rọ̀ tán tó bá ti bá wà satisfied àwa tó lọ sí constitution yẹn fraudulent constitution. Once again ẹ bá fi nọ́mbà yẹn síta ẹ̀yin ọmọ wa tẹ́ wà níta àbẹ̀nú lédè wà ní ẹ bá máa ra top up mo ti sọ ní gbogbo gbà bó bá dẹ̀ pé náírà rẹ fẹ́ fún wa ni owó kì í pọ̀ jù gbọdọ̀ ẹ̀ bẹ́ ṣe ń fèmí náà ẹ máa bá ń fún gbogbo àwọn medias wa tó wà nílé wọ́n nílò owó ní gbogbo gbà ẹ̀kọ́ máa sọ pé àwọn ìpínlẹ̀ Yorùbá nation gbọ́ òun náà mo fi kọ́lé sí London lòṣì mad people all over the place mo ti rí ìyá mi gbé mi lékè mo tètè rí wọn mo ti rí yàn kan kí n bẹ́ẹ̀ ní bàjẹ́ fún happy Sunday wà lọ sọ̀rọ̀ Koiki anyway ìyá ẹ̀ máa gbà sí gidi fún ẹni fact must be sọ wà lọ sọ ìjàgbàjàgbà pẹ̀lú Koiki ìyá ẹ̀ máa gbà sí fún ẹni Daddy Sammy kò ní bàjẹ́ fún bàbá mi bàbá aláǹdì baríkà happy Sunday ẹgbọ́n sókè. ẹ kú iṣẹ́ náà tí Arẹ́gbẹ́ṣọlá yẹn Ọlọ́run yọ wípé mi ò sí ládùúgbò yẹn tí n bá mọ̀ á lè jù yẹn lọ. ọmọ aṣọra nísìnyí.
anytime tẹ bá ti gbọ́ pé wọ́n ń bọ̀. Ẹ̀yin tẹ́ wà nílé àṣà àwọn tó wà nílé rẹ̀ kọ́ máa fún wa ní intel yẹn. Tẹ́ bá ti gbọ́ pé wọ́n gbéra láti inú airport kan l'Abuja báyìí ẹ fún wa ní intel. Láti tó bá ti lè bọ́ọ̀dù báyìí ẹ fún wa ní pé ó ti wà lórí Delta Airline. A lọ trace ẹ̀ débi tó máa a lọ dúró dé airport. A pín àwọn èèyàn káàkiri gbogbo airport tó fi gbà. Wọ́n ṣe o. Mo tún ti ṣe pé ìgé rẹ̀ má bẹ̀rẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni, wicked people. Kékeré ní ìtọ́ fún yẹn. Ẹ má dá lóhùn, kò tí ì dá kankan mọ́. Ìtọ́ fún yẹn kékeré ní. Kò ṣe Nàìjíríà ló rò pé òun. Kékeré ni. Ló ṣì yẹn lọ́rùn kan. Wicked people. Ṣètò ẹ ṣe gan ni dáadé ni, thank you so much. Ẹ ṣe gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ flag ní Amẹ́ríkà bàbá wa yìí náà ó wà lọ́wọ́ wọn ẹ̀kẹ́ fàtì ni. Gbogbo oríṣiríṣi ló ń ṣe bàbá lálùbáríkà dáadáa ni. Àdúpẹ́ lọ́wọ́ wẹ̀yìn bàbá wa, thank you so much. Mo kí bàbá wa Prophet Ológun Olúwa. Bàbá yẹn ṣiṣẹ́ takuntakun. Mo kí Evangelist Jíjẹ́gì. Mo kí gbogbo àwọn media presenters wa. Ẹ má kí àwọn kan dẹ́rù bà wá pé Yorùbá nation ló lè dá dúró. Kí ló mean by that? Ó ti dúró tán confam ẹ̀gbọ́n sókè bàbá fàtà. Mo kí Síkírù Kọ́dùn. Ẹ wo ìtumọ̀ 5 million petition tá a ṣe fún àwọn tó bá yé. Màmá oní tìrí ti sọ fún wa pé iṣẹ́ òun ló máa ń gba Yorùbá nation fún wa ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ èmi fọwọ́ sí. Ẹ má dá bàbá àwọn pápá yẹn lóhùn tó ń sọ jágbajàgba jáde lẹ́nu. Ṣé ìfọwọ́ sí pé ká gba Yorùbá nation? Bẹ́ẹ̀ni, má dá wọn lóhùn. Ìtumọ̀ ẹ̀ ṣe pé ìtumọ̀ 5 million pé èmi fọwọ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá tó fọwọ́ sí pé 5 million and above pé gbogbo ara fọwọ́ sí ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àfọwọ́ sí ni ìtumọ̀ ẹ̀. So gẹ́gẹ́ bí ìtumọ̀ petition náà ṣe ìyẹn kọ́ ló sọ pé wọ́n ti sọ fún akọ́ nílé òun kọ́ ọ̀bẹ káàdì. Adájọ́ international community pé ó yẹ àwọn tó fọwọ́ sí ilé ìlú kọ́ lè mọ̀ pé. Ọ̀wí tán ní ẹ pé ìwé tó ti ṣe tẹ́lẹ̀. Kò mátà a lè ṣe as many petition. Kò mátà ìkan ti dúró. Ṣẹ́rí bàbá Pọfẹ́sọ̀ Akíntọ́rẹ̀. Bẹ́ẹ̀ni. Pẹ̀lú àwọn pọfẹ́sọ̀ gbogbo wọn ọlọ́jọ́ ṣiṣẹ́ yẹn. Kí gbogbo wa ẹni bá gbọ́ kókó láàtọ́ máa tọ́ pé ìsàlẹ̀ bàbá yẹn lé bí yẹn á tẹ̀lé kí sukúlẹ̀ pẹ̀lú iṣẹ́ ìṣọ́ra ayé gbogbo àbúrí bẹ́ẹ̀. Àwọn bàbá náà jẹ́ sẹ́nétọ̀ náà rí nǹkan kà sí wọn lẹ́sẹ̀. Lọ́pọ̀ àwọn bàbá yẹn jẹ́ alájẹbánu ni. Lọ́jọ́ tó ní ọmọ máa bà wọ́n jẹ́ ni. Wọ́n lọ pé dáadáa àwọn jáde. Ìjẹ́ sẹ́nétọ̀ sẹ́ńtẹ̀ lélẹ̀. Nígbà tó jẹ́ sẹ́nétọ̀ lọ́gọ́dọ́gọ́ bá ló ṣe. Bàbá yẹn bàbá ta gbọ́dọ̀ máa gbàdúrà pé ó kéré pẹ́ ọ̀pọ̀ ọ̀fẹ́. Báwo lọ́kọ̀ ká tó máa jù wọn lọ. Ẹ olórí gbogbo ọmọ ọdún máa sọ̀rọ̀ èdè ìjọba 97 tó ń lọ sí 90 pé kò ṣe ní kọ́ dáadáa kò kọ́ dáadáa. Bàbá tí wọ́n wà ní ìmẹ́ta. Ọ̀dà wọn lóhùn dáre. Ẹlòmí ò lè gbé bàbá yẹn jáde. Gbọ́dọ̀ gbé jáde. Ọlọ́run àti bàbá yẹn á fẹ́ bàbá mi tèmi. Àmì Allah. Bẹ́ẹ̀ni. Kí Sunday Igboho ọlọ́run àbá ọlọ́run àti ẹ̀ á dẹ̀bà ìjọba tó ìlọ. Ìgbòho ọ̀ṣà. Àmín. Lágbára Elédùmarè. Àmín. Ẹ ṣé gan ni. Thank you so much. Àmín. Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa pátápátá ni mo kí. We love you to the fullest. Ìgbòho ni máa kí ni ó ní Kóìkì ṣé òun bá mi kí wọn mo ní bá mi mo ń bá yín kí wọn ní lóòrèkóòrè. I spoken with him already at about 8 o'clock this morning local time. Kò sígbà tẹ́ bá pè báyìí ó máa gbé kọ́ọ̀lù ni. Very loyal man to the call. Ìyàn kan ẹ fẹ́ máa wọ́ ṣùkùṣùkù sí lẹ́nu. Èmi ò ní fún yín láyè yẹn máa gbá sí gidi fún yín. Kóìkì ni mò ń jẹ́ báwọn ènìkẹ́ lọ sọ báwọn ènìkẹ́ lọ ṣe. Ẹgbẹ́ àwọn kan bá dẹ̀ gbégbèkúgbè pé ẹ fẹ́ gbé ìgbésẹ̀ kan lórí mi. Ó máa pa gbogbo generation yín ni torí pé inú kan ni mo fi ń ṣe tí mo gbé dání. 24/7 mo kì í sùn. Kọ́ọ̀lù ni irọ́ ni mo ń pa ọ́ máa ń sùn lẹ́kọ̀ọ́ kan. Ìyàwó mi à ní bàbá yìí ti sùn sí bíbá yìí o bọ́tà bá ti jí báyìí kọ́ọ̀lù ni ìyàn kan wá jókòó sí ibìkan náà fi owó Yorùbá nation àfẹ́ náà mo fi ń jẹkú náà táwọn èèyàn bá fún wa lówó kí n má gbà kí n sọ pé mo fẹ́ kò ní bàjẹ́ fún ọgbẹ̀yìn táyìn fún wa lówó nọ́mbà yẹn fẹ́ni tó bá mọ nọ́mbà yẹn ẹ jẹ́ ń gbé síta dáadáa 5 million yẹn nìyẹn ló bá jẹ́ yẹn ló fún ilé di kìnnìkẹ́ lọ kú dànù wọ́n fi mọ̀ bí tó wà ẹ máa lọ wá káàkiri ẹ lọ wá lórí cloud àwọn kan ní àwọn fẹ́ kọ́kọ́ gbé evidence wá fáwọn wọ́n máa gbé fún yìí ẹ̀yìn kan gbé fún yín kẹ́lẹ̀ gbé sáré àbí bẹ́ẹ̀ kọ́ a máa gbé fún yín ẹ já lọ sí Kenya lọ́dọ̀ Àkànjí àbúrò mi dáadáa gbóhùn sókè jàre. ẹ má bọ̀ ní ti block mi. oníkíní ẹ. wọ́n ti block mi. wọ́n ti block ẹ níbo. 7 days now lórí mo ti bá wọn fòdì bẹ́ẹ̀ láàárọ̀ yá.
ṣe lórí Facebook. Bẹ́ẹ̀ni mo sọ fún yín sà. Lọ sórí YouTube fífẹ́ má stress ara yín lórí Facebook tí Facebook bá ti block yẹn lọ sórí YouTube gbogbo àwọn èèyàn máa dì pẹ̀lú ra wa tábà débi táwọn lọ gbogbo àwọn social media network yẹn tó bá ti ṣe dọ̀dọ̀ tiwa a máa ṣe tiwa fúnra wa gan sef ìbí bọ̀bọ̀ ẹ̀kan náà media wa oríṣiríṣi ló ń ṣe all they need is just money funding ká dẹ̀ jẹ́ owó sí Lamid tí Lamid bá ní $1 million ó máa bà nǹkan jẹ́ lórí social media tó máa create platform tó dáa. ṣe bẹ́ẹ̀ rí kí ló ń lọ sí ṣe bẹ́ẹ̀ rí kí ló ń lọ mo lè ti lò mo lè rí bó ní wà òkè in fact ó wà òkè gan. wọ́n ń ṣiṣẹ́ lórí passport yẹn ọmọ aláti kọ́kọ́ ṣe níṣura àkànjẹ́ tó ń béèrè passport tí process yẹn bá ti dé wọ́n máa sọ fún wa ẹ fọkànbalẹ̀ passport máa wáyé bá sọ̀rọ̀ lọ́jà rẹ̀. wọ́n fi opportunity ibẹ̀ ọmọ Yorùbá tó ń gbọ́ mi gan pé ṣe rí kí ló ń lọ yẹn kọjọ kan máa lò dáadáa ẹ̀wọ̀n ní Ethiopia wọn kí ló WhatsApp ní Ethiopia Telegram ní gbogbo wọn lò ó lè ní Ethiopia kí wọ́n WhatsApp ṣiṣẹ́ tó bá ṣiṣẹ́ gan àwọn just a few people ni wọ́n lo WhatsApp ní Ethiopia tí ẹ̀ bá mi wọ ẹ pé èèyàn tó bá ní Ethiopia ẹbí lọ́wọ́ ẹ pé ṣé WhatsApp ṣó wà ní Ethiopia kò active Telegram ló ń lò. So nǹkan tó mọ̀ sọ ṣẹ́rí gbogbo àwọn ẹlẹ́yà yìí ibi ìlú tó bá ti ń dé ká máa fún wọn ṣe léyà á lè mọ̀ wípé ojú àwọn ti là tí yóò bá fún wọn ṣe léyà bẹ́ẹ̀ wọn ò ní mọ̀ pàtì gbọ́n ìgbà tó lórí burúkú ara ẹ̀ kó wọ́n sì tó kó lọ sí Amẹ́ríkà tó lọ jẹun ní fọ́ọ̀rẹ́ ẹ̀ wípé tó ti fẹ́ lọ jẹun yẹn ọmọ Yorùbá dé wà ń bẹ̀ tó jẹ́ wípé inú dọ̀tí tó bá tẹ̀ oúnjẹ jẹ́ inú dọ̀tí ṣé kò wà òkè ẹlòmíì ò tí ì oúnjẹ àárọ̀ jẹ bá gbé ibà yín sọ̀rọ̀ yìí olórí burúkú ara ìwọ kówó lọ síbẹ̀ ẹ̀ wípé tó ti fẹ́ lọ jẹun bẹ́ẹ̀ ṣe ní ẹgbẹ́ ìgbìn ó wá sọ pé ẹyẹ kó má kámẹ́rà ẹ̀ private day ọmọ Yorùbá kan tó táyọ̀ ẹ̀mẹ́rin kì í pé kò tó bọ́ ṣe padà bọ̀ ẹ̀ wọ́n tún wá bọ̀ sí comment section wípé ẹ̀ private day ní. àwọn wèrè màlà wọn tó má stress ara wọn lórí àwọn wèrè màlà wọn tó ń sọ yẹn àwọn wèrè màlà wọn yẹn àwọn tó ti yà wèrè no problem all right later. Mo kí gbogbo yín dárí Samuel declaration is the answer there is no doubt about that mo máa kí gbogbo yín ya fine sisters wa aunties wa tí Nigerian government wá fẹ́ máa sọ yín bí tí kò jẹ́ kẹ́ máa ṣe kọkùnrin kan máa disrespect yín nílùú yà bára àwọn ọmọ kéékèèké 20+ wọ́n gun Mercedes gun Range Rover gun gbogbo nǹkan wọ́n níṣẹ́ lọ́wọ́ ọkùnrin kan kò ní fẹ́ ṣe wọ́n báṣabàṣa ó kù díẹ̀ ní ẹ̀fọ́kànbalẹ̀ báwo nìyẹn ṣe máa lọ máa gbé POS kó máa ṣe POS ṣèbí tí ìlú bá ń ṣiṣẹ́ ẹ̀ka ní banking sector ni gbogbo ẹ̀yin ọ̀mọ̀wé wa ẹ súnmọ́ bí kẹ́ bá wa darapọ̀ ẹ má ṣàṣẹ́yìn Nàìjíríà ò lè ṣiṣẹ́ ẹ̀gbọ́n sókè bàbá wa tó ń pè. Hello. ẹ káàbọ̀ sà. láti location 419 ni o. ẹ lè máa sọ pé ilẹ̀ Yorùbá gan ẹ bẹ́ẹ̀ bá fẹ́ lo location 419 láti ilẹ̀ Yorùbá ẹ ṣe gan ẹ̀gbọ́n sókè sà. Àbújá làwọn wà. ok ẹ̀gbọ́n sókè sà. Nǹkan tí èmi fẹ́ sọ pọ̀ nǹkan tí mo fẹ́ sọ pọ̀ nígbà tí Ọlọ́run rán Mósè níṣẹ́ ó ní pé kó lọ ẹni tó rán níṣẹ́ ni à ń bẹ̀rù nǹkan tí Yorùbá sọ nìyẹn. Then bàbá mi babaláwo ni ó jẹ́ kí n mọ̀ wípé nítorí bàbá tèmi náà wá sọ fún mi wọ́n ní pé Yorùbá nation ṣì máa wà pé ilẹ̀ Oòduà máa dá wà nítorí pé orúkọ rẹ̀ ó jẹ́ ìtumọ̀ Odùduwà yẹn mí odù tó dá wà pé a sì máa dá dúró tó torí náà gbogbo àwọn tó bá ń bẹ̀rù nǹkan tí Ọlọ́run ti ṣe àṣepé ni kábíyèsí ó ti ṣe pé adúpẹ́ fún. so kéèyàn kankan má bẹ̀rù. ṣùgbọ́n thank you so much. kéèyàn kankan má bẹ̀rù. bẹ́ẹ̀ni ó máa dá wà before 2023. lágbára Ọlọ́run ọba ló ń sọ̀rọ̀ kò ń ṣàwà mo kí ìyá mi ìyàwó Esther Adétòun Ewétúgà JP ẹ bá mi sọ fáwọn èèyàn wa bàbá mi kẹ́ tó lọ kí nìdí gan tí àbátẹ sọ pé gbogbo òyìnbó wọn fẹ́ lò gbogbo fermentation gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ kí nìdí gan tí Yorùbá gbọ́dọ̀ yọ kúrò láàrin Nàìjíríà kí nìdí ẹyọ kan kẹ́ tó máa lọ sàn. ìdí ẹyọ kan tí Nàìjíríà máa àbí tí ọmọ Oòduà máa ṣe kúrò ń bẹ̀ tí Yorùbá nation máa ṣe dá wà òun ni pé àwa fúnra wa number 1 aláti dá wà orúkọ wa ó láti rò wá nítorí wọ́n sọ pé orúkọ máa ń roni that is number 1 then number 2 tẹ́ bá gbọ́ jihad àbí what they call invade. Invade. ló jẹ́ bẹ́ẹ̀. olè DNA wọn olè wà ń bẹ̀. olè
olè ni wọ́n sọ wọ́n fẹ́ jalè so èèyàn máa gba olè láyè ni bíbélì sọ pé olè máa wá kò wá láti ṣe kankan láti wá pa láti wá destroy láti wá jí. So must we now open our eyes and be looking? No. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀dà ẹ ṣé gan ni bàbá mi. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Thank you so much. Ẹ ṣé gan ni dáàdì. Ẹ ṣé gan ni. Láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní north. Mo understand ẹ concern kí ló máa ṣẹlẹ̀ sí yín nǹkan kan ní ṣẹlẹ̀. Ẹ̀yin ni kẹ́ prepare ara yín. Èmi ò lè sọ pé bàbá yìí ni kẹ́ máa bọ̀ nísàlẹ̀. Èmi ò mọ̀ bàtọ́ fẹ́ declare yet but mo mọ̀ ní pé a máa ṣe mega rally a dẹ̀ máa declare. Ìgbà yẹn ó kù sọ àwọn tí wọ́n darí ètò tí wá ní pé ká máa sọ fún yín lóòrèkóòrè. Ṣé rí gbogbo ẹ̀yin elite wa we appreciate that you love Nigeria. But when you look at the situation, you know that there's no point whether you're in the legal section, insurance. The country is divided already, and we are not one. Ẹ jẹ́ ká tó lọ sí mo kí bàbá wa Emir ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní soka. Ẹ káàbọ̀. Same to you, sir. DSS máa ti gbé nìyẹn lọ. DSS máa ti gbé nìyẹn lọ. A ti ru ẹni yẹn lọ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ni. Wọ́n gbà lórí pé tó wà gbogbo wọn lọ́dẹ̀ mọ́ kí ní ìhò. Bẹ́ẹ̀ni. Wọ́n náà bẹ́ẹ̀ mú wọn fi ẹ̀ka bí ìṣúná bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Èmi tẹ̀ mọ̀ pé kẹ́rí ó lè dé time níwọ̀nba ìfọ́dà tó ẹni mọ̀ pé 2023 yóò lè wáyé by the grace of God. Ohun tó bá dẹ̀ máa gbà lá máa kú. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. And we are getting very soon. Bẹ́ẹ̀ni. By the grace of God. International community gan mọ̀. In the long run, ìyẹn mo ṣe fẹ́ ká blame àwọn tó lọ vote yẹn because we have to understand that as far as they're concerned, mo náà bàbá arúgbó kan níbẹ̀, they are still hoping that that is the only thing that they know. But àwa la máa jẹ́ common in the long run. Àwọn ọmọ Yorùbá ni wọ́n á lè ṣe àwọn èèyàn kan rò pé bí a ká lọ máa attack wọn ká pa wọn. Why should we have to do that? What I'm just saying is tó bá ti tó time tí declaration bá máa wá a máa take control Lagos State resident aláwùsá. Ẹlọ́gbọ́n tó ṣẹlẹ̀ ní Sri Lanka àwọn ọmọ ìlú wọn sì ń sùn nínú presidential palace wọn bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kò sí government ní Sri Lanka bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Kò sí government o. So ẹ fọkàn balẹ̀. Èmi ò jẹ́ blame wọn náà lórí pé mo mọ̀ pé ẹ̀rí most of them wọn kì í ṣe. Happy Sunday Ọba Martins. You can't blame them, fún àwọn èèyàn ní gààrí fún wọn ní 5,000, 3,000, 10,000. Bẹ́ẹ̀ni. Lókọ̀ ọ̀rẹ́ èèyàn tó wá sọ pé ọ̀gbẹ́ni tó bá lọ síbẹ̀ yẹn wá fún ẹni 5,000. Kò ní ẹnu dájú ẹ̀dá tó tó yìí. Bẹ́ẹ̀ni. Àwa náà understand. Bẹ́ẹ̀ni. But gradually bẹ́ẹ̀ni. Àgbẹ̀bẹ̀ náà understand ti pé ebi yẹn náà tó bá ti continue láti máa vote yẹn torí ibi tó gbà wọ́n yẹn ebi yẹn náà ò lè stop. Until we get our nation. Bẹ́ẹ̀ni ló máa tó stop bẹ́ẹ̀ni. Ẹ ṣe gan sir. Gbogbo ẹ wo wọn kí ẹ lọ máa fi 100 million bá fọ́ọ̀mù. Our students like the more than 5 to 7 months now. Nobody cares. Nobody cares. Wọ́n tó sọ nínú wàásù ẹ̀ but they won't do that. Wọ́n lórí gbogbo education ìbá wọn lé gbogbo ọ̀dà àkótó. Nothing tó wọ́n kọ́ and all their students gbogbo ọlọ́run graduate in every other country. Ẹ ṣe gan sir. So Nigeria will be one factor now. Nigeria is an arrangement of Britain. That's it. So gbogbo people investment in British ní Nigeria jẹ́ so gbogbo people kí Yorùbá wà nínú Nigeria.
Bàbá jáde ní bíkọ́ta ìkó náà. A máa reclaim ẹ̀mí. Ẹ ṣé gan ni sà. Gbogbo wa ìtọ́wọ́ ẹ̀dẹ́ wa kò ń ṣe kan náà. Bẹ́ẹ̀ni. Ayàtọ̀ sí wa, ẹ̀rọ kú làwọn kò pé èèyàn làwa. Ẹ ṣé gan ni. Thank you so much. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni. Àmín. Thank you so much. A máa ṣe policies. Kò ń ṣe mi o, gbogbo wa. A máa ṣe àwọn ètò tó máa convenient fún gbogbo wa. Kò sí ọ̀rọ̀ agbèrò kan, kinní kan, MC Olúọmọ máa stop. Ta ló ń jẹ́ MC Olúọmọ? Ó dà pé ẹ̀ mọ force àti energy ọ̀rọ̀ Yorùbá nation. Ìtorí pé kò tí ì react wá sójú títì. Tó bá react lójú títì tán, lẹ máa mọ tán pè ní Yorùbá nation. Gbogbo àwọn governors yẹn la ṣe sọ fún wọn pé let us wind it down now in a way that will work for us. Kó má jẹ́ ká máa wojú ara wa. And is a peaceful exit. But at the back of my mind, I know we will prepare for everything. Ẹ má bínú ẹ̀ tẹ́ ń wò wá. Ẹ mute background. Ẹ mute background. Ìyá mi ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàsán lọ́dọ̀ tí wọ́n dé. Good morning. Ẹ káàbọ̀. Mo fẹ́ ṣe kankan. Ẹ gbọ́. Olúwa àwọn tí mo wá lórí ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó díje sí wa. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó wá ní kí ọkọ̀ wa wípé kò sí náà lọ́wọ́ fún wa. Ṣùgbọ́n àwọn olúwa ni àṣà wa. Gbogbo wa àti olùkórí wa sókè. Àwọn bí olúwa ti gbé sí ogúrú wa. Ó sì gbóhùn wa látòkè mímọ́ rẹ̀ wá. Àwa sì dúpọ́lẹ̀ á ti sùn. Nítorí wa sì wà lẹ́yìn. Àwa kì yóò bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó wọ́n gbà ìwà ká. Ìjọ olúwa gbà ìwà ọlọ́run wa. Nítorí wọn lórí gbogbo àwọn èèyàn búburú. Èyí àwọn èèyàn búburú sì kàn sí olúwa rí ìgbàlà. Ìbùkún rẹ̀ sì bẹ̀ láàrin àwọn èèyàn rẹ̀. Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ. Mo gbẹ̀rì kẹ́ni tó bá dìde tó náà wò fẹ́ kí Yorùbá lè sọ ìdúró. Ọlọ́run yóò fomi ara ẹ̀ àti àjẹ́ ara ẹ̀ yóò fi ní lára. Yóò fi ẹran rẹ̀ yóò fi ṣó jẹ. Yóò fi ẹ̀jẹ̀ ara rẹ̀ yóò fi ṣomi mu. Gbogbo àwọn tó bá ní pàwọn tó bá fi wọ́n bá bí nílẹ̀ Yorùbá. Omi àti tí ọ̀rọ̀ bu omi sẹ́nu. Omi ara àbájá. Ẹ̀jẹ̀ ara àbájá. Iṣan ara àbájá. Gbogbo ọlọ́mọlọ́mọ. Gbogbo ìjọba láti náà obìnrin. Tó bá ní báwo ni Yorùbá lè ṣọ̀fẹ́ ṣe. Àti tí ọ̀rọ̀ ṣe àwọn obìnrin ló ń bà jáde. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn obìnrin ní àrùjọ obìnrin. Gbogbo ìjọba tó bá sọ̀rọ̀ ní wọ́n tàbí. Yóò máa kí ìjọba lọ́fẹ̀ẹ́sọ̀ náà. Ó gbé wọ́n tàbí jáde. Tó jẹ́ sọ̀pọ̀ ìgbàjà nílà. Orí ọyọ àrílára. Ẹ̀jọ̀ ọyọ àrílára. Tó ní ìgbàjà nílà. Ó ti kó ìbínú ọlọ́run. Orí ọyọ ẹ̀jọ̀ ọyọ ìṣọ́ ọyọ. Ó ti rí ìjọ ọlọ́run. Gbogbo mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀ Yorùbá. Ó ti kèyí sí àtúnwò ẹ̀. Bẹ́ẹ̀ni wọ́n kọ irú ẹ̀. Bẹ́ẹ̀ni ìgbàjà nílà. Ó ti lójú ọjọ́ ọlọ́run. Tọ́wọ́ ẹ̀ tẹ́lí tàbí ẹ̀. Gbogbo ìjọba ní kí ọ̀gá ìṣọ̀kọ́ ìwọ́n máa di èyí. Nígbà ọ̀pọ̀ orísun wa ní ọwọ́ wa. Ọlọ́wọ́ ìlàjì gbogbo ìgbóyè nílẹ̀ Yorùbá. Àti tí èyí náà máa kú orí Yorùbá sí ẹnu. Àti tó máa fi orí Yorùbá sí ìyókù. Ó ní ọ̀nà ìṣọ́lẹ̀. Bẹ́ẹ̀ni ọ̀pọ̀ ìdílé láti bá yìí tọmọtọmọ. Láti ọlọ́ láti ṣe gbogbo àwọn tó ṣílẹ̀ Yorùbá tó ṣe ọgbọ́n ẹ̀yìn ilẹ̀ ayé. Gbogbo ẹ̀jẹ̀ nígbà ayé ẹ̀jẹ̀ ìdílé lẹ́kùnmáyé. Ó dàbọ̀. Ẹ ṣé gan ni ìyá wa. Lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tí ó bá ní torí pé ìdí kan àbí ìdí kejì, maybe you have relationship in the north, you have relationship outside Yoruba territory, and maybe that's the reason why tẹ́ ṣe wà concerned. Ẹ ní láti wà concerned. Ẹ jẹ́ fún yín ní example ní bíbá. Mo máa ń sọ pé èmi gbé ní bíbá yìí nísìn for 20 years. Ṣé mo pé nínú 20 years yẹn ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi èdè ló ń sọ ní UK, but àwọn English ni wọ́n á máa jẹ́ English, but wọ́n tolerate wa nítorí pé àwọn nǹkan tí mò ń sọ ní bíbá as an example nìsín, tí bá sọ ìdámẹ́wàá ẹ̀ nílé ó ṣeéṣe kí wọ́n máa lé mi pa. Kò ń ṣe pé wọ́n lé wa náà báyìí o, but ọpẹ́lọpẹ́ ààbò Elédùmarè, ààbò Ọlọ́run, ààbò ẹ̀yin ọmọ ènìyàn tẹ́ ń fi àdúrà ràn gbogbo àwa lọ́wọ́. Kò ń ṣe ẹ rò pé wọ́n make attempt ni wọ́n make attempt, but Ọlọ́run ní no òun ò kí ń ṣe ọba lábòsí. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So tá a bá dé ilẹ̀ lérí tá à ń sọ yẹn, look, immigration wa ó láti tight dáadáa, nítorí pé immigration ló ń jẹ́ káwọn èèyàn pẹ́ nílùú yìí. 14 years èmi ti sọ experience tèmi fún yín rí. 14 years ló take mi kí Britain tó lè sọ pé àwọn fún mi ní ààyè láti ti lọ máa ṣiṣẹ́ fọlẹ̀fọlẹ̀, iṣẹ́ gbálẹ̀gbálẹ̀.
iṣẹ́ hospitality tí mò ń ṣe láti lè approve ẹ̀ 14 good years. Tó bá jẹ́ pé àwọn ṣe dáadáa ní ìyẹn Britain, ṣebí Britain tẹ́mi sọ pé ká kúrò ní Nàìjíríà. Britain náà ló wá ń sọ fẹ́yìn indirectly. Mo bọ̀ lọ́dọ̀ wọ pastor bàbá mi Tọ́ládé Farasin. Ẹ jẹ́ n ṣe sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ Britain yẹn. Sórí ìdí tí a ṣe ń struggle as people tó ń gbé níbí báyìí, those still calling themselves Nigerians. Imagine that you will leave African Confidential, welcome on board. Imagine living in the society where you have to go through an immigration process. So when you are now saying that, oh, Koiki, ọmọ Yorùbá ni mi, but Hausa ni mo fẹ́, we don't have any issue with that. But we will want to make sure that that Hausa that you marry does not have anything that will then bring chaos in Yoruba land. Do you think that those that have American passport, if they find out anything shady about you, you will be punished heavily for that? So there will be a systematic process that will support the Yoruba first and those that want to live with us, as long as they can abide by the rules and regulations of a Yoruba land. Ẹ̀gbọ́n sókè. Àti Ẹ káàsán sá. láti Nàìjíríà láti ń pè yín. Ẹ káàbọ̀ sá. Ẹ ṣe takuntakun, Ọlọ́run á máa tẹ̀yìn síwájú lágbára Ọlọ́run. Àmín Ọlọ́run. Ẹnìkan ọmọ yín ṣe ìwádìí lágbára Ọlọ́run. Àmín. Ṣé rí a ti ń retí ìwádìí tipẹ́tipẹ́ torí pé pàápàá jùlọ àwọn tá a jẹ́ ọ̀rẹ́dẹ̀ ní Nàìjíríà Yorùbá nation pé fọwọ́ rárá àtọ̀ Nàìjíríà yóò fi fọwọ́ rárá àtọ̀ adẹ̀fẹ́ abẹ́kọ̀ bíríkì Nàìjíríà pátápátá torí pé o ti súnyàn abẹ́kọ̀ 2023 kò ó dín kó ó sojú rárá torí pé fún àwọn ìdẹ́rẹ́bù àtọ̀ Nàìjíríà ò ti rántí wá rárá. Ẹ̀yin tẹ́ ní disability lẹ́ sọ̀rọ̀ àbí? Ẹ̀yin tẹ́ ní disability challenge. Bẹ́ẹ̀ sà nílò òyìnbó bẹ́ẹ̀ wọ́n ní gáìdì kò sí sálárì kan fún ìṣẹ́wò ní Nàìjíríà rárá àtọ̀. Ṣé ojú ẹ̀kún máa rí bẹ́ẹ̀? Ẹ ní sùúrù alàgbà, ẹ bá ń kí àwọn ìyá wa tí mò ń gbọ́ wọn yẹn, ẹ fọkàn balẹ̀ ìyá wa. Ètò máa wà fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹgbọ́n sókè, mo ń gbọ́ ìmọ̀. Yẹ́sọ̀, ẹ wò, kò sí kankan, àtúwà ń sùn náà, àwa là ń sanwó ojú ara wa, kò sí ẹ̀kọ́ ọ̀fẹ́ fún wa. Àtún strike náà ilé la wà. Ó tẹ̀ wá dàbí pé ó fẹ́ kó dàbí pé àṣìláyé mọ́ ni. Ẹlòmíì ni wọ́n máa tún bí pé kóun lọ pa ẹ̀ dànù nínú wa ni. Ẹ má para yín kù díẹ̀. Ó jẹ́ bá dàbí ẹni tí ó sì láyé mọ́ ṣùgbọ́n aṣá fún wa ní ìrètí. Wípé ọjọ́ kan òkú máa dé bá. Ó ti dé tán. Ẹ fi ọkàn yín balẹ̀. Èmi sọ pé sẹ́ kò ń ṣèmi, Ọlọ́run ọba ló ń sọ̀rọ̀. Ọlọ́run ti make Yorùbá nation tó ti dé. Ìgbà tó kù ẹ jẹ́ ká fi ọkàn wa ká má sọ pé ewu tó lọ lọ́sùn state yìí wọ́n ti wí no. Ibi tá à ń lọ yìí àti confam ni. A jẹ́ kí ojú tó dùn wá, a jẹ́ kí àpá ìyẹn sílẹ̀ rárá, a jẹ́ kí gbogbo ayé mọ̀ ṣe disability. Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan ni. A jẹ́ kí ojú tó dùn wá, àti àtẹ̀jù wa Ọlọ́run máa tẹ̀yìn fún wa. Àmín. Ọlọ́run bá ń dúró ti gbogbo wa. Ẹ ṣe gan ni. Thank you so much. Ó kù díẹ̀, bàbá mi máa lè, ó kù díẹ̀. Ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo local government ilẹ̀ Yorùbá. Ṣé rí àwọn nǹkan tó jẹ́ nǹkan mìíràn tó wà lórí ilẹ̀ wa yẹn? Ṣé rí gbogbo àwọn ibi tí máa ń ṣó yín díẹ̀ nísìn. Ẹ mọ̀ kí ti bá ń káàkiri. I keep showing you different things. I might need a lot of people láti lè build the same thing across the whole network. Ṣé rí gbogbo ìtàn máa ń sọ fún yín pé àlówó yẹn irọ́ ló ń pa? Gbogbo ìtàn máa ń sọ fún yín pé kò sí kankan yẹn kò irọ́ ló ń pa. We have the resources, we have the manpower. Ṣé rí ìyàwó tó pè tán nísìn? Tá bá retrain ìyá yẹn fún 2 weeks, ìyá yẹn lè ṣiṣẹ́ ní healthcare sector. Wọ́n lè wà lórí floor kọ́ bẹ̀rẹ̀ sí bá wa àwọn tó fẹ́ bímọ tó fẹ́ ṣe kinní kankan. Wọ́n lè má lè ṣe the most important part, but wọ́n lè wà nínú ṣé mo kọ́ wá lọ hospital. Iṣẹ́ tí wọ́n ní pé kọ́kọ́ ẹni tó fẹ́ bímọ nísìn kọ́kọ́ máa pamper arábìnrin yẹn pé push díẹ̀díẹ̀ o. There will be opportunity. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá concern pé certificate yìí ṣó máa wúlò automatic ni certificate tẹ́ ń gbé bọ̀ láti Nàìjíríà. Ṣé rí the most important thing is
a gbọ́dọ̀ ṣe iyèméjì, a dẹ̀ gbọ́dọ̀ bẹ̀rù. A gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ ṣe iyèméjì. Ẹni tó bá ti ń ṣe iyèméjì, that means pé ìwọ gan fúnra rẹ̀ gan sẹ̀, ó likely pé a lè má jọ débi tá à ń lọ yẹn. A dẹ̀ ń bẹ Ọlọ́run pé gbogbo wa la máa débẹ̀. Ẹ já lọ bá ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ mọ̀. Ẹ máa mọ̀. Honestly, I don't even know how to say it. Adúpẹ́ fọ́lọ́run. Adúpẹ́ fọ́lọ́run. Bẹ́ẹ̀ni. Ara àwọn èèyàn wa náà lọ́pọ̀ tó ọ̀sẹ̀ tẹ̀sí. So, ìgbà tí mo sọ fún wọn pé àwọn questions lọ́wọ́ ẹ̀ pé kí ni reason tí ó ṣe support Nigeria? Very good. Okay. Ó ní òun ò ṣáà support wọn. Ó ní because òun believe pé Yorùbá the same thing náà wọ́n máa ṣe pé tribalism. Wọ́n máa wò pé ìlú ìwọ Ìgbò ni Ìbàdàn ni ẹ́. Okay. Èkìtì ni ẹ́, Ìjẹ̀bú ni ẹ́, àní nífẹ̀ẹ́ ara wa. Ó yé mi. Because mo kọ́ bínú mo ní wo Nàìjíríà bó ṣe wà yẹn mo ní ṣe what can you say about it? Is it working? Okay. Is it working? It's not working. Okay. So ìyá mi, so wọ́n máa ń kọ́kọ́ agree pé Nigeria is not working, but go ahead. Exactly. Okay. Honestly, mo kọ́ bí mo ní ṣé Nàìjíríà ni àti ọkọ̀ is it working? Only it's not working. Okay. Only no. Only so let me now think. So if this thing is not working, what is the next solution? So I don't them wait for dream of despite we want any effective election or believe we coming election whatever will solve problem. So now what is the solution now? Only a woman. A gbọ́dọ̀ ní solution gbọ́dọ̀ wá. It's okay to back up and say you're on to the bed. People for this point, we should go on where I say approach. And you can't come you. You can't go like that. Why do you not fault? By a woman. Once of the Yoruba nation, this thing, no one's only I want your yeah. Okay. When I want to watch it, you don't pass around. No, but my this thing, this is a different found. This thing can never affect us. I think àtẹ́rí gbogbo point tí wọ́n máa ń raise yẹn is just need a bit of more clarification on the. Ẹ mọ̀ pé ẹ jẹ́ ká tún lo analogy kan yá mi. Èmi débí báyìí ní 1998, mọ̀mísí mi débí báyìí in the bí 1991. Ṣé mọ̀ pé àwọn tó débí kọ́ ọ̀gbẹ́ àwọn mọ̀mísí wa, ó ní bí wọ́n ṣe ń attack wọn, bó ṣe jẹ́ kí comfort wà fún wọn. So nígbà tí irú èmi máa fi dé, òfin ti ṣe kí ni, ó ti bẹ̀rẹ̀ sí ń tighten ẹ̀ díẹ̀díẹ̀. So òyìnbó tó bá ríru àwa nísìnyí kò lè attack wa, kò ṣe pé wọ́n kì í ṣe, wọ́n sì ń ṣe o, because tí bá lọ wo Formula 1 recently, mo ń wo bọ̀bọ̀ mixed race kan. Ọmọ mixed race yẹn, ó ní racism ṣì wà. So that means pé racism yẹn ò tí ì lọ tán, but wọ́n ti fi òfin tákùlẹ̀. So irú àwọn tó ń sọ̀rọ̀ yẹn gan ṣe, tá bá rí ẹni tó tẹ̀ jẹ́ pé ọmọ Èkìtì tó fẹ́ bú ọmọ Ìjẹ̀bú àbọ̀ ọmọ Oǹdó, a lè fi òfin ká fi tákùlì ibẹ̀ yẹn, ká dẹ̀ ṣe tán pè ní kí ló máa ń ṣe yẹn, rán mi létí ìyá mi, ṣe create more awareness pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ kò ní ní society, because ti fi ṣe ń gbé ní ìbàyẹn nísìnyí, nǹkan mo yí pé ìkẹlẹ̀ náà ti ń gbé, ó ní tán pè ní tolerant, òun ni mò ń wá, òyìnbó tí mò ń wá nìyẹn. A gbọ́dọ̀ lè accommodate ara wa, a gbọ́dọ̀ lè accommodate ara. So ìyẹn mi pé torí pé ọmọ state kan sí state kan ká wá nítorí yẹn ká wà nù Nàìjíríà, a sì lè wà nù Nàìjíríà, a ní láti wà nù Nàìjíríà náà. A máa ṣe analysis náà lé lórí. Mo dẹ̀ fi àsìkò yìí fún gbogbo, mo fi àsìkò yìí on behalf of platform wa, a fi ń bẹ gbogbo èyí tí ẹ̀ ń ronú in that direction. Pé bóyá tá a bá débi tá à ń lọ, èdè àìyedè máa wà láàárín wa, àní gbọ́ síra wa lẹ́nu and all that. Ẹ má torí ìyẹn kẹ wá
sọ pé ká wá wà ní Nàìjíríà àbí torí pé bóyá ẹ̀ ń wá àwọn mídíà pé àwọn mídíà ẹ̀rọ bó ṣe ń bára wọn jà ìyẹn kọ́ ló má ta o because ibi tá à ń lọ gangan ló má ta. Ẹ ṣé gan ni ìyá wa. Thank you so much. Ẹ bá ń kí àwọn ọmọ yín, ẹ bá ń kí àwọn family, happy Sunday. Mo máa kí gbogbo ọmọ Yorùbá. Thank you so much. 8 Crime, African Confidential. Nígbà táwọn parents wa kan dé bíbá, ó ní bó ṣe ń disrespect wọn. Later on, òfin ló bẹ̀rẹ̀ sí fighting ẹ̀. But it's still there, but kò dàbí bíi ti tẹ́lẹ̀ mọ́. Ẹgbọ́n sókè. Okay, so mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tí woman tó ń ṣe pé tán ẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀. Orí àwa Yorùbá ò pé nǹkan tí èmi fa sọ pé orí wa ò pé ní pé ẹ wo nǹkan tí à ń sọ ẹ wo èdè tá à ń sọ lẹ́nu ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí èdè nǹkan táwọn tí woman tó pè fún ẹ yìí tó ń sọ ní tó ń fi sọ̀rọ̀ pa yìí ní ohùn that's the sound ohùn táwọn fi ń sọ táwọn ẹ̀gbá ṣe àbí èmi ẹ̀gbá tí bá ń sọ̀rọ̀ sí ó ní tó ẹgbẹ́ tí bá jẹ́ Abẹ́òkúta ohun tí àwọn ohun tí máa ń gbọ́ látọ̀ àwọn ìyá wa grandma wa àti grandpa wa ohun ẹ̀gbá yẹn now èmi wọ́n á sọ èdè Yorùbá tó jẹ́ blended one tí àwọn bàbá ńlá kú bàbá wa blend torí pé torí òṣì náà ni o torí ìsọkúsọ òṣì náà ni pé tí ó bá dọjọ́ wájú káwọn náà ká má máa wọra wa bí àjòjì because tí ẹ máa pọ̀ sí àjòjì tí alóńdó tó bá jẹ́ àkókò ọ̀ tó jẹ́ òjò ẹ̀ á sọ because àwọn ìbílẹ̀ yẹn ìbílẹ̀ á sọ èdè bẹ̀ yẹn èdè wọn tó máa fi sọ sound but ṣé Tọmọlúkà bá sọ̀rọ̀ lórí iṣu ẹ̀ kí ló máa sọ blended Yorùbá ló máa sọ that means nǹkan tí bottom line pé Yorùbá náà lè ṣe láṣẹ sọ kò sí àlẹ kò sí bá ṣe lè ṣe a máa so pọ̀ náà ni because Yorùbá ni gbogbo wa sọ tí ará Ògùn ará àwọn ẹ̀gùn tó jẹ́ tó ẹgbẹ́ àwọn bẹ̀rẹ̀ náà support Yorùbá because wọ́n wúra wọn àti Yorùbá náà sọ lẹ́nu kò bá jẹ́ pé wọ́n fi sound sọ Yorùbá ni ó ń dùn wọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní Yorùbá táwọn Fúlàní fojú wa rí ó ń dùn wọ́n because wọ́n wúra wọn àti ọmọ ìyá wa so ìyẹn ò ṣe ẹjọ́ nǹkan tó fọ́ọ̀sì orí burúkú yìí tá a fẹ́ rí sí i nítorí àwọn olórí burúkú òyìnbó àwọn onígbàgbọ́ olórí burúkú yẹn náà ṣe àti ẹ̀sìn olórí burúkú wọn ẹ̀ tó gbé sí wa àtàwọn olóṣèlú olórí burúkú Saudi Arabia onídàá fún gbogbo wọn àwọn olórí burúkú ìwà fún wa pẹ̀lú ẹ̀sìn àjòjì yẹn la fi wọra bí àjòjì ló yẹ pé ẹnu wa ò kí ń pò tó yẹ pé àrìmẹ́ẹ̀tì sí ìlànà àwọn bàbá aláàbò bàbá ọmọ yẹn ṣe tó ń bọ Ògún lákàáyé tó ń bọ Ọya tó ń bọ ọmọ bí aláya Buhari fún bàbá lọ pàṣẹ bí wọ́pá. Ìjáyà ok. so ká tó bá ti lè ìwọ tó ń ṣe ọ́ nípa hold on, ẹni tó ń pè yìí sẹ́ hold on. fẹ́ padà lọ sí ojú òtítọ́ ọ̀nà tí bàbá wa tó ti là sílẹ̀ ní ọ̀nà ṣẹṣẹ yẹn àwọn China ìṣẹṣẹ wọn ọ̀pá ìṣẹṣẹ wọn. Ẹ ṣe gan ẹ̀gbọ́n mi torí time ẹ má ó yẹ bá mi wrap it up in 20 seconds because I think we are very busy. ànígbà fún. so kẹtó lọ so pé torí Yorùbá kan sọ èdè tó yàtọ̀ àbí tọ́ọ̀nù wa kò mí pé ká má dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. òtítọ́ ìdí mo fẹ́ gbọ́ nìyẹn. ọ̀dà ẹ ṣé gan ni kò ní bàjẹ́ fún yín just like àwọn tó ń sọ pé orí olókun kan ṣe kinní kan ó ń dẹ́rù bà yín ẹ má yẹ kó dẹ́rù bà yín ok ẹ má yẹ kó dẹ́rù bà yín Ọlọ́run ṣe rí tẹ bá ti ń ná ibi táwọn èèyàn máa ti bínú sọ̀rọ̀ religion nìyẹn pé Ọlọ́run sọ pé Yorùbá nation kò ní move forward nítorí orí olókun tó come on please ẹ jọ torí Ọlọ́run please ẹ máa gbọ́ gbogbo yẹn ok àfi gbọ́ gbogbo yẹn a lè débi tá à ń lọ ẹ̀gbọ́n mi ká disagree pé àfẹ́ ló yẹn mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀ tó ń pè wá nísìnyí. bẹ́ẹ̀ni. ẹ̀gbọ́n sókè ẹ̀dẹ̀ bá fún un sókè dáadáa torí pé voice ń lọ́lẹ̀ díẹ̀. madam kan pé kó ló lè pẹ́ ní pé ẹni tó pè wọlé pé wọ́n sọ fún wọn pa pé tí yóò bá dá dúró kọ́ wọn ọbẹ̀ èèyàn kan àwọn bí pẹ́sàn pé wọ́n máa jà wọ́n bára wọn jà. wọ́n ní kóṣọ̀sì àṣà yẹn sí kù gan. ẹ̀rọ kí ni àṣà? mo ń gbọ́. àṣà ni pé wọ́n bá
ẹ̀gbọ́n mi Theophilus ẹ ṣe sùúrù ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ gbogbo iná lè máa láǹfààní láti sọ̀rọ̀ èyí ó Sunday ní àwọn àyàn rush. irú kọjọ yẹn sí gbùgbọ́ èyí ní láti ṣe ìlànà ẹ̀ tó máa ń tó ẹ máa sọ fún pé kó lọ wo history back. ok ìjáyà máa pè yín nísìn yẹ ẹ máa sọ̀rọ̀ ẹ má bínú brother ok wọ́n gbọ́ yín yẹ. arọ́mọ Èkìtì arọ́mọ Oǹdó arọ́mọ Ìjẹ̀bú tó wà nínú aṣọ gbùngbùn gbà yẹn tó lẹ̀ pé ẹnu wọn kò. ok bí ó dé tà fi lè ké sí second bí a bá sọ pé torí pé politician àwọn ti yẹ kó jẹ kí nìkan fún mi we will find the best out of us la máa mú jáde àwọn táwọn pé lè yá ready to start Yorùbá la máa mú jáde. bẹ́ẹ̀ni gbogbo tó dẹ̀ máa jẹ́ kí ẹ jẹ́ kí n help yín lórí ọ̀rọ̀ tó ń sọ ẹ má bínú pé mo interject ṣe rí in tó ń jẹ́ kí ìlú kó ṣiṣẹ́ òun ni òfin ìlú yẹn òfin tí mo bẹ̀rù ní UK yìí àníṣẹ́wọ̀ bí mi dá kí wà látà wá sílé mi nísìn kí wọ́n á ní sáré fún mi ní kí mọ́tò mo fẹ́ dé police mo fẹ́ sáré lọ sí Tesco nítorí mo mọ implication ẹ̀ yẹn ó lè go a long way mo lè náà àwọn kan máa ń ṣe o wọ́n máa ń ṣe ẹni sùúrù àwọn kan máa ń ṣe o ó lè mú jẹ ìjọ tó bá tọ́lọ́pàá bá wá mú ẹ ọlọ́pàá ò ní gbọ́ Jésù Kristi kò ní gbọ́ babaláwo kò ní gbọ́ ifá kò ní gbọ́ ó mọ̀ pé ó ti rú òfin ìlú yìí and that's all so ra pé network ẹni ẹ ti lọ ẹ máa fún ọ ní 10 seconds tó bá padà wá ẹ jẹ́ ń pe ẹni sùúrù Mr. Joe mo kọ́ gbọ́ ohun ìjáyà ẹja lọ gbọ́ ohun ìjáyà ohun yẹn nìyẹn ohun tó ń dẹ́rù bà wọ́n ní gbogbo àgbáyé lẹ́ẹ̀kan sí ilẹ̀ Yorùbá òmìnira Yorùbá ó ti dé ẹ̀gbọ́n mi dáadáa ẹ̀gbọ́n sókè you have the floor. bàbá tó dáa ẹ̀gbọ́n mi dáadáa dúpẹ́ fẹ́lẹ́ dùn máa rìn àlàáfíà àmín thank you so much. ẹ ṣe gan ni. Àwa ò fẹ́ bọ̀ mọ́, a fẹ́
ṣọ́nà mi ṣọ́lẹ̀ jáde nínú ilé ẹ̀ ṣọ́lẹ̀ ní lóru kí ló yára dìbò fún kí ni Nàìjíríà ṣe fún ẹ tó wù yàrá ìyá ẹ lórí tó lọ dìbò kí ni Nàìjíríà ṣe fún ẹ tó wù àwọn bàbá ẹ lórí tó lọ dìbò bàbá wa ọ̀pọ̀ ẹrú ìlọ́kùsì bàbá wa ọ̀pọ̀ ẹrú ìlọ́kùsì rẹ́gà fẹ́dà wa ọ̀pọ̀ ẹrú ìlọ́kùsì ẹ̀yin ò jẹ́ ilé ìlú náà ṣèbọ̀wọ́ stéètì rẹ̀ ń jágbà lọ́wọ́ wa lẹ́dún kọ́ lọ́wọ́ mẹ́ta gbogbo stéètì wa ní jàgàjàgà àwọn ò fẹ́ Nàìjíríà mọ́ àwọn ò fẹ́ Nàìjíríà mọ́ àwọn ò lè bá Fúlàní tó máa pààyàn ni wọ́n láti etí lọ fọ́ lọ ti ń pa wá ó máa tú wọ́n dé yẹ́ ṣègbò ẹni kan máa pa wá lọ ẹ̀yin ní kan máa pa wá lọ afọ́nú afọ́dọ̀ afọ́kùnrin àwọn ò fẹ́ Nàìjíríà mọ́ àwọn ò fẹ́ Nàìjíríà mọ́ ẹni tó bá fẹ́ Nàìjíríà kó kúrò nílẹ̀ Yorùbá kó wá lọ sí nọ́ọ̀tì torí pé náà bá yìí dé a máa fọ́ kí mẹ́nìbọ̀dì tó bá fẹ́ Nàìjíríà lórí ni. ẹ̀ríwá náà ẹ̀ríṣẹ́ tó ń ṣe gbogbo yìí professional educated educated yìí tẹ́ ẹ̀ bá dá sí kòkè mi you are a coward professionals are coward ìbò ni wọn máa sọ bí ọ̀pẹ rẹ̀ ṣé ẹ̀ lábẹ́ sọ. yàwá ní ọpọlọ jẹ́ tí ó kàwé lọ tí wọ́n bá ní ọpọlọ jẹ́ tí ó kàwé lọ lọ́ọ̀yà accountant doctor wáyé tẹ̀ ṣe dìde ṣé ìjà fẹ́tọ̀ yìí olórí burúkú ni professional ẹ má wọ̀rọ̀ tàbí gba Yorùbá lè ṣètò àwọn wèrè yìí ló máa jáde a máa bẹ̀rẹ̀ ní gbóbi ọ̀pọ̀ ẹ̀ wàláì tó bá ti sọ Yorùbá máa fọ́ kí mẹ́rin lórí ni Ọlọ́run àwọn ò fẹ́ Nàìjíríà mọ́ àwọn ò fẹ́ Nàìjíríà mọ́ àwọn ò fẹ́ kan tó ń jẹ́ Nàìjíríà mọ́ ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú bí Abdulsalam lọ́ra náà báyìí ẹ̀fẹ́ nínú Abdulsalam pẹ̀lú gbẹ̀gà Daniel lọ́ra náà lè níná tí Jésù wà fìdé lè nọ́nà tí Jésù wà fìdé wá ní káwọn máa gbàdúrà àti pé àdúrà ló máa jọ̀dá sí títì àdúrà ló máa gbé indọ́sítírì wa ọwọ́ ara wa la máa fi tún ara wa ṣe torí ẹ̀ la ṣe fẹ́ Yorùbá nation a fẹ́ tún ìwà ara wa ṣe a fẹ́ torí ayé ara wa a fẹ́ kí ajé èèyàn kankan mọ́ a fẹ́ kí anybody pariwo ẹbí mọ́ a fẹ́ kí àwọn disability àrọ nǹkan kan kọ́ máa fi di wọ́n títì ká máa jọwọ́ sí wọn bí areas àwọn ló come first kí àwọn disability ò bá come first kò sọ́nà fẹ́ni tó pé ẹ gbà bẹ́ẹ̀ because ẹni tó pé ó lè ṣẹlẹ́sẹ̀ ẹni tó pé ó lè fọ́ lójú ẹni tó pé ó lè yọjú ẹni tó pé ó lè yá wẹ̀rẹ̀ disability náà ní gbogbo ẹ̀ a gbọ́dọ̀ rọ gbogbo ẹ̀ mọ́ra wọn ẹni tó rìn lẹ́nìí ó lè dá fọ́jú lọ́la o so disability must be priority to us afẹ́gbà Yorùbá nation tabajoko ta Hausa Hausa ṣe yàn Hausa ò lọ́pọlọ Hausa ò kàwé Hausa ò ní kankan ọ̀rọ̀ alọ́sí leaf wọ́n ò ní gí wọ́n ò lómi wọ́n fẹ́ gbomi lọ́wọ́ yìí wọ́n ò nílẹ̀ tọ́ba nílẹ̀ kí ló ń ṣe lọ́gà fún kí ló ń ṣe lọ́ọ̀ṣì fún ṣé ilẹ̀ tó wà nínú ọ̀tọ̀ tó wọ́n ìyá máa jẹ́ wọ́n gan àwọn wèrè tí ó kàwé wọ́n ò ní tíṣà wọ́n ò ní kankan ẹ jẹ́ ká pín ọkọ̀ ò lè jẹ́ bàbá àtọmọ kọ́mọ náà là ìyá ń jẹ wọ́n èyí ló ń dìbò àbùnú ní abẹ́dọ̀ ìjáyà is my name ẹ̀fẹ́ ẹ̀kọ́ àwọn máa kó òlu Nàìjíríà wọ́n máa pẹ́ tó máa pa lára wa ní àdẹ́gbàrá wálé ẹgbà bẹ́ẹ̀ bàbá dẹ́rù kú bá wa ẹ̀jẹ̀ àfẹ́ sí wọn kọ́ pé èyí tó lè pa ẹ wá ní pẹ́ẹ́dì ẹ̀dọ̀ dídé wọn lè payọ̀ bọ́tà bá nílé tiwọn tó bá ń lọ báyìí òkú ẹ̀rú gbogbo a máa kú sí ẹ̀jẹ̀ àpò Nàìjíríà olóòtú thank you. Kò ní bàjẹ́ fún yín ẹ̀gbọ́n mi ohun yẹn nìyẹn ìjáyà ohun yẹn nìyẹn ohun yẹn nìyẹn ẹ bá mú fìlà mi padà ọ̀dà ìjà ń dé mi mo ti gbọ́ energy tó dáa kò ní bàjẹ́ fún ẹ̀gbọ́n mi tí mo bá sọ̀rọ̀ yẹn ẹ já máa rántí Àdògán àti Alhaji Fatai sórí máàpù tí òun wò yìí máàpù yẹn kò ní fún ẹ ní ìlú tó ń pè ní more than 145 countries lágbàáyé thank you so much ìjáyà ẹni tó bá mọ voice yẹn látijọ́ ta fi ń ṣe kò ń ṣe voice yẹn has been around for more than 2 years now going to 3 years mo dúpẹ́ lọ́wọ́ wọn àjọ èmi àti wọn àti Gbẹ̀du àjọ lọ sí Stratford níjọ́ náà lọ́hùn à ń bí àwọn èèyàn
ẹ gba flyer wọ̀ dá wa lóhùn olúkálùkù tí ó ti yé wa nísìn ẹgbẹ́ òsókè ẹni tó ń pè wá ẹ bá ṣe ní kíákíá to record yẹn line yẹn busy gan láàárọ̀ ẹ̀ àbí lọ́sàn-án rather hello caller okay kò wọlé once again ẹ má bínú ẹ̀yin tẹ̀ ń wò wá ní gbogbo àgbáyé let's take the next àti gbé kọ́ọ̀lì kò wọlé ó yẹ gbóhùn sókè ẹ là ń gbọ́ yín o ẹ ti wà on. ẹ káàsán sá. mo ń pè láti Èkó. òkè ògbó yẹn káàbọ̀ sórí ètò. ẹ káàbọ̀. àwọn kan tí mo tẹ̀fẹ́ sọ sípa ètò wa orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni wípé mò ń gba àwọn gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n fi tìfẹ́tìfẹ́ àti ìṣọ̀kan kí a fi gbalẹ̀ bàbá wa padà nítorí pé tẹ bá rí gbogbo nǹkan tó ń lọ ní ilẹ̀ Nàìjíríà yìí in fact kò sí ọmọ Yorùbá kan tí ó máa sọ pé òun nítorí pé gbogbo everybody gan. network ni kò sí bàtà máa ṣe sí ká máa consider àwọn tó wà nílé mo kíyàn ìyá mi Adéníkẹ òfin network one there's nothing let's hope it comes back again. These are the frustration that a lot of our people are going through. I'm going to let him go because the line is a very, very busy one. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tí wọ́n bá wa fi òun lẹ̀. Ìjáyà lórúkọ yẹn jẹ́ the only misery voice. Tí bá pẹ́ misery voice is the only one. Voice ẹ̀ ó kilẹ̀ gan. Kò síbi tí wọ́n ti ń gbọ́ voice yẹn. Hello caller, ẹ ti wà on. Hello, KOIKIMEDIA. Ẹ káàbọ̀ sá. Adépọ̀jù Adékúnlé mo rí ẹ̀ ń bẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí bàbá wa. Wọ́n ń gbọ́ yín sá. Àwọn àwérì tí wọ́n dà wá láàmú àwọn ará Kébíà. Okay. Bàbá làwọn wọn ti promise wọn pé òun máa gbà sọ̀rọ̀ kí tí òkú. That's the number one reason a gbọ́dọ̀ gba ìwà níṣà ní option. A gbọ́dọ̀ gbà ní option. Torí bó ṣe wà yẹn landlock náà wà wọn ẹ̀já torí epo wọn ẹ̀já torí gòdì yìí o torí omi wọn lómi landlock. Waterways ẹ tún padà sórí waterways wa again à ń gbọ́ yín sà. Yeah, see whoever control the water. Hey. Control the world. Ẹ bá mi tún sọ dáadáa ẹ má jẹ́ tó fast ẹ bá mi tún bẹ̀ yẹn sọ whoever ṣe kí ni. Whoever control the water control the world. Tó bá ti tán. So promise náà wọ́n ti sọ fún ọmọ pé wọ́n máa bẹ̀rẹ̀ sálẹ̀ ní tí ò kú wọ́n ti wà lórí ẹ̀ wọ́n ti dá ìwọ́n rí pé àwọn òde wọ́n ti bá wọn jagun lẹ́ẹ̀mejì wọ́n rí so yín sí wọ́n ti infiltrate politics wọ́n ti pé by law wọ́n ti gbà lẹ́yìn ẹ̀ wọ́n fẹ́ gbogbo dà wá. àbíṣe wọn sì nìyẹn kí ni wọ́n máa wáyé àti wọn bàbá dé jẹ́ ká ṣe friendly ká jẹ́ friendly labour ká bá lè bìyà ṣe tẹ́ palára wa a máa ṣe fẹ́ sábà block wọn. Mo like it point ẹni sùn ẹ má yẹ ká sáré púpọ̀ ẹ̀gbọ́n mi ẹ jẹ́ ká ṣe analysis ibi tẹ́ sọ ẹ̀ máa fún yín láyè díẹ̀ ẹ sàn kankan nísìnyí ẹni tí wọ́n bá jẹ́ ká lọ peacefully tó bá lọ ṣe kí ni kí ló máa ṣẹlẹ̀. tó bá lọ nípa àfìjà lọ ní ẹni tí báwọn ṣe mọ́ pọ̀ láì. a máa blọọkì wọn kọ́ mọ́ bá wọn dìgbé ìjáde àwọn ìyẹn kọ́ mọ́ bá wọn ṣe aláwọn bẹ̀rẹ̀ Tógò Ghana Áfíríkà ògbàlè bá ṣe ìsàlẹ̀ bí. ó dà ok. so kò ní tí kankan tá náà bọ̀. ó dà mo like ibẹ̀ yẹn ẹ ṣe gan ni ẹ go ahead. wọ́n jẹ́ ká lọ ní àjò àti àbájá. ó dà. ẹ bá lọ gbé ọwọ́ fún yàrá ìdásílé kò sí ẹni sáré bá wọn ṣe mọ́. ó ti tán very good ẹ ṣe gan ni. waterway wọn wà very very important. ó dà. a gbọ́dọ̀ gbà. kẹ́ tó lọ ẹ fún mi ní one good reason ẹ má kó ju méjì kó má tó méjì o ẹ yọ kan péré tí ìran Yorùbá tó gbọ́dọ̀ jáde láìsí àní-àní láìsí pé n tó fẹ́ ṣẹlẹ̀ òkè máa sọ dilẹ̀ ní ilẹ̀ máa sọ dòkè ní èmi pìlípè lélẹ́dùnmarè ló ń ṣe ìrìn àjò yìí èmi á máa ní peacefully but n tó bá wọ̀nyí lè sọ kí ni ìdí gan tí a gbọ́dọ̀ gbà
tí Yorùbá gbọ́dọ̀ dá dúró. The reason tí Yorùbá gbọ́dọ̀ dá dúró lórí àwọn èrò tí àtọwá kó wa ọ̀dọ̀ wa lẹ́rìí tẹ́ fi padà lọ sọ́dọ̀ wọn tí wọ́n divide ara wọn according to their common line ọmọ lọ sí road they divided their self according to their common line torí tẹ́lẹ̀ gbogbo náà ń jà wá òfin dá. So pàtàkì báwa ṣe ń gbègbè ayé pé we are everybody settle on their ancestral line kò sí ìgbẹ́ tó jẹ́ Nàìjíríà Hausa jẹ́ Hausa Igbo jẹ́ Igbo Yorùbá jẹ́ Yorùbá tẹ́lẹ̀ ló pamọ́ pọ̀ tẹ́lẹ̀ yẹn làwọn ń jẹ lọ́dọ̀ wọn sí ẹgbẹ́ wọn pọ̀ àwọn pọ̀ tó sọ wọ́n dá empire. So because of our identity, that's the word is identity. My language, my name. I have to protect it. I'm not a Nigerian. I'm a typical Yoruba. Hey. My language is èdè. Ẹ tó bá ti sọ èdè àtọ́dúkọ ẹ̀dùn, ó ti tọ́ ọ̀nà. Hey. Ẹ ṣé gan ni bàbá mi. Thank you so much. Ká tó fáwọn ẹlòmíì láàyè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní different part of the globe. Ẹ ṣe sùúrù gbogbo náà lè máa ráyè wọlé. Àkọ́ńtò bó ṣe jẹ́ kó yẹ ni. Mo ń bọ̀ lọ́dọ̀ yín, ìyá mi Grace dáadáa, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní GR1. Ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá mi Theophilus, ẹ má bínú gbogbo yín náà lè máa gbé kọ́ the money enough time. Tẹ́yìn ò bá ti kánjú, èmi náà kánjú. Ẹ gbóhùn sókè, ẹni tó ń pè wá. Hello, White Lion. Ẹ káàbọ̀ sà. Ẹ kú iṣẹ́ takuntakun náà. Ẹ yà sà. Lórí ọ̀rọ̀ ìdí tá gbọ́dọ̀ fi kúrò. Ok, ìdí yẹn ni mo fẹ́ ká máa sọ kó pọ̀ jù àti ẹni tó bá ń sọ ìdí bí ẹ tún lè máa sọ àǹfààní so kó má jẹ́ pé ìdí yẹn nìkan là ń sọ tó àwọn èèyàn ní kì í sọ benefit kí láǹfà so méjì ló máa jẹ́ ẹ má yẹ kó pọ̀ púpọ̀ ìdí àti benefit ẹgbọ́n sókè. Ìdí ni pé ṣẹ̀rí nǹkan tó ń pè ní orílẹ̀-èdè ni àwọn ẹ̀yà tó ẹ pé wọ́n sọ èdè kan náà wọ́n ní culture kan náà. So àwa Yorùbá alákọ̀ọ́kọ́ ní inú Nàìjíríà nìkan àwa Yorùbá a wọ at least bí 55 million. Ní Benin Republic we are about 6 million. Togo we are about 4 million. Ní outside ní Brazil our population Yorùbá ní Brazil ó ń lọ sí bí 80 million. A tún wá jẹ́ pé nínú religion all over the world Yorùbá religion is one of the fastest religion on earth lẹ́nu òun ni number 6 tó jẹ́ pé àwọn akajẹ́ Yorùbá gbọ́ngbọ́n tí wọ́n jẹ́ ká practice ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ tó gbà lọ́wọ́ wa ẹ lọ sí Brazil ẹ lọ sí Cuba ẹ lọ sí Trinidad and Tobago orí ìyàn awú abẹ́tí ò bá ti dé gbogbo bẹ̀ yẹn abẹ́tí ò bá wò orí ìyàn awú á mọ̀ pé yes mo wo kí ló ń kọ kíní lórí Netflix Bigger Than Africa. Bẹ́ẹ̀ni. Omi yẹn jábọ́ lójú mi mo wo ibi tí Yorùbá wà lọ́dọ̀ tèmi omi ń jábọ́ lójú mi mo ń wò wá bóde ẹ̀ sọkún. So àwọn nǹkan tó yẹ jẹ́ ká alákòóde Nàìjíríà nìyẹn. Ṣé wàá ní àǹfààní tá a bá rí? Ọlọ́run máa kẹ́ Yorùbá o. Ọlọ́run kẹ́ Yorùbá. Ẹ wo gbogbo àwọn ọmọ wa tí wọ́n ṣe. 20 seconds lẹ́ni 3 minutes yìí máa pé 20 seconds lẹ́ni tó kù. Ok. Ẹ wo tó fẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Ẹ wo iṣẹ́ tó máa jáde láti port ni o. Láti immigration ni o. Látòrí border control ni o. Army ni o. Police ni o. Ẹ wo yẹ. Iṣẹ́ tó máa jáde so àǹfààní lẹ́yìn sọ nísìn ẹ bá wa ṣe ní kíákíá mo fẹ́ kẹ́ fẹ́ gbọ́ àǹfààní yẹn dáadáa ẹ gbé sókè. Àwọn táwa nílùú òyìnbó gan púpọ̀ wa máa relocate padà sí. Ó ti tán. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni bàbá mi ẹ jọ gbogbo ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ń lo power of my media láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí mò ń bẹ̀ wá ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nísìn ó máa involve 150,000 naira má dẹ̀ ṣàlàyé fún yín. Sister Bukky lè confirm ẹ̀ bàbá wa Láróńdó lè confirm ẹ̀ àǹtí mi dáadáa Ọlájíire wọ́n lè confirm ẹ̀ nígbà tá à ń ṣe petition ó ní bàbá wa kan tí gbogbo ilé ti gbórúkọ wọn ń pè wọn ní Arẹwà
ẹ jẹ́ ń fi àǹfààní kí n sọ fún yín pé ó tẹ̀ wọ́n díẹ̀ wọ́n need 150,000 naira à ń bẹ̀ yín ni ẹ gbọ́ mi dáadáa mò ń lo power of my media tí mo mọ̀ pé a lè activate ẹ̀ fún wọn ó jẹ́ kọ́lọ́ṣọ́ operation kan owó ló ń dá wọn dúró mo ti wà aware of this you know sometimes tá bá gbọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó bá wá di pé ó ti di ká má wà pa a máa lose èèyàn kan kí wọ́n máa béèrè pa Koiki kí ló ṣe kí wọ́n sọ pé 150,000 ẹ mọ̀ pé nǹkan lè fẹ́ ẹ̀ bá mi wípé ìwọ tó ń tọrọ owó gan fún rẹ ṣé o lè bá wa béèrè owó fẹ́ nìyẹn ni I don't do it all the time but ẹni wà active especially nígbà tá à ń ṣe rí gbogbo ẹ̀yin nígbà tá à ń ṣe petition yẹn mo ò náwọn èèyàn òṣìṣẹ́ o but ní Ondo state ṣé Ondo ni bàbá yẹn wà ṣá àti gbogbo ilẹ̀ káàrọ̀ jíire anyway he was very active wọ́n ń pè wọ́n ní bàbá wa Arẹwà ó tẹ̀ wọ́n díẹ̀ 150,000 naira ni wọ́n need fún operation yẹn ó ti di urgent if I have it I would not even have come here and asked for it like I said 4 people can confirm it mo mọ̀ pé wọ́n pẹ́ believe me anyway but mo kàn tún sọ pé bàbá wa Láróńdó kò sẹ́ni tó mọ ẹni tó ń pè bẹ́ẹ̀ àwọn wà lamẹ́ríkà Sister Bukky wọ́n wà wẹ́ẹ̀ àti ìyá wa Ọlájíre Joseph àtèmi àti bí àwọn bíi méjì mẹ́ta kan tí mo tọ́lẹ̀ mọ̀ mí sí à ń bẹ̀ yín ni ẹ jọ̀ọ́ bàbá rẹ̀ tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ kó má di pé a máa sọ pé èèyàn kan ṣaláìsí káwá ní wọ́n ní 150 so that is not that for those of us that want to help you know and I know we can do it these are reasons why I say bí later on as we move on tí YSDM bá lówó tó pọ̀ lọ́wọ́ irú àwọn owó bẹ́ẹ̀ yẹn but àwọn owó kan wà nísìn irú yẹn nísìn YSDM nísìn tí a bá tẹ̀ ní abébèrè lọ́wọ́ wọn náà máa go through 8 different stages according to bó ṣe bí ṣe gbọ́ ni o a lè máa béèrè owó nínú security fund tìyà onítìrí Koiki ò dẹ̀ lówó lọ́wọ́ so ẹ̀yin èèyàn wa náà la máa ké sí oní 1,000 oní 2,000 naira so that's all I can say. Let's continue with the calls. Ká tó máa gba call yẹn mo fẹ́ fáwọn ìyá wa ní advantage so máa override ẹ̀yin ọkùnrin tẹ́ ń pè bàbá mi Sulaimon ẹ máa ṣe sùúrù mo máa override yẹn mi mo ń cancel ẹ̀ mo fẹ́ lọ gbọ́hùn àwọn ìyá wa kọ̀ọ̀kan tí bí ọkàn ṣe ń pelé lọ ìyá bàbá mi Adédoyin wọ́n ṣe ń pelé lọ ń pelé gbogbo náà lẹ máa pẹ́ máa ṣe sùúrù ni ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ ìyá wa ẹ gbóhùn sókè ìyá wa. ẹ ṣe ẹ kúṣẹ́ o ṣe ṣe wà on. Live, yes. Ẹ wà on. Bẹ́ẹ̀ni o. So lórí information tẹ fún wa nísìnyí yẹn regarding bàbá wa Arẹwà yẹn mo hope pé kí Olúwa kó fọwọ́ tọ́ gbogbo wa ká ṣe nítorí pé kí ni ní Nàìjíríà táwọn kidnapper bá kidnap mílíọ̀nù náà máa ń béèrè so this is only 150,000 Olúwa ràn wá lọ́wọ́ láti bring life man yẹn padà ìyẹn bẹ́ẹ̀ yẹn then secondly hello ṣe nǹkan tí wọ́n sọ. Live and direct ẹ community ti bá dáhùn à ń gbọ́ yín ẹ reduce the fi ń gbọ́ mi nínú ilé ìyẹn confuse yín orí fóònù kẹ́tì máa bá mi sọ̀rọ̀ ẹ ní láti gbọ́ra yín nínú ilé ẹ slow yẹn pátápátá ẹ mute ẹ. mo ti stop ẹ. à ń gbọ́ yín nísìnyí. lórí ti kí ni reason ta fi lè kúrò ní Nàìjíríà ní alákọ̀ọ́kọ́ náà ẹ̀rí àwa compatible àwọn pípò yìí ni wọ́n join wa mọ́ra wọn èdè wa kò gbọ́ ira wọn rárá ṣe rí màmá kan sọ̀rọ̀ nípa pé bóyá Abẹ́òkúta Oǹdó Ìbàdàn bóyá tí wọ́n bá fẹ́ra wọn àbí tí wọ́n bá ṣe problem kò lè sí nítorí pé kí ni kò sí ní gbogbo àgbáyé tí wọ́n gbọ́ Yorùbá ó lè jẹ́ kí ìwé ìtàn máa fi wá sọ jáde bóyá báwọn ẹ̀gbọ́n bá ń sọ̀rọ̀ àbí tí wọ́n dábọ̀ ọ̀nà máa yàtọ̀ dálẹ̀ tí wọ́n fi sọ bẹ̀tì Yorùbá yẹn wá gbọ́ ṣé wá rí ti àwọn Fúlàní tó ń pa wá bí ẹni pẹran káàkiri compatible èdè wo ò bára wọn mu ìwà wo ò bára wọn mu ìṣe wo ò bá wa wọn mu again a tún wá fẹ́ kó Yorùbá fún identity wa wọ́n fi mọ kí la gbọ́ pé original Yorùbá ni wá Yorùbá rẹ̀ ti exist before Nigeria afẹ́kí gbogbo àwọn èèyàn kan wọ̀n yẹn bẹ́ẹ̀ yẹn àdè ti kú already àti jáde already Olúwa ti ràn wá lọ́wọ́ now benefit tó wà ní Yorùbá land tó jẹ́ pé gbogbo iṣẹ́ dẹ̀ ti ń lọ lórí eléyìí ni mo fẹ́ kẹ́ ẹ máa bá wa tún sọ fún gbogbo àwọn èèyàn torí kò yé wọn ẹ̀rù ń bà wọ́n ẹni kí wọ́n mú ẹ̀rù kúrò níbi tá a dé yìí mọ́ èyí ò gbọ́dọ̀ dédò kó gbọ́ra sílẹ̀ kó wá tún ní òtútù mú òun ò lè bọ́ sínú omi
níbi tá a dé yìí ó ti kọjá àgbàdo ó ti kọjá fà dèkè àfò kí wọ́n kọ́ fọkàn balẹ̀ àwọn ohun tó ń sọ pé iṣẹ́ òun náà máa ṣe táwọn bá fẹ́ lágbájá tó máa mú wọn kó òfin máa wá ìlú tó fi òbá sílẹ̀ jẹ́ òde ní orí ti Nàìjíríà kọ́ mindset Nàìjíríà yẹn a máa eradicate ẹ̀ gbọ́dọ̀ kọ́ gbogbo wọn pátápátá ó máa wà ní mindset Yorùbá nation tó jẹ́ pé with the new constitution with new everything tábà máa ṣe ní òní hospital máa wà school ọ̀fẹ́ máa wà àwọn àgbàlagbà wa provision ti wà fún wọn wọn máa gbowó wọn àwọn pensioner ó máa wà àwọn ọmọ skóòlù ọmọ jíjẹ nínú so many cases ní so many kìnìún là ń wò ti jẹ́ pé bàbá kan lọ ọmọ wọn ti jáde 10 years as a graduate kò rí ṣẹ́ṣe bàbá àgbàlagbà 70 bí 80 ló sì tún fẹ́ fún wọn tó gbogbo orú eléyìí la máa eradicate pátápátá la máa fi gbọ́ wọn wọ́n dẹ̀ mú ẹ̀rù kúrò wọn ò nídìí láti bẹ̀rù bí tá a bá dé yìí kò sí lóríṣi olóṣèlú máa ṣe fún wọn. àbí wọn lè ṣe kankan sáà ní gọ́ọ̀mẹ̀ntì sẹ́ẹ̀ àní gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀ni ẹ ṣe gan ni yà wá. lórí ìtajà tó nídìí láti ṣe ní pé ká má sọ̀rọ̀ púpọ̀ kájọ action tó bá dẹ̀ máa ṣe ká má máa jẹ́ kí wọ́n mọ kí ni target wa dédé ká fẹ́ ṣe kó máa wà nù wa ẹni and then ká jẹ́ kí action pọ̀ nígbẹ̀yìn ẹ wo lórí water something tí wọ́n sọ yẹn bí àwọn èèyàn kí gbogbo èèyàn dìde ní kó tó too late kó tó lọ sáyẹn gbogbo àrùn àwọn ọdún action tá a gbọ́dọ̀ tún ṣe nìyẹn o olúwa ràn wá lọ́wọ́ àmín ẹ ṣé gan ni mọ́mí ẹ ṣé gan ni grandma thank you so much ẹ ṣé gan ni. tí bàbá rẹ̀ wá yẹn what I would suggest we do is so that ká lè ní a bit of accountability lè lórí ẹni tó bá send owó sínú àkáǹtì náírà mi nílé ẹ fi àrẹwà sí as your reference so tá a bá rí gbogbo owó yẹn gan before this program end màá mo try láti tẹ̀ ṣe account ọ̀dà tó bí i 16,000 la ní níbẹ̀ so tẹ́ bá send ẹ̀ sí account mi màá mobilize ẹ̀ sí wọn so that if there is any other little change á lè tún wúlò fún 1 or 2 other things but we need that 150,000 ASAP ká lè send ẹ̀ sí wọn lénìí mo ṣe wà on so gbogbo ẹni tó bá fowó sí náírà account mi ẹ fi reference àrẹwà AREWA so màá ti mọ̀ pé àwọn lọ ní owó yẹn àdẹ́lẹ̀mú tó bá dẹ̀ kú díẹ̀ sí àfikún fún wọn so that embassy operation tán ọmọ ara mílíkì ọmọ ara pọ́ńpítà nǹkan so we can do that intermediate wa fún náà nìyẹn so that kó má look like pé we are not doing what we need to do ọlọ́run jẹ́ ká gbọ́ pé wọ́n kidnap yẹn wọn fà á náà need 1 million ká máa wà náà ni o tí kidnap yẹn ọkàn nísìn is about health care ẹ ṣe gbogbo ẹ̀yin grandma tí ẹ̀ ń bọ̀ wá tí ẹ̀ ń yẹ. bàbá mi ṣé a lè nínú owó yẹn láti sanwó yẹn ṣá lè sanwó sínú àkáǹtì British your own account. ẹ gbọ́dọ̀ reference ẹ so that màá lè mọ ẹ bá reference ẹ make sure pé bá mi kọ síbẹ̀ tẹ̀wé ẹnu ẹ̀ mú mọ̀ ẹ̀yin anyway so tẹ́ bá ti ṣe kẹjẹ́ kí n mọ̀ so for those of you that are know all right then so that a lè mobilize ẹ sí wọn màá bí send owó yẹn sí wọn lẹ́nu feelingly before the end of today. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni thank you so much so once again yes wọ́n ní ìmọ̀ agbélámìdì wa ni ó gbọ́dọ̀ wá bá wa sọ̀rọ̀ lórí kí ló ń lọ the WhatsApp chat group tó ṣe set up I can bring him in ẹ má bínú bàbá mi Theophilus ẹ jẹ́ àtúnjẹ́ ká gbọ́mù ìyá wa kan sí then màá fún yín ní priority bàbá mi Theophilus láti US ẹgbọ́n sókè màmá wa. a máa fi account náírà mi síta so fún yín tó bá fẹ́ fi owó síbẹ̀ fún bàbá rẹ̀ wá ẹgbọ́n sókè. tí a fi lè kúrò ní Nàìjíríà àti àwọn ìgbádùn tí a máa gbádùn kí n tẹ̀ tó tẹ̀síwájú ṣe ní èmi ò ráyè Nàìjíríà àkáǹtì ẹ̀ màá sẹ́ndì kan tí n bá ní sínú àkáǹtì no problem no problem that's fine. kò wá ṣe nǹkan tó yẹ kó ṣe. so nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni wípé a ní ìfẹ́ ká dúró lórí wípé tó bá jẹ́ pé alákàtì kan lọ́dọ̀ ẹ tó yẹ ká lè máa dáwó. Well, I mean, these little things, there's a lot of things that we sort out. But ẹ mọ̀ pé torí pé owó èdè pọ̀ nísì. So, tí o máa ṣe pé wáyé owó tó pọ̀ ẹni sùúrù ẹjẹ́ ń ṣàlàyé mọ́mì ẹjẹ́ ń ṣàlàyé bí mọ̀ pé ẹ máa fi sọ̀rọ̀ ẹjẹ́ ń ṣàlàyé. Ṣẹ́rí tó bá yẹ pé bí a fi 10,000, 20,000 ni. These are money that I can easily. I sort a lot of things out without coming here. Ìyẹn mo ṣe ní tẹ bá fún àwa náà lówó onítàwa náà tá à ń fi sí. But because ó ti di owó tó pọ̀, I don't have 150,000 naira this morning. But like I know that I can come online and ask for a genuine reason. And I know we can get it. Ìyẹn kan ní issue. So, but if I have the money, I wouldn't have even come here at all. Àti mo fún yàn ní 150,000 nígbà tí mo wà nílé last year now. Tọ́dẹ̀ lè confirm it.
So kò ń ṣe ọ̀rọ̀, but because we have the money then, nígbà tí àwọn èrò pé bí àwọn kó diaspora kówó kan tó pọ̀ sí mi lọ́wọ́ nígbà tí mo lọ ní. Hello, ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀ mọ́mì. Hello? Okay, I think she's gone. Wọ́n náà pé mo rí nọ́mbà kan náà tó tún pè mí sí. So àyíká bá ní náírà account mi lọ́wọ́, I'm gonna put it out now, but we are still taking the call. So ẹ jẹ́ kí n gba call náà láti bíbá. Like I said, it is urgent and I need to send the money to him today because ó dà ń pé àǹtí Jíire ṣì pè mí ní ànákọ́nà àbíjẹta mo rántí mọ́ pé bàbá Aláróńdó and all that. So we have a new caller on the line. Ẹ bá mute background yẹn tó ń pè wá. Ẹ mute background. Hello. Ẹ ti wà on. Okay. Ẹ káàsán. Ẹ káàsán ìyá wa. Àwa ni ẹ mà. Àmín. Mo fẹ́ contribute ní 50,000 naira sí fún bàbá rẹ wa. Ẹ ṣé gan-an bàbá ìyá wa. Thank you so much. Thank you so much. Ẹ ṣé gan-an. Thank you. Ọ̀dà ẹ ṣé gan-an. Thank you so much. Ẹ ṣé gan-an ìyá wa. Ẹ ṣé gan-an. Thank you. So ìyá wa àkọ́kọ́ ti bá wa fi 50,000. So and it's not just going to be for him. You know, if we raise a little bit more, like you always know, we will also do some other things around it as well. But the most important reason is a gbọ́dọ̀ support bàbá yẹn. Iṣẹ́ tó ṣe kò ń ṣe kékeré during the petition signing. Ẹgbọ́n sókè bàbá wa Theophilus ẹ ti wọlé nísìn. Koiki. Mo ń gbọ́ yín sà. Òkú ṣẹ́rẹ́. Èmi ni ẹ sà. Ọlọ́run àti ẹ̀lẹ́. Àmín Ọlọ́run. Òní dèrò ẹ̀yìn lágbára. Àmín. Tí ògo àti ẹwà Yorùbá nation bá jáde, àmín. Wọn ò ní wá ẹ̀. Àmín. Sórí àwọn èèyàn wa nǹkan tí ò yé wọn. Ìdí tá a gbọ́dọ̀ fi kúrò lórílẹ̀-èdè Nàìjíríà yẹn. Benefit àti ìdí. Àwọn èèyàn ti sọ ìdí rẹpẹtẹ kó àwọn èèyàn kàn jẹ́ èèyàn tó yẹ pé wọ́n ṣàfihàn ká máa sọ. Kí ló jẹ́ orílẹ̀-èdè? Orílẹ̀-èdè níbi tí a ti ní èdè kan, àṣà kan, ìṣe kan, àti èrò kan. Now, ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń pariwo yìí, ẹ jẹ́ kí wọ́n ṣe National Assembly meeting ní wọ́n má sọ òyìnbó níbẹ̀. Gbogbo àdúgbò dàrú nìyẹn. Olúkálùkù máa sọ tiẹ̀ ní àdúgbò dàrú nìyẹn. Nígbà tí Fúlàní bá sọ tí Yorùbá ò gbọ́, tí Yíbò ń sọ tí Haúsá ò gbọ́, jẹ́dẹ̀ òní jádùúgbò ti dàrú. Bẹ́ẹ̀ni. So àní ìjà ti lọ jìnnà. Now lọ́dọ̀ tiwọn àwọn ò ka ìwé kún kankan. Ẹ̀kọ́ ìwé kò jẹ́ kankan lọ́dọ̀ tiwọn. Wọ́n lè ṣe títí tí wọ́n fi wá ba ẹ̀kọ́ ìwé lọ́dọ̀ tiwa náà wọ́n bà jẹ́. Ẹ̀kọ́ ìtàn which is history. Bẹ́ẹ̀ni, history. Bí àwa tó jẹ́ gbòógì nílẹ̀ tiwa nílẹ̀ orílẹ̀-èdè Yorùbá wọ́n yọ kúrò. Pé kò sí nǹkan tó ń jẹ́ history wọn ká má bàa mọ àwọn ọmọ wa ká má bàa mọ àwọn kankan. A lè sọ pé a fẹ́ wà lórílẹ̀-èdè kan. Now gbogbo ohun ọ̀rọ̀ tí wọ́n ti rí kankan ohun ọ̀rọ̀ kéékèèké tó ṣì ń rí tí wọ́n ń kó láti orílẹ̀-èdè tiwa wọ́n á kó di Àbújá. Tó bá dàbújá wọ́n ṣẹ̀ máa wọ́n wá kó ìrúnlẹ̀ àwọn ìjọba orílẹ̀-èdè àtẹ̀sọ́gbà jẹ́ ìlú kan àjọpẹ́ àjẹ́ ní wọ́n Nàìjíríà. Tí nǹkan bá ṣẹlẹ̀ kí gọ́fúnà lórí Ògùn state, Ọ̀yọ́ state, Èkìtì state kó tó lè ṣe nǹkan kó nígbà tó bá dàbújá. So ẹ bá mi ṣàlàyé àárín yẹn ọ̀nkú mi ẹ káàbọ̀ ìyá mi Yẹmí mọ̀nìdárúkọ location yẹn. Ẹ ń sàn kankan pé so that means pé irú Adeleke tó wọlé gan nísìn ìwọ̀nba agbára díẹ̀ gan ló ní gan fúnra rẹ̀. Ṣẹ́rí tá a bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún díẹ̀ lágbára. Gọ́fúnà màlá pé. Wà lábọ̀ kò ní agbára. Nítorí pé ṣe wà yẹn ihun tó jẹ́ kí wọ́n dìbò fún Adeleke kó wọlé ni wípé kọ́ọ̀lù èmi ló kàn ó lẹ̀ fún Oyètọ́lá. Nígbà tí Adeleke dẹ̀ fẹ́ dé àwọn ti dé dọ́là ti wà. Dọ́là pọ̀ ó pọ̀ lápò ó ń bẹ bẹ́ẹ̀. Wọ́n bá sọ ẹ̀yìn kó tó lè bó ṣe wà yẹn wọ́n sọ ẹ̀yìn lọ́la wọ́n sọ pé òun fẹ́ ra AK-47 gbogbo ọmọ Ọ̀ṣun state. Láti fi protect wọn. Wọ́n bí ìyá ẹ̀dá. Wọ́n bí ìyá ẹ̀dá. Wow. Wọ́n bí ìyá ẹ̀dá. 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 Wọ́n bí ìyá ẹ̀dá
ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ń support bàbá wa yẹn, thanks so much. Ẹ gbóhùn sókè. Wọ́n ṣe election gbọ́ nǹkan tí wọ́n ní wọ́n sọ láti Àbújá ni pé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí Àmọ̀tẹ́kùn yọjú. Yes, I saw that as well. Wọ́n ní wọ́n tẹ gbọ́dọ̀ jẹ́ ká Àmọ̀tẹ́kùn. That means pé wọ́n recognize Àmọ̀tẹ́kùn as our own security architect. Wọ́n recognize wọn, so kí là ń sọ? Now ìyẹn bẹ́ẹ̀. Okay. Sórí àwọn àǹfààní. Ìyẹn mo fẹ́ ká máa sọ, ká máa hámà dáadáa àǹfààní yẹn. Nílùú tèmi, mi ní dárúkọ. Ẹ má dárúkọ, kọ́má ní ẹ ṣe bias, wọ́n lè ní ó ṣe jẹ́ bẹ̀rẹ̀ ní dárúkọ, à ń gbọ́ yín. Bàbá mi kó tó kú lẹ́yìn ìgbà tẹ́mi dé Amẹ́ríkà yìí, kí bàbá mi tó kú, nígbà tí mo débi ni wọ́n sọ fún mi pé a ní 20 acres of land tí bàbá fi sílẹ̀. Mo wá sọ pé òkè ẹ má talẹ̀ yẹn, ẹ̀gbọ́n mi kan ó ṣáàṣì bàràbàrà wọn, àwọn kan sáré lọ kó sí ìlú. Owó nílò, ẹ̀gbọ́n yín nílò owó, ẹ̀yin dẹ̀ wà l'Amẹ́ríkà, kílẹ̀ expect ẹ máa sọ̀rọ̀ lọ. Ìgbà tí wọ́n sọ gbọ́gbọ́n nìyẹn, wọ́n lọ ta ilẹ̀ yẹn, at the end of the day, Koiki ńgbà tí mo máa gbọ́ tí mo ṣe investigation, ihun tó wà lórí 20 acres of land yẹn is limestone in commercial quantity. Wow. Limestone in commercial quantity. Ẹ bá mi ṣàlàyé, tẹ́ bá sọ pé commercial òyìnbó yẹn ti ń pọ̀ jù fáwọn tá a lọ school báyìí. Èmi á lọ gbé nǹkan pè ní limestone jáde fún àwọn tó ò bá mọ̀, ìyẹn máa sọ̀rọ̀ lọ, but limestone in commercial quantity. Limestone yẹn. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ tán pè bẹ́ẹ̀, gbọ́n mi ẹgbẹ́ ń bá ẹ jẹ́ help me advantage technology nìyẹn. Èmi ti bá yín fi wọ̀n nísàlẹ̀, àwọn èèyàn tí ń wo tán pè bẹ́ẹ̀. Òkúta tó ń pè ní limestone lẹ́ ń wò yẹn o, in commercial quantity. Ẹ bá mi ṣàlàyé commercial yẹn torí kò yé mi náà. Commercial quantity yẹn wá ní wípé bí wọ́n bó ṣe pọ̀ tó ló jẹ́ àǹfààní fún gbogbo kì í ṣe state tí wà yẹn nìkan gbogbo ilẹ̀ Yorùbá. Bí ìgbà tí wọ́n ń kó crude oil tí wọ́n ń lọ tà. Ìyẹn àwọn òkúta tí mò ń wò níwájú mi tí gbogbo èèyàn ń wò ìtajọ́ ń wò yìí. Yes. Àmọ́ ṣé ìyẹn wá lè tọwọ́ bọ̀ òkúta yẹn kó máa bùyá òyà nísìn pẹ̀lú bá ṣe wà nù Nàìjíríà? Ta ló tó bẹ́ẹ̀? Kí nìdí? Nítorí pé a sì wà lábẹ́ ẹ̀wọ̀n Nàìjíríà. Ó ti tán, ẹ máa sọ̀rọ̀ lọ. Ṣe rí àwọn àlàyé báyìí mo fẹ́ ká máa ṣe nísìn kó máa yá àwọn èèyàn. Ẹ níṣòro ẹ̀gbọ́n mi, màá fún yín láyé àjọ ń sọ̀rọ̀ nísìn níjọ́ èmi àti ìlàjọ lè tò. Ẹ ń sọ fún mi nísìn pé òkúta tí mò ń wò yìí bó ṣe pọ̀ tó a lè supply ẹ̀ lọ sí gbogbo African countries. A tún lè lọ sí Europe ká supply ẹ̀. Ṣé ó máa fún wa lówó ni àbí a kò máa fún wọn lọ́fẹ̀ẹ́? Ọ̀fẹ́ kẹ̀, ọ̀fẹ́, kò sí tó dọ́fẹ́, Dangote ní ìlú kan ní gbèsè lẹ́gbẹ̀ẹ́ dárúkọ ìtọ́jú gbogbo èèyàn mọ̀ pé gbèsè ní Dangote tó ń wá sìmẹ́ǹtì. Dangote tó ń wá sìmẹ́ǹtì ṣọ́ọ̀fẹ́ ló ń ta fọ́mọ Nàìjíríà. Àkótá lọ́fẹ̀ẹ́ wọn náwó ẹ̀gán pọ̀ ju ti African country tó kù lọ àmọ̀dí. So tá a bá ní nǹkan wa tá à ń ṣe nǹkan wa fúnra wa gbogbo torí Ọlọ́run sọ kẹ́ wa ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé kò sí state kankan tí ò ní àlùmọ́nì tuntun ẹ̀. Ẹ bá jẹ́ kí n ràn yín lọ́wọ́ díẹ̀, mo kàn fẹ́ sọ òyìnbó limestone. Limestone is a common type of carbonate sedimentary rock, which is the main source of a material lime. It is composed mostly of the minerals cassiterite and aragonite, which are different crystal forms of calcium carbonate. Òyìnbó ti pọ̀ jù. Limestone forms when these minerals participate out of water containing dissolved calcium. Kí ló máa fi ṣe raw material, building material. So intention ni pé pẹ̀lú material ta ní a máa kọ́ àwọn ilé gẹ̀mùgẹ̀mù, a máa kọ́ àwọn ilé tí kò ní ṣe face my face tọmọ Yorùbá ń sùn nísìnyí tó yẹ pé tó bá wá múra tán báyìí. Nígbà tí mo wà lẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́n mi ẹjẹ́ ìdẹ́rẹ̀ pa yín, nígbà tí mo lọ gbé lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ girama àwọn fine girls mo ṣeré o tó bá múra tán báyìí àṣẹ inú ilé face my face ló ti jáde. Àwọn wọ jeans ìrọ̀lẹ́ dẹ̀ lọ máa ń wẹ̀. Later wọ́n dẹ̀ sì ń ṣe láti ìgbà yẹn 1995 ni mo ṣe tán ní secondary school mo lọ gbé pẹ̀lú girama ní phase 2. Ṣé mọ̀ pé nígbà tí mo lọ́lé recently nígbà kan tí mo lọ́lé tó ń ṣe recent yìí o wọ́n sì ń gbé nínú face my face you ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. Sorry jàre ẹ̀gbọ́n yìí. Gbogbo yẹn packaging ni wọ́n ń pè é. Packaging èmi ò mọ̀ pé packaging ni. Ìyẹn ni Yorùbá ti sọ pé nínú òkòkò dúdú lẹ́kọ̀ọ́ fún kùtì. Packaging gidi. So limestone yẹn jà padà sórí ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ má ìka tó tún kankan mímọ́ ẹ bá mi ṣàlàyé ẹ̀ dáadáa. Sórí ní state tiwa ní Texas
tó bá rí bọ́n ṣe ń ṣe títì in the next 100 years kò lè bàjẹ́ ara àwọn kinní yẹn la tún máa lò láti ṣe títì wá bí ní expiring date. Gẹ́gẹ́ bí oúnjẹ ó ní expiring date bí ìgbà tí ọ̀rọ̀ oúnjẹ sílé pamọ́. Kí ló wá ẹ má bínú pé ọ̀rọ̀ mi náà pọ̀ tí mò ń jẹ́ kẹsàn án ẹni kò jìtẹ̀ jẹ́ kí bàbá yìí sọ̀rọ̀ kí ló wá ń ba ọmọ Yorùbá lẹ́rù nígbà tá a bá tẹ̀ nílé nìkan nínú stéètì yìí kí ló ń bà wá lẹ́rù ẹ̀gbọ́n rẹ̀ bá mi ṣàlàyé. Ìkan náà ní gbogbo ẹ má wọrí àti Máyégún àti Kóìkì kan náà ní ọmọ Ìjẹ̀bú kan náà ní gbogbo wa ọmọ Ògùn stéètì ní ẹ bá ti pe Máyégún ẹ ti pe Kóìkì náà ní mò ń gbọ́ yín. Ìyá mi ẹ má dáhùn lóhùn ó dà pé bí ṣé ọbẹ̀ tẹ́ ṣe fún wọn ó dà pé ọbẹ̀ ẹ̀fọ́ tẹ́ ṣe yẹn ìyá mi sámàlà lọ fi jẹ náà àbí gbẹ̀gìrì ẹgbẹ́ òsókè ẹ̀gbọ́n mi. Mọ́ínmọ́ín ṣé lè pin àbó lóróró. Ẹlẹ́mi méje mo jẹ́rìí ìyá mi ó yẹ ẹgbẹ́ òsókè. Now tá a bá ń sọ nípa àlùmọ́nì ó ti pọ̀ jù mélòó la fẹ́ kà. Náà tó wá ń bà èèyàn lẹ́rù mo gbọ́ pàtó ọ̀sẹ̀ lẹ́ẹ̀kan pé tẹ́nìkan tó fẹ́ sàtífíkẹ́ẹ̀tì wa ṣó máa wúlò nílẹ̀ Yorùbá. Kóìkì. Àbọ̀yé bàbá. Nígbà gbogbo sàtífíkẹ́ẹ̀tì tèmi kò lè bí. Òkútù fẹ́ tẹ̀ ni. Wọ́n pè ní kíkọ́ evaluation. Evaluation. Yes. Àwa gbogbo wa láti evaluate sàtífíkẹ́ẹ̀tì wa tá a kó wá láti. Pé ṣó tẹ̀ ní ṣó hẹ́bí àbí kò hẹ́bí ẹ bá mi ṣàlàyé mọ̀ òyìnbó ẹ̀ ti pọ̀ jù tẹ́ bá ti ń sọ evaluate má bá ń gbé sí táwọn ọmọ Yorùbá máa understand. Nígbà míì bá evaluation ni pé wọ́n á wo ohun tó ń gbé bọ̀ pẹ̀lú táwọn fẹ́ bí báyìí wọ́n á wá gbé sórí òṣùwọ̀n. Ẹ ṣe ń sọ ní tẹ́ra tó máa yé wa dáadáa lórí òṣùwọ̀n. Wọ́n gbé sórí òṣùwọ̀n tó bá ti bá ohun tí wọ́n fẹ́ mu pẹ̀lú nǹkan tí wọ́n ní bí ó ti tán. Certificate yẹn ti wúlò nìyẹn. Bọ̀ ṣé ẹni tó wà ní certificate nǹkan ṣe àwa a máa tì wọ́n sẹ́gbẹ̀ẹ́ ni pé ẹ̀ sí lára wa àbí báwo. Iṣẹ́ ìyàwó kò sí pé wọn ò ní sí lára wa. Níbi ìbá ìwọ tó bá gbé certificate wọlé bíbí àwọn ò ní nǹkan kan tó bá débi wà á lọ ṣe ohun tó ń pè ní GED ó dàbí GC ní location 9. Ṣé ń gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́rù ń bà. Tó ṣe GED ẹ̀ bí ìbàyí tó ti ní o ti present ẹ̀ ibi tí oní master ti ń ṣiṣẹ́ ìwọ náà á ṣiṣẹ́ ló bá tán. Tó bàbá. Ibi tẹ́mi ti ń ṣiṣẹ́ mo ti dọ̀gá kékeré níbẹ̀. Mi lọ bẹ́ẹ̀ni kankan pé help mi. Ẹ ṣọ́ pé ẹ fún wọn lówó kickback lẹ́yìn. Ẹ̀gbọ́n mi bí atorí mọ́mí wa lẹ́gbẹ̀ẹ́ yẹn tètè ní mọ́mí wọnú lé kẹsàn fún mi jẹ́ fún wọn lówó kickback lẹ́yìn. Kò sí ohun tó ń jọ bó bá dánwò bíbá yẹ ẹ̀wọ̀n ni. Ẹ̀wọ̀n kẹ̀. Ẹ̀wọ̀n ni. Ilẹ̀kùn ẹ̀wọ̀n bíbá yìí kò ní bẹ́ẹ̀. So ìfẹ́ ń sọ ni pé òfin wà níbi tẹwà yẹn ní Texas lọ́dọ̀ àwọn Adékúnlé ń bẹ̀. Kóìkì. Tí n bá débi iṣẹ́ mo máa páàkì mọ́tò tèmi. Ẹ ní mọ́tò. Àwa gbé mọ́tò bí iṣẹ́ tó jẹ́ state vehicle. Ó ní ọ̀pá káàkiri. Ó ní bìkan tí máa ń lọ lọ́jọ́ Jímọ̀. Ẹ wá ní kẹ́gbọ́n yín máa talẹ̀ ní Nàìjíríà. Mo wá gbé mọ́tò bí iṣẹ́ tó jẹ́ state vehicle mo wá lọ síbi tí máa ń lọ ní ọjọ́ Jímọ̀ yẹn. Mo wá sáré kọjá bó ṣe yẹ. Ẹ̀yin náà ti kọjá yìí. Màá gbọ́ o, ibi tí mo ń lọ yẹn ó yẹ kí n máa sáà tá à ń pè ní 65 km/h. Mo wá sá 85. Irọ́ ti kọjá yìí. Mọ́tò state ni mo mọ̀ ń gùn kì í ṣe personal. Ó ti yé mi. Náà ọlọ́pàá wa tọ̀nà tẹ̀lé mi lẹ́yìn lórí mákìnì. Ó tọ̀nà tẹ̀lé mi lẹ́yìn bó ṣe tọ̀nà mo ní. Ẹ̀yin náà mọ̀ kẹ́ ti rófin àbí. Mo bá ti rófin. Ẹ wá ń pe Ọlọ́run àbẹ́ ẹ̀pọ̀ Ọlọ́run. Ọlọ́run ló bá mi wá. Ó yá mọ̀ ń gbọ́. Mo wá páàkì mọ́tò. Mo fún ní mo ní ọjọ́ ti parí. Ẹ fún ní kankan pé ọlọ́pàá sáré gbà kankan tó jẹ́ máa lọ tèmi jàre. Ìgbàdọ́rọ̀ ẹ̀ wọ́n máa jà mọ́tò lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀wọ̀n ni. Kámẹ́rà wa gbá ìyá ẹ̀. Gbogbo tó bá mi sọ tèmi náà bá sọ wọ́n rí gọ́ọ̀dù ẹ̀ lọ sí ọ́fíìsì wọn. Ó bá ní kí ló lé mi. Ẹ̀jẹ̀ tó mo ti ibi tó ti mú mi yẹn
ó wá ní kí ló ń lé mi kó o gbé ìjọba gbé ààrẹ. nǹkan kan wá sórí. mo bá ní kó wò ó wá rí pé òṣìṣẹ́ ìjọba lèmi náà. ó kọ́kọ́ fi ọ̀wọ̀ yẹn díẹ̀. mọ́tò lórí àti rí mọ́tò ìjọba ni ó wá ní kí ló ń lé mi. mo ní mò ń kó nǹkan kan lọ sí ọ́fíìsì ní headquarter wa. pé wọ́n dẹ̀ close ní 1 o'clock pé kò tó ó ní ọkọ̀ rẹ́rìn ni ó ní I know that is not an ó tán ó ti psychology ni ó ti wo body language yín ń gbọ́. ó bá ní ṣé mo ní ìwé ìwakọ̀. wàhálà dé o. mo bá mú jáde mo jẹ ní mo bá mú jáde mo bá gbà ṣé mo gbẹ́mí wò pé àpèjì mọ́tò tẹ̀sí ló yẹ kó wò ṣe Kóìkì kò wò ó ṣe o. ó já tíkẹ́ẹ̀tì. ó já tíkẹ́ẹ̀tì. ẹ ṣe gan ni ó ti tán. so ẹ wá jẹ́ kí mọ́mì wá tún nínú 500 ẹ kí mọ́mì fi ṣe ọbẹ̀ sí ilé kẹ́ fi ṣe mọ́ínmọ́ín sí. mọ́mì ẹ bá mi gba 500 mi lọ́wọ́ wọn o ilé ìtọ́ ti tó àṣírí síta ẹ bá mi gba 500 lọ́wọ́ wọn ẹ ṣé gan ni bàbá mi kò ní bàjẹ́. òfin máa wà nílẹ̀ wa. tó lè mú anybody àti Koiki Media ẹ ṣé gan ni. àwọn tá a ti fẹ́ Hausa àwọn tá a ti fẹ́ Fúlàní èmi tí mo fẹ́ Yíbò wọn ò ní kọ̀yàwó ẹ̀ sílẹ̀. ó ti tán kò ní láti bá dẹ̀ bá fẹ́fẹ́ mi problem tẹ ni ìyẹn kù sẹ́yìn méjèèjì lọ́wọ́ ẹ ṣé gan ni. wọ́n fẹ́ àwọn ọ̀tá ń pè mí ìdádúkọ tá dínà kí tó ẹ̀ka máa lè kọ́ mo ti fún yín lásìkò tó pọ̀ dáadáa dínà nítorí pé Àtíkù ti fẹ́ gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá àti Ìgbò àti Haúsá tó ló máa unite wa ẹ bá ń sọ sí yẹn kẹ́ tó máa lọ. kò sí ohun tó jọ pé nítorí pé mo ti fẹ́ yàwó fẹ́ ó lè ibi báyìí àwọn èèyàn wá ń fẹ́ òyìnbó náà wá lábọ̀. ló ti tán ẹ ṣé gan ni fìlà káàbọ̀ yẹn nìkan ni kò máa fún yín ládẹ́ máa bá fi ránṣẹ́ ẹ ṣé gan ẹ bá ń kí mọ́mì níbẹ̀ thank you so much. mo gbádùn conversation yẹn má bínú pé ó pẹ́ ṣẹ́rí ibi tó mú wa lọ nísìn limestone èmi náà mọ̀ pé ó wà ṣẹ́rí ta bá ń sọ àwọn kan kìíní ó yẹ ká máa mú jáde báyìí. ìyá mi ẹ jẹ́ n padà sọ́dọ̀ yín mò ń bọ̀ lọ́dọ̀ yín o Mrs Grace ẹ jẹ́ àkọ́kọ́ lọ bá àwọn ìyá wa again àwọn ìyá wa lálùbáríkà ẹ fọkàn balẹ̀ yín tẹ̀ wá ń dé ẹ má ẹ̀kọ́ dẹ́rùbà yín níbi tá a dé nísìn ẹgbọ́n sókè mọ́mì. ẹ kú iṣẹ́ o mo kí gbogbo ọmọ Yorùbá. wọ́n ń gbọ́ yín. nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ní Yorùbá gbogbo ibi tá a ti ń sọ Yorùbá ìlú kọ̀ọ̀kan ló ní èdè local dialect. ní ìletò sí ìletò ní abúlé sí abúlé. ṣùgbọ́n kálukú gbọ́ Yorùbá yẹn ní èdè tó pa gbogbo wa pọ̀. tó jẹ́ pé tá a bá dé ilẹ̀ Yorùbá wa ìyẹn jẹ́ our national language. Ní Ondo State kálukú ìlú ló ní èdè dialect local dialect tó jẹ́ pé tá a bá tún sọ a lè gbọ́ra wa díẹ̀díẹ̀ a dẹ̀ lè má gbọ́ra wa díẹ̀díẹ̀ ṣùgbọ́n kálukú ló ń sọ Yorùbá. so ìyẹn ò kì í ṣe bàríà bí Ọlọ́run ṣe dá wa lọ́lá bó ṣe fi èdè kẹwàá nìyẹn. Number 2 àǹfààní tá a bá kúrò ní Nàìjíríà ó pọ̀. Number 1 àǹfààní ni pé identity wa ṣe pàtàkì. ẹ tún padà sórí ẹ. a máa need identity wa forever. Haúsá dẹ̀ máa kó wa lẹ́rú bí wọ́n ṣe kó àwọn Fúlàní máa kó wa lẹ́rú wọ́n ṣe kó Haúsá lẹ́rú wọ́n máa sọ wá di ọ̀dẹ̀ wọ́n máa sọ wá di ẹni tí ò ní ìlú mọ́ wọ́n máa gba ilẹ̀ wa. nítorí náà a gbọ́dọ̀ dìde we need to take our stand. We need to fight it out and possess our land back. We are in a crossover. Kí ọmọ Yorùbá má bẹ̀rù, a gbọ́dọ̀ bẹ̀rù níbi tàdé. Àti dójú agbami, a gbọ́dọ̀ láàwẹ̀ mọ́. It's a crossover process now. Gbogbo wa gbọ́dọ̀ múra. A lè má bẹ̀rù pé kí ni. Àwa la lọ́dà ní pé a ti kó ìbẹ̀rù sọ́kàn wa ju bó ṣe yẹ lọ. A ti gbé Nàìjíríà sókè ju bó ṣe yẹ lọ. So a gbọ́dọ̀ gbé wálẹ̀. A gbọ́dọ̀ mọ ẹ̀tọ́ wa pé it's our right to claim our land back. So a gbọ́dọ̀ bẹ̀rù rárá. ẹ ṣé gan ni ìyá wa thank you so much. ẹ ṣé gan ni tó mo máa ń kí gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká tún lọ sí kéré o kémi náà kàn fi sáré títì dé fún just about few minutes. Àkànjọ ti pè lẹ́ẹ̀kan yà fún àwọn tó ti pè rárá láyè bọ́ká tó máa fún yín láyè ẹjẹ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ tẹ bá ti fẹ́ àfọwọ́ síbẹ̀ ẹ ṣáà sọ pé arẹwà bẹ́ẹ̀ tí a bá ti rówó yẹn à sẹ́ndẹ̀ sí wọn tó bá kù bí 2-3 náà àwọn tó tún ní need
there's always need in that contraction. But need eléyìí ó wà very very urgent so that kí a lè bá wọn execute ẹ̀ kọ́ lè lọ ṣe tó ẹ̀kọ́ ṣe kọ́lọ́n dẹ̀ fún gbogbo wa ní àlàáfíà ara ń tàn sọ náà nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa tó tún èmi tẹ̀ tí mọ̀ iṣẹ́ pọ̀ mo tẹ̀ tí gbàgbé náà anyway but ìyá wa Ọlájírè Joseph ló kọ̀ tún pè mí ní I'm not sure whether on a Friday ṣáàrọ̀ ìtẹ̀ lọ́pọ̀ ìṣà ṣáà bí àárọ̀ ìlọ́pọ̀ ìlú filẹ̀ bí ẹgbẹ́ tó rántí ni ojú oorun báyìí lọ jí mi náà kò lè jẹ́ àárọ̀ ìyá ọ̀tọ̀ lẹ́ni tó pè mí láàárọ̀ nígbà tí mo jí but like I said mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti pè so as soon as we have the money I will tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ bá send ẹ̀ sí pounds I send ẹ̀ sí naira so that then we can do what needs to be done and we can get that one out. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́ kéré ẹ má yẹ kí wọ́n gba omi kúrò lọ́wọ́ wa tẹ́ bá ti jẹ́ kó gba omi àti wà ní wàhálà nìyẹn. I'm just gonna remove my camera and ẹ máa wo limestone yẹn tí máa fi padà dé so that we can then continue the conversation. Mo kí gbogbo wa pátápátá. The line will still be open but let us listen to this and coming back. Wàá gbé bẹ́sí bíìlì wá kò wọlé àwọn ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ aṣòfin ìgbà náà já kulẹ̀. Wàá rí gbé rúgà bíìlì wá ó tún lulẹ̀ ní o. Ní báyìí wọ́tà bíìlì ni àwọn Fúlàní tún gbé jáde. Kí ni ìtumọ̀ wọ́tà bíìlì? Wọ́tà bíìlì yóò fún ìjọba àpapọ̀ ní àǹfààní láti di alákòóso àti olùdarí gbogbo odò ilẹ̀ Yorùbá pátápátá. Ìjọba àpapọ̀ yóò sì jẹ́ aláṣẹ lórí gbogbo odò orílẹ̀-èdè Yorùbá. Odò Èrò, Ọ̀ṣun, Ọ̀sẹ́, Ìkọgùsì, Ọ̀gbẹ́sẹ̀, Àyọ́nùgbà, Lẹ́kìtì. Ọmọ ìlú kò láṣẹ níbẹ̀ mọ́ àyàfi kí wọ́n gba àṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ohunkóhun. Odò Ọ̀ṣun Òṣogbo àṣẹ bóyá a lè ṣe ti di èèwọ̀ fún ìlú. Ìjọba àpapọ̀ ti di alábàáláṣẹ bákan náà lórí odò Àṣejìrẹ́, Ẹ̀rìnlẹ̀, Àpọ́n, Ọbà àti odò Ọ̀tìn. Ẹ jẹ́ pause water bill yẹn ká tún gba kọ́ọ̀lù díẹ̀ bí méjì sí mẹ́rin. Àìtí lọ ẹ̀yin tẹ́ ẹ̀ tí pè gbogbo iná lè máa láǹfààní láti pè. Mo kàn like graph limestone yìí so I'm gonna leave it there. Ẹ jẹ́ n tàn kámẹ́rà mi padà ní bíbá. Ẹ gbọ́n sókè bàbá mi alálùbáríkà à ń gbọ́ yín sà. Ẹ káàbọ̀ sà. Adúpẹ́ adúpẹ́. Bẹ́ẹ̀ni. Okay. Lẹ́yìn kọ̀ọ̀kan tó sọ fún Yorùbá ní pé ẹnikẹ́ni tó bá wà lórí ìlú ẹ̀ tó bá fi ń pèsè lédè ẹrú ni. Tó bá ti ń sọ èdè lédè ẹrú ni ẹ́. Tó bá fi ń sọ ẹrú ni ẹ́ ní gbogbo àgbáyé torí ẹ̀ tó bá lọ jámì tó bá ń bá wọn sọ èdè míì wọ́n ní láyé wọn ní pẹ̀lú. Ẹ ṣé gan èèyàn kan ti fún wa ní 5,000 naira wọ́n ti kọ arẹwà sí so tó bá ṣe ń wá bẹ́ẹ̀ náà a lè ní idea ẹni tó ń send owó thanks so much for whoever have sent that 5,000 ẹgbẹ́ òsókè bàbá mi Sulaiman thank you. Tó bá ti ń sọ èdè lédè tó bá lọ sí France tó bá ń bá wọn sọ English wọn ní dẹ́ Germany gan ní dáyàn lóhùn. Germany ò ní dẹ́ lò Italy ò ní dẹ́ lò tẹ́wọ̀n àwọn ìṣẹ̀rú ìlú àlú àwọn oníṣègbè lédè. So mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé tó bá wà ní ìlú ẹ̀ tó bá ti ń sọ òyìnbó o ti ń ta ohun tó pẹ́ ewu ni ẹ́ ẹ̀mí number one yẹn number two ni pé ẹ wo àwọn olóṣèlú tó bá dìgbà kàǹpé Yorùbá ló máa bá yín sọ. Wọn kò sí ìtọ́mọ̀ tó òyìnbó nù. Gbogbo ibi tó bá lọ ń tẹ Yorùbá ló máa sọ bẹ́ẹ̀ tó bá ti kúrú gómìnà tán òyìnbó dé nìyẹn. Òyìnbó kúrà. Ìrètò wọn ti wá di olórí ẹrú ń gbà yìí. Wọn ò ní sọ Yorùbá wọn ti di olórí ẹrú òyìnbó yẹn ló gbọ́dọ̀ máa sọ wọn ti kó ní Yorùbá wọn ti dẹrú. So ọmọ Yorùbá nǹkan alákọ̀ọ́kọ́ tó o bá ti fẹ́ dẹrú yẹ nǹkan tó máa ti jẹ sí ni pé tó o ké bí Yorùbá ṣe máa gba wọn níbẹ̀ tàbí máa kí yẹn. Àǹfààní tó wà bẹ́ẹ̀ kò sí nǹkan tó fẹ́ kọ́ sáyé tó bá fi Yorùbá kọ́ ẹ àti tó fún òyìnbó pé ó bìlí pé ìwọ tó fi Yorùbá kọ́ ó máa yí ẹ tí. Tó fún òyìnbó kọ́ lọ.
NGO àti tọ́pọ̀ òyìnbó ẹ̀kọ́ NGO ó máa yẹ fún ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ dìde àǹfààní pọ̀ nílẹ̀ Yorùbá ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ẹ ṣé gan ni bàbá wa, thank you so much. Lẹ́ẹ̀kan sí à ń kí gbogbo ọmọ káàárọ̀ jíire níbikíbi tí ẹ bá ti láǹfààní àti gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa as we continue to give reasons àti advantage méjèèjì yẹn là ń lò reasons àti advantage àǹfààní tí òmìnira Yorùbá tí ó gbọ́dọ̀ kàn wá lọ́wọ́ a gbọ́dọ̀ filẹ̀ kò ń ṣe ìtàkùn sọ lórí social media nìkan a gbọ́dọ̀ filẹ̀ and a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń dá sí mọ́ ń bọ̀ lọ́dọ̀ yìí ìyá wa Kíkẹ́ lọ́mọ ayẹ́kọ̀ọ́ fẹ́ return àwọn calls kankan tí a ti miss nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí so ẹni tí bá pè padà tẹ́ bá ṣì wà on ẹ láǹfààní àti bá wa sọ̀rọ̀ kó tó di pa tó gba another more calls àwọn tí a ti miss calls wọn ni mo ń try láti return so that ká lè balance ẹ̀ ká tó tún máa gba more calls so tí bá ti pè yín tẹ́ bá ṣì wà lórí ìjókòó ẹ láǹfààní àti sọ tí ẹ fi bá wa sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan sí òmìnira Yorùbá is non-negotiable ẹgbẹ́ Yorùbá ò kì í ṣe political party o àná fẹ́ ṣe Yorùbá nation kò ní kankan ṣe pẹ̀lú APC PDP AAC Labour Party àwa ń béèrè fún ẹ̀tọ́ wa a fẹ́ reclaim ohun tó jẹ́ tiwa padà a fẹ́ reclaim ohun tó jẹ́ tiwa tí wọ́n gbà kúrò lọ́wọ́ wa tí ó ti ń bẹ ìran Yorùbá ti ń bẹ kóyìnbó tó dé ẹ parí ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan mọ́mì ẹ gbóhùn sókè padà nísìnyí. Ìkíní àǹfààní tó wà nínú ẹ̀ pé a máa jẹ́ first citizen àkọ́bí nínú ìlú wa. Ìlú wa láwà lóòótọ́ nísìnyí ṣùgbọ́n a kì í ṣe àkọ́bí. Àwọn ọmọ àtọ̀húnrìn wa lọ mú wa lẹ́rú ṣùgbọ́n iye wọ́n ra wá níyè wọ́n mú wa lẹ́rú. Nítorí yẹ ká ẹ jẹ gẹ́gẹ́ bí ọmọ ìlú àwọn ọmọ àtọ̀húnrìn wa gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n tá a bá wọnú òmìnira bá gba òmìnira wa tá a bá ti wà nínú wa. Nǹkan tó ń pè ní àkọ́bí nínú ìlú tí mo wà a máa ń kọ́kọ́ tá a pè ní the first citizen. Nǹkan tí citizen bá ń fẹ́ ohun tí àwọn tó ṣe aṣojú wọn máa ṣe. Nítorí tí citizen bá kọ̀wé pọ̀ wípé àwọn fẹ́ lágbájá mọ́. Kò sí nǹkan tí aṣojú máa ṣe ju pé kó fọwọ́ síwèé kó kúrò ń bẹ̀ lọ. Nǹkan ìkíní nìyẹn agbára máa padà sọ́wọ́ àwọn tó ní ìlú. Agbára kúrò ní ọwọ́ ẹni tó fi ṣe aṣojú. Aṣojú ni ìjọba jẹ́ fún àwọn ìlú. Ṣùgbọ́n nísìn nínú ìlú tá a bára wa aṣojú ló jẹ́ òun ló ní agbára ẹ̀yin ẹjọ́ mọ̀ tó yẹ kẹ́ lágbára ẹ wá di ẹrú fún àwọn tó jẹ́ aṣojú yín tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Àǹfààní tó wà nínú àwọn nǹkan tá a dẹ̀ lè fi dá orílẹ̀-èdè yín mọ̀. Á jẹ́jẹ́ mọ̀ ìlú tí mo bára mi ní ìlú òyìnbó tá a pè ní London. Ní London èdè kan náà sọ. Tẹ́ bá lọ sí Wales, tẹ́ bá lọ sí. Welsh ló ń sọ. Tẹ́ bá lọ síbẹ̀, tẹ́ bá lọ sí Scotland, òyìnbó ni wọ́n sọ. Òyìnbó Scotland. Ó yàtọ̀. Bẹ́ẹ̀ni. Sí ti òyìnbó England. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni òyìnbó England a little bit different for the Wales bákan náà. Ṣùgbọ́n tó matter what bá ṣe sọ tó wọ́n gbọ́ra wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tí a bá sọ pé a sọ Yorùbá ní ilẹ̀ wa. Tí a bá sáwọn ará Ọ̀yọ́ bá sọ̀rọ̀, wọ́n ní àwọn lọ bá gba síkì yẹn bá gba síkì yẹn. Àwọn Oǹdó á sọ pé bá gba síkì yẹn. Oníkálukú wa ṣùgbọ́n àwọn ẹgbẹ́ bá pàdé ẹyẹ o. Àjọ bá pàdé ẹyẹ wa. Mo lọ máa lé sínú àpò ló ń wà. Àwọn mi ò ní pè lápò ṣùgbọ́n a ti mọ̀ pé ibi tí adìẹ gbé ni ó ń gbé. Èdè wa kò sí bó ṣe lè yàtọ̀ tó bí tòyìnbó. Ó máa jẹra wa. Kò sí nígbà
Okay. Mi ìmọ̀ dúró bí wá pé tó máa pa ẹ́ wá sẹ́gbẹ̀ẹ́ ni wá sọ fún ilé tèmi pé ẹni tí mo fẹ́ kó o bá mi pa nìyẹn ní èdè. Wà á gbọ́ nǹkan tí mo wí. Bó o bá tiẹ̀ gbọ́ púpọ̀ wà á gbọ́ pé bá mi pa. Ibẹ̀ yẹn wà á fura. Nǹkan tí Ọlọ́run fi èdè dá nìyẹn. Tá a bá dẹ̀ tún wá wò nígbà tó ń kọ́ ilé kan tó ń pè ní ilé ìṣọ́ agbára nígbà yẹn. Wọ́n nítorí wọ́n jẹ́ èdè kan ẹ̀dá kan wọ́n láwọn fẹ́ kọ́lé lọ bá Ọlọ́run. Ọlọ́run ṣe kí ni ó dà wọ́n lédè. Ibi tí a ti mú orílẹ̀-èdè nìyẹn. So àwọn tó bára wọn wọ́n múra wọn wọ́n lọ dúró oníkálùkù skátà sí gbogbo ayé. Òun la fi dúró lónìí. Àwọn ẹ̀kọ́ tó wà níbẹ̀ náà pè ní àmúyọ̀pọ̀. Òun ni wípé ilé ìwé ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Bẹ́ẹ̀ni. Ìyá àti bàbá lọ́ máa jọjọ tọ́mọ wọn ó máa wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ni. Ẹ máa plan, ẹ máa ṣe ètò báwo ni ọmọ yìí báwo la ṣe máa mú lọ sí school. Kò sẹ́ni tó máa bá ní plan ẹ̀. Nítorí kò sẹ́ni tó máa fún ẹnìkan lọ́mọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ náà máa ní láìpẹ́ kò sí. So àwa òbí nítorí pápó ní òyìnbó ṣe ń ṣètò ẹ̀ àti kékeré wọn náà ti pè náà rókò. Bí bàbá bá máa mú sí àárọ̀, màmá máa mú sí alẹ́. Wọ́n ti mọ̀ pé tòlè bí máa mọ́mọ́ lọ sí school. Ìwọ ni wàá ṣe lé. Láti mo tẹ́ bá dẹ̀ bímọ nígbà tẹ́ bá lóyún tẹ́ bá bí ọmọ yín. Ìgbà tẹ́ bá ti lóyún ṣe rí owó àkọ́kọ́ tẹ́ máa fi ra nǹkan ọmọ. Gọ́ọ̀mẹ̀ntì ló máa ṣe fún ọ nínú ìlú yìí ní ìmọ̀ bóyá ó sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n bó ṣe wà tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo mọ̀ pé àwọn ilẹ̀ Yorùbá wọ́n máa plan nǹkan tó jọ bẹ́ẹ̀. Nítorí títí ọmọ yẹn máa fi pé ọmọ ọdún 18 gọ́ọ̀mẹ̀ntì ló sì máa bá yín ṣe ètò ọmọ yín. Ó níye tó máa lọ sínú àkáǹtì ẹ̀ lóṣooṣù. Tí àwọn ọmọ yẹn ò bí pé ọmọ yẹn ló ní owó ọmọ ni. Tó ẹ ti mọ̀ pé tẹ bá ti bímọ iye báyìí ni ọmọ yẹn máa ló ní ẹ̀ka ìtúmẹ̀tì. Ìkejì ní pé ọ̀sẹ̀ tó lè fi ọwọ́ lálẹ̀ fún yín. Ipe ká sọ pé mo fẹ́ múyàn sí ọ fi fẹ́ pàṣẹ fún yàn ọ̀gá iléeṣẹ́ pàápàá. Ìyá ó gbọ́dọ̀ bá yín sọ̀rọ̀ pẹ̀lú àbẹ̀kọ́lì respect. Mi ìmọ̀ mo ṣe fẹ́ sọ respect. Ó máa bá yín sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣe ọ̀rọ̀ jàgídíjàgan. Kì í ṣe ọ̀rọ̀ ní láti ṣe sàǹsà pàápàá. Àbí kó ní kẹ́ pàdé lóòtẹ́ẹ̀lì. Kọ́gà ní kó pàdé òun lóòtẹ́ẹ̀lì lẹ́yìn ìgbà tá a bá parí iṣẹ́ tán. Nítorí bí bẹ́ẹ̀ ni sọ nípa ìgboyà all these things lóyìnbó ti kọ́ ọmọ ẹ̀ láti ilẹ̀ wá. Òyìnbó ò ní wò mí mo ti bí ọmọ tó ń to lẹ́wọ̀ o kò ní wò ní kó pà mí ní mọ́ kò ní pè mí ní mọ́ o. Orúkọ mi Grace ló máa pè mí Grace how are you? Máa dẹ̀ sọ fún mi pé I'm fine what is your kí lórúkọ tiẹ̀ á sọ orúkọ á lè jọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni kì í ṣe màmá ẹ̀. So níbẹ̀ yẹn ó máa fún wa ní orí ọ̀fẹ́ láti mú ìbẹ̀rù kúrò nínú ayé wa láti kékeré nítorí láti kékeré náà bá ti kọ́ ọmọ wa bó ṣe ní boldness àwọn nǹkan yìí ló máa mú wọn láti kọ́ láti yẹ wọn. So ó máa fún wa ní ọ̀pọ̀lọpọ̀ tá a bá lè dúró lórí ẹsẹ̀ wa àwọn màmá wa tó wà lóko àwọn náà mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì kì í ṣe bí tá a bá tì wọ́n sí lọ́ máa lọ ìgbà bí ìwà kan máa sọ pé no kò rí bẹ́ẹ̀ báyìí ló yẹ kó ṣe rí báyìí ló yẹ kó ṣe rí. Ṣùgbọ́n gbà tí òkò sówó owó tí wọn fi sílẹ̀ fún Nàìjíríà àbí ọ̀nà tó yẹ kí wọ́n tó fún ọ̀tọ́ wọn ọ̀tọ́ wọn síbẹ̀ ó jẹ́ kí nǹkan mi tó yẹ ká sà á máa gbà báyìí náà. Thank you so much. Ẹ ṣé gan ni ìyá wa, thank you. Mo dúpẹ́ lọ́wọ́ grandma tí wọ́n bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Àwọn náà ti fi £50 ránṣẹ́. Ìyá wa kan tán kó náà pé the last caller before mommy. Àwọn náà ti fi £20 ránṣẹ́. So as soon as ká tó parí program, màá fún wa ní rough idea èlò ni àti rí. I'm sure we should be able to see the whole money before I leave this show so that I can mobilize it and send it to him and I'm sure he will then come and appreciate us as well. Ẹ ṣé gan ni grandma mo ti rí owó yẹn tẹ́ fi ránṣẹ́. A ṣì ń lọ lórí ètò yìí náà ni kí là ń sọ̀rọ̀ lé lórí mo bá fẹ́ ká lọ sí ibi báyìí nísìnyí ká lọ gbọ́ in tí kó tó di pa tó máa gba mọ́kọ̀ ká gbọ́ in tí bàbá yìí náà sọ Robert Clark, senior advocate of Nigeria, on why the constitution that we are using currently round àwọn oníkan amended àníkan ṣe anything
a kàn fi ń ṣe àpèjúwe ọ̀rọ̀ fún ọmọ Yorùbá tí kò gbọ́ àgbọ́yé tá à ń sọ. Tó bá feel pé Nàìjíríà máa fún ẹ nísinmi, ó máa fún ẹ ní àlùbáríkà, ó máa ríṣe nínú ẹ̀. Lóòtítọ́ àwọn kan ríṣe o, genuine money, but ìjọba náà ló máa gbà lọ́wọ́ ẹ, either because you are being kidnapped by the Fulani terrorists, or you cannot set up a business because you need a diesel that is now 1,000 naira, or you cannot go to university because the university is on strike. So many reasons, but the advantage is àwa la máa control resources wa. Ẹ jẹ́ agbọ́n tí bàbá yìí sọ. I'm going to remove my camera and then I will then play the video. Now let's watch this together. Once again, my name is FOLAYEMI Koiki. You're watching a live transmission, 10 minutes past 3. Now let's watch this together. Because it does not augur well. After 17 years, it has created more problems for us in Nigeria. It has given more powers to the executive governors and the president, that in exercising these powers, they have allowed corruption to come in. Let me give you an instance. The question of security votes with governors has no basis in the Constitution. They are illegally accepting security votes without constitutional, provisions. Security votes was brought in by the military governors, because being a military governor, he needed security votes to start looking at people who are going to topple their government by way of a coup. So they allowed them that money so that they could be paying spies to report any coup attempts. Now, the civilians inherited it without a constitutional provision. When Imo State was doing its 5 years something on your channels, the commissioner said Okorocha released 4 billion of his security vote to enable them to use it in building schools. Let us even agree that 4 billion is the minimum. When you multiply 4 billion by 36 every year for the past 17 years, you see what money has been going into the pockets of these governors, and they don't account to anybody. And we don't know how much exactly. I'm just using that revelation by Imo State. Now they should be called to account for it. As far as I'm concerned, they have ripped Nigeria of more than 1 trillion naira within 17 years without accounting for it. Now look at also the powers of the governor. When Obasanjo in his good sense created what you call the excess crude fund, the excess crude fund was the excess from the budgeted or, money. When the price of oil was 110, the budget was pegged at 75. So you still have about $45,000, which now Obasanjo said, keep it in an excess crude fund, so that when the price of oil goes below that 75 benchmark, we will have money, to help you to still maintain the standard of governance. What happened? The governor started breathing on the neck of the president. We want this, we want this. When Obasanjo left, he left 86 billion reserve and 47 billion in the excess crude fund. Today, the excess crude fund, I don't think is up to 2 billion. The reserve is just 20, all within 8 years. And what happened? The governors will hold a meeting, they breathe on the neck of the president, give us money from the excess crude fund. He will give them, they all share it, without appropriation. That is stealing. They have been stealing Nigerians' money, and the people should call them to come and account for it. So when you have a constitution, I'm coming, when you have a constitution that only favors the people who are governing us, 75% of the revenue of this country goes in maintaining and sustaining administration. It's only 25% that goes to capital projects. And that is why, since the beginning of 1999,
there had been no capital project of note that Nigeria has ever embarked upon. When Shagari was there, we built the Elijah mill, we built the Jos mill, we built Ajaokuta, and many other things. Since má bínú, mo ti mute ara mi, ẹ má bínú. Ẹ má bínú. Mo ní I only ẹ má bínú, the voice is coming back now. It's coming back. Hello, mic check, mic check. I pity those that say that they love Nigeria. Imagine, as much as you love Nigeria, Nigeria does not love you. Imagine people say, I love Nigeria. We're going to save Nigeria. We will build Nigeria. We will make Nigeria work again in 2023. I just laugh. Voice ti padà now. Bí ó wà delay lọ́dọ̀ yìí ni voice ti padà. Ẹyẹ Yomi, àwọn tó bá ní I love Nigeria. Bàbá mi olúwa ọmọ Adédèjì, mo kí yín bẹ́ẹ̀, mo kí ẹ̀gbọ́n yín. Ẹja bá bàbá wa yẹn raise 150,000 yẹn ká tó parí ètò yìí. So that ká lè send ẹ̀ sí wọn. At least a ti ní 70 pounds ní pound sterling. A dẹ̀ ti ní 5,000 naira. Mọ́mí wa tó wọ́pọ̀ pé náà máa fún wa ní 50,000 naira. Tó yẹn náà bá ti dá account mi, màá jẹ́ kẹ́ mọ̀ ká tó parí ètò. Má wàá bá mi pé kí n bá ọ̀ náà raise owó o kàn waste time ara ẹ̀. Ẹni jẹ́ ẹni tó ṣiṣẹ́ dáadáa ni, so a gbọ́dọ̀ support him. Mo rí ẹ̀ ń bẹ̀, Abdulhamid Olamilekan. Imagine somebody say, I can die for Nigeria. You will die for nothing. Ìyá mi orúkọ àyàtọ̀ lórí irọ́. Boy with Arab stripe. Imagine somebody say, I can die for... People have died for Nigeria. Nigeria does not even recognize them. Imagine people that die abroad. The government send letter to them and envelope with money. Say, thank you so much. Morime Yami Grace. Imagine people say, I can die for... Don't go and die for Nigeria, I beg. If you die for Nigeria, Okparachi ló kú nígbà tó ń gbá football yẹn ní Surulere, kọ́nà bá wà fọ̀rún kẹ́. I'm not sure the government remember him anymore. Kí ló ń pa Honorable Ismaila Adesina lẹ́rìn? They love to jíríyà. Yoruba nation. You are asking what is Arewa. Arewa ni orúkọ tí bàbá yẹn jẹ́, kò ń ṣe Fúlàní ni wọ́n. But I think that's just his nickname. Ẹ̀gbọ́n mi Ọlátúnjí Awófẹ́sọ tó jọ mẹ́ta. The regional government under administration of Chief Obafemi Awolowo that always lend the federal government money. Imagine somebody say, I can die for Nigeria. You don't die for Nigeria. Imagine 1 trillion naira for this video. The date on the video is June 20, 2016. How many years ago is that? June, the video tell you 2016, when 419 Boko Haram and his government. Aregbemugo thought that don't video me, I'm in my privacy. Don't know what bedroom and I can die for Nigeria. Benny, Yoruba nation is a moving train. Well done, brother Koiki. 6:20 p.m. in Tbilisi, Georgia. For we are not Nigeria, don't care about anybody. They don't care about Nigeria. I pity those that says I love Nigeria. Imagine people say I love Nigeria. You go and love Nigeria. Nigeria doesn't love you. What a very funny Nigerians. I love Nigeria. You cannot travel to 145 countries around the world. They're not going to give you a visa. 6 years back, 6 years ago was this video.
And nothing has changed apart from more atrocity and criminality. Some people think that it's because we don't like Tinubu, that's why we are doing what we are doing. Tinubu ni. I love Nigeria. Yes, Sunday Adebanjo 6 years ago. Imagine 6 years ago, and nothing has changed. Okay, but Buhari kọ́kọ́ wọlé for 6 months. Kò tẹ̀ àṣẹ ó plan ní bó ṣe máa gbàjọba lọ́wọ́ wa tó máa gbàlú lọ́wọ́. 6 months there was no minister, no cabinet. I pity Nigerians that are still saying they are Nigerians. You are Nigerian. You are idiot. You be mumu. Now let's go and listen to my next line of video. This one is not a lot. It's just under 1 minute 43 seconds by Professor Aki Oyebode. You see, if Nigerians are complacent, and then the Oluwato say mad people everywhere, and they tell me come back home. Bí a torí pé bá sọ pé mò ń bọ̀ lé ní èèyàn kan náà tún náà ríran kan sí mi. Wọ́n ní wọ́n máa fún mi ní letter invitation letter. Ṣé invitation letter o? Ṣé invitation letter ló máa send láti Nàìjíríà pé kí n wá sí Nàìjíríà? Abẹ́ mú nǹkan yóò ní. Nàìjíríà wá jẹ́gẹ́ bí ìlú. If Nigerians are complacent and they will not stand up to immoral conduct, then we justify that particular conduct. It becomes a self-fulfilling prophecy. And quite sincerely, the judges too, they have part of the blame, but they don't have all the blame. The problem, I think, like the patriots pointed out a long time ago, is that Constitution, Decree 24 of 1999, is a diktat. It's a military diktat. It tells a lie against itself. When people give us money, we have to appreciate them and pause this video. Eshegoni, Mr. Rashid, you've sent 10,000 with your receipt. 15,000. Thank you so much. I've just seen the receipt. 15,000. Eshegoni, we appreciate it. Okay, 5,000 for KOIKIMEDIA. Odaji. Only 10,000 from Baba Warewa. Eshegoni, thank you so much. You are brandishing as the Constitution of Nigeria. It's an illegitimate instrument. Do you understand that? The Constitution that we are using now, tí Baba Ọbásanjọ́ lò, tí gbogbo àwọn governor lò, àwọn senator, àwọn House of Rep, is an òyìnbó yẹn ti pọ̀ jẹ́jẹ́. Àwọn èèyàn kan professor òyìnbó tó máa ń sọ ti pọ̀ jẹ́jẹ́ rìn wọ́n ẹ̀ ó ti sápá mi lórí. It's an illegitimate kíni? Instrument. Tó bá sọ pé nǹkan illegitimate, ìtò wà tó pé just like my brother Egbomi Awosefe sọ pé if Yoruba people no longer be part of Nigeria tomorrow, Nigeria will collapse in 2 weeks. But olórí burúkú akéré gbogbo wọn pátápátá, they are the one trying to tell us to go and save Nigeria. And the government is collecting billions of naira for security vote that they are not protecting your lives. The government should be harming us now to defend our land. Nothing more than that. Jebakere Tolu sọ now. I think ẹ jẹ́ ká lọ wá kíní ẹ̀. Ẹ máa rántí pa ní limestone o. So many things that ẹ jẹ́ lọ Akérédolú kò ń ṣe ìyàwó ẹ̀ là ń wá. Akérédolú security kí ló sọ? Ó sọ̀rọ̀ náà. Ra AK-40 ó donate patrol vehicle. Ṣé patrol vehicle ló máa fi jà ní àbọ̀dẹ̀ ni bàbá yìí? Ó ra patrol vehicle fáwọn èèyàn. Ẹ bá gbà bí ẹ̀yìn èèyàn mi o. Ẹ ṣé gan ni jàre. Kì í lékè wọ́n ní ọ̀kan náà ríran sí mi bàbá ṣàpótí ẹ̀rí ni bàbá yẹn ní wọ́n máa pè ní pé kí n wálé ilé kọ̀ òtútù ilé ni bàbá mi pàtàkì kí ló ti ṣẹlẹ̀ báyìí. Ẹni àwọn tó sọ̀rọ̀ pé ní Yorùbá Ìjẹ̀bú Yorùbá Èkìtì. Ẹgbẹ́ lọ́wọ́ pé ìwé Yorùbá ò lọ́dọ̀ ó gbàdá wọn sùn. Ìwé ọdún ìjọba wa ó gbogbo Yorùbá là pátá. Ṣé ẹ mọ̀ọ́dún lọ aláwùjẹ ní gbogbo àdùn lóko lẹ Yorùbá? So ìyẹn ti sọ pé ìkọ́ṣọ́ ni wá àwọn àjẹkẹ́ Yorùbá jẹ́ dialect language ọ̀dọ̀ dialect. Dídì Ògúntádé mo rí bẹ́ẹ̀. So ẹ̀jẹ̀ mọ́mọ́ yẹn. So kò sí bẹ̀rù fún gbogbo yẹn pé kìíní then ìlọsíwájú Yorùbá ló yẹ ká torí ẹ̀ ṣe nígbà tí Western region ti ṣáájú France ní tẹlifíṣàn kó má sí olórí dúkọ̀ àwọn British ó dà á bọ̀ lọ́dọ̀ tó dáa. Àtẹ̀ nídìí gbogbo yẹn ní tó important ni pé a fẹ́ lọ about the developed TV before Western France a fẹ́ lọ ni tó ṣe kókó jù bẹ́ẹ̀ nísìnyí nìyẹn a fẹ́ lọ a bá ti lọ a máa ṣe oríṣiríṣi nǹkan míì a fẹ́ lọ that's all.
Ibo là ń lọ a fẹ́ reclaim ilẹ̀ wa padà that's all a fẹ́ máa sọ òyìnbó mọ́ gbogbo anywhere tí bá lọ nílẹ̀ Yorùbá mo fẹ́ kọ́ máa sọ Yorùbá sí mi tí ìbá tẹ̀ gbọ́ngàn máa lọ learn ẹ ṣé jàre bàbá mi bàtà ẹ̀. Oda okay oda wọ́n ní kẹ́yìn bá sọ pé láti Nàìjíríà láti ilẹ̀ Yorùbá lẹ ti pẹ́ ṣé jàre Àkànjí kí ló tún ṣẹlẹ̀ nìyẹn bí wọn náà ti pè tẹ́lẹ̀ hello. Ìyẹn mo ń gbọ́. Ẹ má bínú. Ṣẹ́rí ìlú kan wà ní sáìdì ìjòfin yẹn. Bàbá tó sọ pé àwọn ní limestone lórí ilẹ̀ wọn. Bàbá tí mo play league ní Togo, máa ń gba ìjòfin kọjá sínú Benin from Benin to Togo. Ṣẹ́rí nínú mọ́ọ̀sì kan wà ní ìjòfin yẹn. Could you believe pé diamond pẹ̀lú gold ló wà ló kàn dá méjì tó gbé sínú mọ́ọ̀sì yẹn. Táwọn ọmọ ìlú tí wọ́n dẹ̀ mọ̀, ọjọ́ tí wọ́n máa mọ̀, ọ̀rọ̀ tí mi sọ ìrẹ́jìm gbé gàdá bẹ́ẹ̀ ni. Crude oil wà nínú ìlú yẹn níbi tí mo sọ yìí omi yẹn ó jáde sínú Benin Republic. Bàtí Daniel máa sọ Daniel sọ wípé òun fẹ́ kọ́ ní refineries sí Jẹ́bọ̀dé. ẹ̀ ló ń ṣe òrè refineries ó ti ní refineries abúlé àwọn wèrè. ẹ ṣe sá ìgbà tí àwọn ọmọ ìlú yẹn máa sọ̀rọ̀ ọmọ ìlú Gbénga Daniel bàbá 419 ní bàbá yẹn Gbénga Daniel tó bá ní olè àdúrà ká sọ̀kò pa wọ́n ní sẹ́ẹ̀ Gbénga Daniel bàbá olè. Yorùbá a gbọ́dọ̀ wake up. Báwo ló sọ pé káwọn ọmọ ìlú yẹn kí wọ́n gbọ́? Ọmọ ìlú yẹn sọ pé tí kò bá ti lè kọ́ refineries ẹ̀sìn. Bọ̀bọ̀ tẹ̀ wò yìí tó bá ní bàbá criminal olè gidi ní bó ṣe wà yìí Gbénga Daniel yìí àwa ní ọ̀túnba kọ́ ọ̀túnba ní ọ̀túnba ní kọ́kọ́ ọ̀túnba ní. Ẹ̀yin ọba ni Ọlọ́run ló sọ pé káwọn ọmọ ìlú yẹn kọ́ ọmọ ìlú yẹn sọ pé báwo gbà tí kò bá ti lè kọ́ refineries ẹ̀sìn ìlú àwọn. Àwọn lè fẹ́ ká sí wọn kú ni ẹ̀ ní sórí gbogbo yín. Àwọn òfẹ́ yes sir ọgbà kọ́ gba ipò nílùú yẹn tí mo yín bá yín sọ̀rọ̀ yìí diamond yẹn pẹ̀lú gold ṣe wà ní mosque wọn mo yín bá yín sọ̀rọ̀ yìí tí yóò bàbá gba nation àwọn ọmọ máa jẹ nìyẹn. Nǹkan tẹ̀ ẹ̀kọ́ tá máa jẹ́ àní láti bẹ̀rù olè ẹ̀rọjú ẹ̀ bó ṣe rí bóyá máa rẹ́rìn múṣẹ́múṣẹ́ nìyẹn olè ní gbogbo security vote ẹgbà ìbò lẹ́kọ̀ọ́ sí olè àmọ́ ẹ̀rìn múṣẹ́múṣẹ́ wọ́n ti bayé jẹ́ èèyàn kan wádìí orí rẹ pé ọ̀nà máa invite mi wá sí ta ló fẹ́ invite ṣé Ọbásanjọ́ ló fẹ́ invite mi ní àbí Buhari ẹ ṣe eré ni ẹ wá bínú èèyàn. Akérèdọ́lù náà ń donate vehicle ṣé vehicle la fẹ́ fi bá Fúlàní tó gbé K47 dání ó dà fún orí àwọn gómìnà yìí ti gbálẹ̀ a ní kẹ́ lọ ra nǹkan táwọn èèyàn kẹ́ ra ìbọn fáwọn Àmọ̀tẹ́kùn kò ṣe ìbọn ṣakabùlà tó ń gbé dání káàkiri tí Boko Haram gbé K47 dání. Ẹ já padà lọ bá bàbá Professor Oyèbọ̀dé àbí kí ló ń jẹ́ àti gbọ́ tí wọ́n ẹja ẹ máa gbà mí ẹ̀yin èèyàn mi o èèyàn ò ra mọ́tò fún security ṣé mọ́tò nìkan ló máa fi bá Boko Haram jà àti ISIS ṣé mọ́tò nìkan ló máa fi bá jà bẹ́ẹ̀ ni àròlé Odùduwà Gbénga Daniel is not a Yoruba is a criminal gbogbo wọn pátápátá ẹ máa jẹ gbani mo kíyan gbogbo ẹ̀yà lálùbáríkà wa ìwọ tọrọ tá bá ń sọ bá tẹ lọ́rùn wrong platform ló wà yìí ẹ já lọ gbọ́ bàbá ilé ẹ̀kan sí lórí constitution test gbé illegitimate instrument kò ní bàjẹ́ fún ẹ̀gbọ́n mi Àlàbá mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ wọn máa ń náwọn kan agbèrò kò sí ọ̀kan tó ń jágbèrò they are all good citizens of Yoruba land ẹgbèrò owó ká máa reform everywhere àwọn kan ní kò ní bọ́ sí ẹ ríran wò ẹ lọ wo Sri Lanka kẹwo tán fi wọ́n ṣe níbẹ̀. There's nowhere where we all agreed that would be even though it begins with we the people. No, that's the lie that I'm talking about, and I'm not original here. The patriots have said it, okay, and Ben Nwagboze continues to say it. I attend meetings on the black table where Ben Nwagboze presides, and he will tell you that constitution is a fraud. That we have to jettison it and do an autochthonous constitution for ourselves. So please let us recognize the limitations of the 1999 so-called constitution. We need a constitution which reflects the spirit of... need the constitution kan wà báyìí. Àwa ń lọ ní constitution ló lè reflect. Gbogbo yín wà ń bẹ̀ láti jọ ẹ pariwo sí kẹ̀kẹ́ jágbe mọ́ wọn dáadáa. Ẹ já wo ohun tẹ́lẹ̀ náà sọ níbí báyìí. Paul Adefarasi ìyànkan náà ń ríran pé ká má wà ní ilé nìkọ̀kọ̀
ṣé Tinubu ló máa invite mi wá sílé náà àbíta ló máa fún mi lẹ́tà kí n fi wá sílé ẹja lọ gbé kọ́ọ̀lù yìí 358 ìlú wo nìyẹn kẹ 358 ìlú wo nìyẹn ìlú wo lélẹ́yìí mà ìlú wo lélẹ́yìí o 358 ibo la dé pè. ẹ̀yin lẹ́ ń jayé ẹgbọ́n sókè. ok mo ti gbọ́. ọba sọjọ́ ló gba àgbọ̀jẹ́ ìgbà yìí lẹ́yìn sọ ẹ̀ bàbá ẹ̀ òkàdó. tó ní ẹ̀mọ́ pa operation feed the nation. ó kó gbogbo ẹ̀ mọ́ra ní ó lè ní bàbá yẹn. ó náà ti apologize ó ní ká forgive òun ẹ̀gbọ́n fídíò tí mo play ṣé n tún play ni ó náà ti apologize. ó gbọ́ forgive ó ṣe ìdínkù sí kò ṣòro forgive pẹ̀lẹ́nu ọ̀nà àtàǹtà gbogbo ètò yẹn ni mo máa ń gbádùn kò ṣòro pé kó kàn máa sọ̀rọ̀ kó fi action kó gbé ilẹ̀ padà ọlọ́run ṣe àwọn tó wà ní Yorùbá land kó lẹ̀ fún wa tí ò bá lè gbé tàwọn ìlú lẹ̀ ṣùgbọ́n láti gbé tiwọn náà lẹ̀ ìwọ kò lè jẹ́ títí kò jẹ́ lọ sí ọ̀run kò ní fẹ́ kú tó kí ló tún gbé fún. ṣé o gbogbo ìtàn jẹ́ tó ní ìgbà tó jẹ́ president tó ẹ̀mọ́ kó òun gbọ́ngàn ló fẹ́ ṣe sọ́ọ̀tà. nínú wa ti torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin yẹn tó sọ pé láìláì òun ti gbówó lẹ̀. ìyàn kan tó ní pé there is granite ẹ jẹ́ lọ wá granite yẹn mo ń gbọ́ yín ẹ̀gbọ́n mi mo ń gbádùn yín o ẹ máa sọ̀rọ̀ lọ. ó lè ní tó bá fẹ́ ṣe tó fẹ́ ṣe ti bàbá dáadáa ó yẹ kí Yorùbá ní wá àbọ̀ pé kò yẹ ká máa sọ̀rọ̀ láti ẹni àwọn àgbà wo ni ká sọ̀rọ̀ sí ẹ máa gbàgbà wo ni sọ̀rọ̀ sí orí wọn ti gbálẹ̀ àgbàjá ti yàtọ̀. àgbà tí ò bá dìbò rà máa sọ̀rọ̀ sí wọn ní. tó bá fẹ́ ṣe ó lè ti tọrọ pé kì bá dájú o kó gbogbo àwọn fáàlù yẹn tó kó lù. kó dá padà gbogbo fáàmù tó wà lọ́wọ́ ẹ̀ kó dá padà. ó dá padà ẹ mọ̀ ọkọ tí yẹn máa ṣe ni ó jẹ́ máa wà ó tẹ̀ ní mo ti tọ́ ní ọ̀tá fáàmù yẹn ìwé náà kì í lọ bẹ́ẹ̀ iná máa ń wà déédéé ní ètò wà lọ́tà kò lè ṣe ọ̀nà yẹn kò ṣe ọ̀nà yẹn ní ìgbà tó ti wà president ọ̀nà yẹn bàjẹ́. tó kí là ń sọ ìkọ́ helicopter ló máa ń gbé wá tó bá fẹ́ ṣe gbogbo ètò wà nílẹ̀ Yorùbá oúnjẹ wà fáwọn ọ̀dọ́ ṣe báwọn yóò lè lọ sóko torí àwọn Fúlàní ò lọ sí òkú díẹ̀ torí ló fẹ́ gbogbo ẹ̀ ní. ẹ lọ wo dọkumẹ́ntì làwọn ọgbà tí kìíní wá sí fàmì ẹ̀ kí lórúkọ bọ̀bọ̀ tọ́ka àbí lórúkọ ẹ̀. ó wá sí fàmì ẹ̀ ní ọdún kan tẹ bá wẹ̀ ẹ̀ lọ́dọ̀ tó tẹ̀lé láì gbogbo ìṣù ẹ̀ máa rí tó ń dàbí ẹ̀ tó pẹ̀lú ọ́sítúùtù gbogbo ẹ̀ fàmì yẹn tó bí kàn. ẹ mọ yóò yẹ gbogbo nǹkan tó jáde láti bẹ̀rẹ̀ ọ̀dà. oúnjẹ wà pẹ̀tẹ́lì tó kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. ọ̀dà a sọ fún èyí tẹ́ wò wá lórí Ọláyọmí Kóìkì ẹ tètè lọ sí KOIKIMEDIA lórí Instagram fóònù ìyá tí ó ti sọ pé òun fi dágbére. ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi láti Finland thank you so much ẹ bá ń kí àwọn mọ́mí àti ọmọ ọ̀dọ́ mi mò ń gbóhùn ẹ̀ nísàlẹ̀ bẹ́ẹ̀. èyí tẹ́ wò mí lórí Ọláyọmí Kóìkì Instagram yẹn ó máa kú nísìn so ẹ try láti switch sí KOIKIMEDIA kẹ́ lè máa gbádùn program yẹn lọ àti parí ètò ẹni tó bá ní data mọ́ nílẹ̀ Yorùbá èyí lè lọ ẹ lè download ẹ̀ data tí bá ṣe tán. wọ́n náà tún ní granite òun lẹ̀ wò níwájú mi granite ẹ ṣe gan ni ìyàwó tí wọ́n sọ fún mi pé a ní granite ní Ọ̀fọ̀ ní Afọ̀ in Ondo State and Chinese are exporting out of Nigeria ṣe ń gbọ́ àná àwọn Chinese ò bẹ́ẹ̀ kí Nàìjíríà kó pín ibi táwọn ti ń jẹ mùdùmùdù nìyẹn Ọbásanjọ́ ní ká òun apologize ẹ jẹ́ gbé kámẹ́rà mi padà ẹ á bínú ẹ̀yìn mi èmi ọmọ yín náà ní KOIKIMEDIA wọ́n náà tún ní granite ẹ wo iṣẹ́ tí gbogbo àwọn kìíní tó máa ṣe so ẹ wo so many things ok ẹ jẹ́ lọ bá bàbá wa Adédoyin wọ́n ti pèpè tẹ́lẹ̀ ó yẹ gbé kọ́ hello. Bàbá mi káàbọ̀ sórí ètò. Ṣàìkú ètò lọ́sà. Àjọ ń ṣe ni. Yes, ẹjọ́ jẹ́ kó máa yí àwọn èèyàn wa pé tí a bá kúrò nínú Nàìjíríà, etí là máa fi pẹ́ pọ́n kó trillion, billion, etí là máa fi pẹ́ pọ́n kó jẹ́. Bàbá ẹni 1 trillion naira has been missing for 17 years. Àbọ̀ bí tó wà. Ẹ wá ní sòkè láti ẹ̀ka tó lọ.
Akérédolú wà náà ra mọ́tò fáwọn security Àmọ̀tẹ́kùn kò rà bọ́ fún wọn báwo ni bá Boko Haram jà. Scam ni gbogbo yẹn ọ̀gá mi scam ni. Báwo kò ní Nàìjíríà a lè ríṣẹ́. Báwo kò ní Nàìjíríà a lè ríná. Báwo kò ní Nàìjíríà a lè ní hospital. Báwo kò ní Nàìjíríà a lè rẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Báwo kò ní Nàìjíríà in fact ìran ọ̀tá wa máa parẹ́ ni. Àwọn tó ń pa èdè àbí èdè bí àkókò ni mí. Bí àkókò bá sọ ẹ tún rán mi bàbá ẹ̀yin ará Ondo ẹ tún mú mi lọ sí Ondo State èmi débẹ̀ ní ìlú bàbá wa Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o tí bá ní lóògùn ọ̀fẹ́ àwọn kan aṣọ nǹkan mi èmi kọ́ ni máa sọ yẹn mo dé àkókò yẹn kò síná níbẹ̀ bàbá ẹ parọ́ mo débẹ̀ ẹ jẹ́ lọ mú jáde kọ́lọ́n bá ń foríjì bàbá wa Ọ̀túnba Dàpọ̀ Williams èmi débẹ̀ ní kò yẹ kó sọ fún mi oh my ṣẹ́rí pé mo kí n parọ́ ṣẹ́rí fídíò yẹn lélẹ̀ ẹ jẹ́ lọ mú jáde ìwúyè la lọ fún níjọ́ náà lọ́hùn ẹ máa sọ̀rọ̀ lọ kò síná. bàbá kúrò nínú Nàìjíríà a lè níná. ìbọ̀lẹ̀ ti fẹ́ rí ẹni sùúrù dádì ṣẹ́rí pé Kóìkì ti káàkiri èèyàn kan wá ní sọ pé a máa jà ṣé mi ọmọ Ìjẹ̀bú tó wáyé pé Ìjẹ̀bú tí kò fi bá Oǹdó ṣe máa lọ sákòókò kí ló máa ẹmúùtì background ẹ mọ ìyẹn wọn ẹ kó padà ẹmúùtì ẹ dáàdì ẹmúùtì ẹ pátápátá ẹ bá ń sílẹ̀ owó ẹ kó padà èmi lélẹ́yìí o ẹ wo bí ṣe fine ní bíbá Yorùbá nation ti mo ṣe ń gbọ́ra mi o tẹ bá pé méjì ẹ̀yẹ wọnú yàrá lọ kẹfí mọ́mì lẹ́ni pálọ̀ èmi lẹ́ ń wò yìí o mò ń gbọ́ yín ta ló wà lẹ́yìn mi yẹn ṣe rí pé Ìbà Gani Adams ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation lélẹ́yìí o this was 2018 October 2029 kí ni àkànṣe máa sọ fún mi pé come back home àbúrí ẹ̀ gbálẹ̀ àní mo dé lu Àkókó òun èmi àti ba lélẹ́yìí èmi àti ba lẹ́ ń wò yìí nà so ẹ máa sọ̀rọ̀ lọ́jàre. So àwọn tó ń sọ̀rọ̀ nípa èdè wọ́n kàn fẹ́ fi distract wa ni. Wọ́n fẹ́ fi distract wa ni because bí Àkókó bá ń sọ Yorùbá ọmọ Ògùn gbọ́. Wọ́n sì ní. Daddy even though pa tan generator ẹ má bínú pé mo tún ti interject bá ṣe tan generator tó ẹ wo gbogbo ẹ bó ṣe ṣú ó dúdú wokowoko ní palace ní o inú iwájú palace máa tẹ̀ máa rẹ́rìn táwọn báyìí tọ́ba náà wọ́n bọ̀ support wa èmi tèmi ti dé palace oríṣiríṣi màá kàn máa rẹ́rìn ni kò sí iná ní palace yẹn pẹ̀lú pa tan generator bó dúdú ẹ̀yin mẹ́rin lẹ́ ń wò yìí gbogbo ẹ ṣèbí déètì nìyẹn fóònù òkùnkùn parọ́ ó tún sọ weather 33 degree 26th of October ìwọ máa lè èmi tẹ́mi mo ti lọ sí ìlú yín tí kò sí iná tẹ́ lóúnjẹ tẹ́ wọ́n ń tọrọ oúnjẹ níbẹ̀ ni wọ́n ń tọrọ oúnjẹ lákòókò yẹn ni. yọ máa lè. wọ́n ti bà ayé jẹ́ mo ń gbọ́ yín sà ẹ̀gbọ́n. Ẹ bá mi ṣàlàyé ẹ̀ mo fẹ́ gbọ́ yẹn dáadáa. Ọ̀ṣunmọ́dá fọ́díò ìgbà tí ó ń jagun ẹlẹ́kẹ̀jì ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ó ní pé òun fẹ́ lọ kí Quran, ó lóun fẹ́ lọ kí sínú Atlantic Ocean ní Lagos. Kíní yẹn wá bí àwọn bàbá wa nínú pé ìwọ fẹ́ lọ kí Quran sínú Atlantic Ocean. Ìgbà iná fi díje ló fi bá já fún láti kàdìjà ló fi kọ́ńkà ẹ̀. Wọ́n fi kọ́kọ́ pa mí ló bẹ̀ ìkọjá fún mi. Ìrànlọ́ tó má kiri gba waterways wa waterway bí ìyẹn tó má kiri sẹ́ẹ̀dì ẹ̀ wọ́n accept ẹ̀ pé I'm telling you wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Wàhálà dé o. Wọ́n gbé gbogbo àwọn àfọ àwọn láti Senegambia wá. Inú mi wá wọ́n máa ṣoògùn síbẹ̀ wọ́n máa kí Kùránù bọ́ gbogbo àǹtú ẹni tí wọ́n fẹ́ kí bọ́nú mi yẹn orí Fúlàní máa kí bọ́nú mi yẹn. Ṣé ẹ ń dẹ́rù bà wá ni dádì ẹ máa ń dẹ́rù bà wá lélẹ́yìí kẹ́ ẹ. Kì í sọ̀rọ̀ ẹ̀rọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí náà ṣé ẹlẹ́tì gbọ́dọ̀ ni pé Usman Fodo náà bí wàá kí Kùránù bọ́. Mo gbọ́ ẹ bẹ́ ẹ rọ̀ pé kò yẹ pé mo gbọ́ mo kàn tún fẹ́ confam náà ni ìgbẹ́ ṣe ń sọ ẹ̀ náà ni. Ṣé àwọn tó bí wàá ṣe this time around lélẹ́yìí? Wàhálà dé báyìí. In fact, a ní láti jí lójú oorun wa ẹ wo ilẹ̀ Yorùbá máa ti rí pé òṣìṣẹ́
síbi iṣẹ́. Wọ́n dẹ̀ ń dìbò, wọ́n dẹ̀ fẹ́ tó di sínú the same Nàìjíríà tó jẹ́ pé a máa jẹ lọ́wọ́ state government àjẹ lọ́wọ́ federal àjẹ lọ́wọ́ ẹgbẹ́ kọ̀ọ̀kan máa lọ síbi iṣẹ́. Ìwọ tó bá lọ fẹ́ protest wọ́n ní wọ́n ní pé wọ́n lè kó lẹ́nu iṣẹ́. Ẹ̀yẹ lẹ́nu ọ̀rọ̀, ẹ̀yẹ ní freedom of speech, ẹ̀yẹ ní freedom of life, kò sí kò tẹ̀ ní ẹ̀jẹ̀ lẹ́gbẹ́ jòkó pa sínú wọn Nàìjíríà. Ta ló ṣe wá dúró lẹ́yìn Koiki? Ta ló ṣe wá dúró lẹ́yìn? Ó sú mi o. Láti wọ́n fẹ́ wọ́n kọ̀ àwa ń lọ sórílẹ̀-èdè wa. A fẹ́ lo orílẹ̀-èdè wa. Kọ́ máa gbéra dì. Ẹ ṣé gan ni. Mo sọ fún yín pé Koiki mo ti rìn dáadáa díẹ̀ bí ìbátẹ̀ ti dé gbogbo ibì kan nílẹ̀ Yorùbá. Ìwọ̀nba tí mo kódà á gbá bí àdúgbò bàbá wa Kọ́lọ́mbà Àfọ̀rúnkẹ́ Orlando Ọ̀wọ̀. Ṣé ní gbogbo journey tí mo rìn yìí risky journey burúkú ni o. And as at that time kẹwàá wo nísìn mo kàn fi lọ mú mo fẹ́ bóyá máa rí fídíò tó lè link mi mọ́ Arigidi. Wọ́n sunkún ní gbogbo oúnjẹ tó ń dà sínú bí lọ́n lé èèyàn máa lè èmi lẹ́wà ń sọ fún pé kébì come back home. Èmi mi ti wá sílé kí ló wà nílé yín? Ilé tẹ́bí ń pa gbogbo èèyàn. Adé àkọ́kọ́ báyìí gbogbo ebi ń pa wọ́n burúkú ni. Mo fẹ́ play kí ni ó ní ibi tá a ti ń ṣe fàájì nílé. But video audio ẹ̀ ní ìbá lò ní sí YouTube àmàdé. Kọ́lọ́mbà Àfọ̀rúnkẹ́ bàbá wa Ọ̀túnba Dàpọ̀ Williams, very good man. Àwọn lọ dúró yìí ó ti ṣaláìsí bàbá yìí torí wọn lèmi ṣe dá àkókò tọlọ joyè ní Arigidi gangan ẹ̀ṣẹ̀ wọn sọ pé à ń rin ká tó débẹ̀ ni tó sì títí tó sì ná tó sì kìíní kan ẹ̀ máa dẹ́rù bà mí pé a ní Nàìjíríà ò gbádùn. Àwọn tó ń wálé tó wá ń sọ fún pé Nàìjíríà gbádùn yẹn 1 week 2 weeks ṣèbí gba lélẹ̀. This was 2018 ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation. Arigidi àkọ́kọ́ mo débẹ̀ ní kò ṣe bọ́ sọ fún mi. Bí ọjọ́ mélòó ló mẹ́nà ìgbákẹ́ntì ṣọ́jọ́ mẹ́ta lálọ́ àbọ́jọ́ mélòó ló mẹ́. Èmi lẹ́fí máa sọ fún pé a ní Nàìjíríà gbádùn wọ́n ṣe country. So èèyàn kan gbọ́dọ̀ máa ṣe Amayo how you doing my brother? Adébẹ̀ níjọ́ Thursday akúrò níjọ́ Sunday but bẹ́ẹ̀ ni yìí. Koiki ló ń sọ̀rọ̀ mo ní mo ti rìn Adé Palace tó sí ná tí ó yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣàyàwó aṣọ yẹ kó rí bẹ́ẹ̀ èmi lẹ́sẹ̀ à ń sọ fún yín pé Nàìjíríà ò gbádùn ìlú burúkú ni there is no you cannot bàbá yìí ti sọ ó ní there will be no peace ẹgbọ́n kan tó sọ náà no progress báwo ló ṣe fẹ́ ní progress níbi ṣẹ́ni gbogbo àwọn ọba tó jókòó yìí nísìn wọn ò níná ní palace wọn wọn ò níná ní palace wọn gbogbo wọn bá ṣe jókòó yìí ìta nìkan láti dùn báyìí o àwọn bá wà yìí kábíyèsí o ẹ lọ sí palace wọn ooru á máa mú yín gbò ní wọn níná nìkan àwọn sọ pé ká dá dúró ọba kan wá sọ nísìnyí pé Nàìjíríà lòun fẹ́ Nàìjíríà owó mélòó náà ní gómìnà ọmọ ní àwọn politician ló ń fún wọn lówó owó mélòó gan ló ń fún wọn owó mélòó ló ń fún wọn èbé mi dé palace wọn bàbá palace tẹ́ ẹ̀ níná àdẹ̀ ń sọ àmà sàn kan fáwọn èèyàn ní pé kìíní kan ẹgbẹ́ wọn lélẹ̀ náà fọ́run kí ara Ọ̀túnba that's him right there you know not like ó tẹ̀ dùn mí tí mo ó tẹ̀ ní fídíò àwọn ọmọ kan tí mo ṣe interview fún bàbá ẹ̀kọ́ tó gbé mi lọ sí ẹ̀kọ́ tó fà mí sẹ́yìn ni ṣẹ́ láwọn ọmọ yìí ṣẹ́ lá àní ẹ tó bá sọ pé tí Koiki bá tún ṣe máa fún ilé pè ní ẹ wo àwọn boys yìí farmers ni wọ́n bá ṣe wà yìí àwọn tó ẹ̀kọ́ wà ní school mo ní fídíò tí mo ṣe pẹ̀lú wọn mo ń bí wọ́n níjọ́ yẹn pé kí lẹ fẹ́ kọ́ ṣe sílùú yìí wọ́n ní kọ́ bá wa ṣe títì kọ́ bá wa ṣe iná so that kí trọ́ọ̀kì bá ń bọ̀ kí trọ́ọ̀kì yẹn kó lè rí bí kọjá lọ dé inú fáàmù and idiot people you sit down there you be telling me ìwọ ẹ̀yin tẹ́ ní balls èmi lẹ fi máa dẹ́rù bá ẹ wo bí ṣe rí nígbà mímọ fine nígbà Yorùbá nation ti lómi àdúpẹ́ fọ́lọ́run náà ṣé aṣọ Yorùbá nation ni mo wọ̀ ní 2018 ìbá aṣọ KOIKIMEDIA mo wọ̀ èmi tí àwọn èèyàn ti ń support platform wa tá à ń ṣe coverage káàkiri àwa jókòó ní sàn ẹ fún wa lówó náà ń tọrọ owó lórí social media ṣé aṣọ Yorùbá nation ni mo wọ̀ nísìnyí nígbà tí mo lọ Nàìjíríà aṣọ KOIKIMEDIA kan mo wọ̀ and this was 2018 wọ́n tẹ̀ tí lálà pé a máa mọ bàbá Akíntóyè àìtí lálà pa máa mọ ìyàwó onítìrí àìtí lálà pa máa mọ́ra wá
Ọlọ́run wá kó gbogbo àpapọ̀ onírìn àjò yìí òun lòun nírìn àjò tá a fẹ́ fi débi tá à ń lọ èyí kan ṣẹ̀ wá ń sọ pé ká má dá dúró àbẹ́ ẹ̀mú pàìpàìn ṣé nígbà tí wọ́n ti ń lọlé tí wọ́n náà lọ ń bá wọn joyè ṣé inú ẹ̀ dùn bó ṣe ń lọlé inú mi bàjẹ́ gidi gan bọ̀bọ̀ kan súnmọ́ mi báyìí young man mo ní ṣé kò sí ó ní ebi ń pa òun ni ó ní ebi that was 2018 ó ní ebi ń pa òun ẹ̀yin ṣe wá ń sọ fún mi nísìnyí pé Nàìjíríà máa dá àbẹ́ bẹ́ẹ̀ nínú mi èmi tẹ́mi kúrò ní London tí mo wá Nàìjíríà ṣé èmi ò mọ̀ pé Nàìjíríà ò ní gbádùn ṣé Nàìjíríà wá gẹ́gẹ́ bí ìlú ni a ní kò kí ń ṣe ìlú evil country ní Nàìjíríà evil tó bá ń sọ pé evil country kò jẹ́ ká ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ láyé ṣé gbogbo yín mọ̀ mí nígbà yẹn ni àwọn tó mọ̀ mí ló mọ̀ pé ní tá à ń ṣe nìyẹn mídíà ni wọ́n gbà yẹn máa ń promote nǹkan káàkiri tó máa ra tíkẹ́ẹ̀tì fún mi tí máa lọ́lé tí máa lọ anywhere ẹ máa sanwó kí n tó lọ nì àjókòó ní san lose income wa sọ pé kìnnì kan adúpẹ́ lọ́wọ́ gbọ́ ẹ̀ náà support wa kò ṣe interview fáwọn boys tí bá farabalẹ̀ máa wá fídíò yẹn jáde àbí kò ẹ wo gbogbo àwọn òrìṣà wa ṣé KOIKIMEDIA kan ló ya picture yìí gbogbo àwọn nǹkan tẹ́ káwọn èèyàn máa wá ẹ wo background yẹn ẹ̀yin tẹ́ ń wo fídíò tẹ́ ń wo mobilization ẹ wo background yẹn ẹ wo background tí mo zoom yẹn ó yẹ ká ní cable cat tó máa lọ láti one end to the other tó dẹ̀ yẹ pé èrè lásán ló máa wá wò àwọn aráàlú òyìnbó ìbẹ́ wo tẹ́sán APC New Dawn 2019 irọ́ ló bá dé kọ́ máa lẹ ẹ wo gbogbo títì bó ṣe rí gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ wò yìí àwọn òṣà wa tó yẹ ká máa tẹ́ pé bíbá jẹ́ pé ó yẹ kó máa generate owó fún wa idiot all over the place èmi wá ń sọ̀rọ̀ ní sẹ́yìn sọ pé kìnnì kan àwọn àpẹ́ mọ̀ pé àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́ kò ṣe èmi tẹ́ bá gbọ́wọ́kọ́wọ́ kan lórí wa lórí á ta padà sí gbogbo ìdílé yín máa run pátápátá ní látòkè nílẹ̀ bẹ́tà kẹra fi wá sílẹ̀ ká bí wọn bá gbé ọwọ́ kọ́wọ́ lé wa lórí ìdílé yín pátápátá ló máa run sí ṣé tó bá tẹ̀yẹ pé mo dáhùn bíbá yín nísìn mo tẹ̀lé sọ pé mo mọ ibi kankan mo débẹ̀ ni bọ̀bọ̀ tó tẹ̀ drive wá ṣe nìyẹn fẹ́ máa bọ́ ọlọ́pàá jà wọ́n ní kò ń sanwó fọlọ́pàá tó bá ń lọ lórí títì ẹ wo gbogbo ẹ ìyàwó àyè náà ẹ wo joy and happiness in our people ìwọ tó ń lọlé tó meet àwọn local people ìwọ tó ń lọlé tó yẹ pé òde lu ẹ vi ló ń dé sí kinní kan ló ń dé sí àjọkò sá abroad àní kí Nàìjíríà kó máa kù ìwọ náà ṣé bó ṣe jẹ́ kí ìlú rí lélẹ̀ ẹ ṣe jàre bàbá wa Káyọ̀dé mú kí gbogbo ẹ̀yin Ọ̀túnba kankan tó dáa sáwọn Ọ̀túnba jágbajàgba ọba àfọ̀rúnkẹ́ Ọ̀túnba Dàpọ̀ Williams very nice man torí wọn lèmi ṣe débẹ̀ ebi bá lélẹ̀ ẹ kí n lọ wá fídíò ni kàtẹ́ play fídíò kékeré kan Ọ̀túnba náà lélẹ̀ kò lágbára yẹn la ṣe ní kẹ́ tètè support this thing ká get the hell out of that messed up country ẹ̀bí mi ò ṣe gbọ́n fídíò yìí ta ló ṣe fídíò yìí. ìdí ẹ̀ ní pé ẹ̀yin ọba jíjẹ ọmọ balẹ̀ ṣe ẹ̀yin ọba ọmọ àdúgbò kí ìkọrẹ́ wọ́n lè wọ ìwé rẹ̀ gidi ẹ̀yọ́ méjì ò lè bá wa lẹ́ẹ̀kan náà ẹnìkan ló jọba àsopọ̀ lọ́wọ́ lẹ̀ tó wà lórí ìtẹ́ tó wà lórí ìtẹ́ tí mo wà bárùkù tí ìjọba rẹ̀ lè wọlé gidi o. fídíò ìbéèrè mo rìkọ́dì ni ìyẹn ṣe máa sọ fún ẹ máa pè tán bí ilẹ̀ Yorùbá ṣe rí tá a bá tètè yàn káwọn náà apìtàn ìtàn ọ̀lẹ́ ń pa ẹgbẹ́ ṣe lọ gbogbo ibi tó gbádùn ibo lélẹ̀ mo try láti wá fídíò ni hàn ìyà gidi poverty all over the place poverty ó dùn mí tí mo rí fídíò àwọn ọmọ yẹn àwọn boys yẹn poverty ní káàkiri kò sí gbádùn kankan kò sí àwọn tó ń gbádùn everywhere is poverty tí bá play music ó máa fi YouTube máa lé mi mú ni so mo fẹ́ play so anyway ká padà sí nọ́mbà mi tá à ń bá lọ tẹ́lẹ̀ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mo kí gbogbo ẹ̀yin ìyá wa yìí o I'm sure some of them are watching me wọ́n ní Koiki nìyẹn àwọn èèyàn dáadáa ẹ kó wa sínú inú dọ̀tí Fúlàní àníkà get out ẹgbẹ́ ẹ̀fẹ́ lọ
ẹ jẹ́ wá gbọ́n tí Pastor Paul Adefarasi sọ níbí báyìí má lọ ní plan B àti plan A jẹ́ kí Fúlàní wọlé abẹ́. Frontier. Class, I bring you greetings from Pastor Ifai, who's busy taking care of the frontier of our world and preparing our escape routes. Ẹ̀gbọ́n, ó ní escape route àwọn èèyàn rẹ́rìn. Ẹ rò pé bàbá Yorùbá tó ń sọ. Ó ní our escape route. People are just laughing. Ó ń sọ òtítọ́ fún wọn. A máa gbé tó yẹn wá sílẹ̀ ní 4 o'clock, so we only have 11 minutes. Ẹ má wọrí ẹ̀yin tí ẹ wà lórí ìjókòó. 11 minutes péré la ní tó kù. Tàbádẹ̀ láǹfààní àtúpadà wá ní àṣálẹ́ láti wá sọ̀rọ̀ sí. Ó ní escape route, wọ́n rẹ́rìn. Ó rò pé ó ń ṣeré ni. If you don't have a plan B, I know you have faith. Ẹ̀gbọ́n, I know you have faith, but ǹjẹ́ o ní plan B? Pastor Paul Adefarasi ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. But I have faith too, but I have a plan B. Oh no, I need faith, but we need plan B. Ìyá wa Adébí ẹ̀yin náà mo ti rí 30 pounds ẹ fi ránṣẹ́ ẹ ṣé gan ni. Ìyá wa Ayélára mo rí 20 pounds ládọ̀tọ̀ tí yín náà. So I think we should be pushing towards the 150 so that màá lè mobilize màá lè send ẹ̀ sí wọn. Ẹ ṣé gan ni o ẹ̀yin tí ẹ ti bá wa fi owó ránṣẹ́ fún bàbá wa tí a ní àfẹ́ send 150,000 naira sí. At 4 o'clock exactly, I will bring the program to an end. So ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo ìwọ̀nba tó kù. And with technology, I can speak to you from anywhere. Ṣẹ̀gbọ́n ọ̀kan tó sọ, with technology, òun lè bá gbogbo ọmọ ọjọ́ sọ̀rọ̀ anywhere in the world. Kò ń ṣe dandan ni kóun wà lórí ìjókòó. Okay, a máa dúpẹ́ lọ́wọ́ àwọn kan náà ti fún wa ní owó, kò ní bàjẹ́ fún gbogbo yín pátápátá. Ẹ jẹ́ ká ṣe announcement here quickly. So we have a 5,000 tá a ti kọ tẹ́lẹ̀. There's another 2,500 tó wọlé 50,000 ẹ ṣé gan ni ọ̀rọ̀ àpè ìyàwó lélẹ̀ àrẹ̀wá then èèyàn kan send 15 ó dà pọ́n ní kèmí náà mú 5 so kàṣà kọ 15 so we're getting there ẹ ṣé gan ni and I think tí bá send the pounds yẹn nísìn gan 150 yẹn ti pé as we stand right now live the 150 yẹn kan náà send 20,000 wọ́n lè má fẹ́ kí n dárúkọ wọn so kí n má lọ máa dárúkọ anybody lórí so we have a 20,000 naira that came through ẹ jẹ́ n ṣe ojú mi dáadáa so that can you appreciate it we can do these ones in a while but it's not something that we do but like I said iṣẹ́ tí media wà fún mi especially when we see the necessity for it we have to appreciate so as we speak right now we have a 20,000 naira donation we had a 15,000 we had a 50,000 naira 2,500 and there's another 5,000 and we've already had a 50 pound 20 pound 30 pound 20 pound so that's 120 pounds lani so gbogbo náírà yẹn ma calculate yẹn náà nísìn and then we should have more than enough at least to release to him so tí bá ti parí program ma send the pounds yẹn sí náírà mi through agent and then ma mobilize it. You know, I'm gonna definitely not make it 150, even if 150 don't need, but I'm sure with another 10,000-20,000 naira on top of it, it will go a long way. And it will come and say thank you at the appropriate time. Gbogbo ẹ̀yin tẹ́ fún bàbá wa Chief Sunday Igboho náà lówó pátápátá la dúpẹ́ fún. Èmi ọmọ yín náà ni àjù báyìí lọ. Ẹ má bínú ẹ̀rí kámẹ́rà mi. Mo ti yọ kúrò lẹ́yìn, ẹ má bínú sí mi. So, mo mọ̀ pé when I make calls like this, you all respond. Not because of anything, it's because you appreciate what we are doing. And that's the only thing that keeps me going. Imagine pé kí n béèrè owó nísìnyí kẹ́ má fún mi. Èyí náà wò pé a máa ṣiṣẹ́ lọ náà ni. But it shows that people love what we are doing and we appreciate it. Kò ní jẹ́ pé kí n àpá máa pé wọ́n fowó Yorùbá nation wọ́n fi ra mọ́tò. Tó bá yẹ pé owó Yorùbá nation kí mi náà ti ra mọ́tò. Ẹ mọ̀ pé insurance mọ́tò ó lágbára nílùú yìí. So ìyẹn mo ṣe ara wọ bọ́lẹ̀ kájà mi London transport July ending wọ́n máa union lọ on strike nílùú yìí so ẹ̀yin tẹ́ wà ní London bus máa busy ìyá mi adébí I'm sure kò wá ti sọ fẹ́ yìí 1 day strike làwọn máa ń ṣe but 1 day yẹn ó máa destabilize the whole system
because tẹ́ bá mọ bí tí train máa ń lọ kẹ́ wá imagine kẹ́ wá lo bus lórí ẹ̀ ó máa ń pẹ́ gan. So ẹ jẹ́ ká sáré gbọ́ Pastor Paul Adefarasin. I only have 6 minutes and I want to make use of it quickly. A lè má gbọ́ tán. In the world. Get yourself a plan B, whether that's on a Kaba to Cameroon, or a flying boat, or speedboat as we call them, to semi-border, or, a hole in the ground, a bunker. Get a plan B, because these people are crazy. Only these people are crazy, and they are real crazy. Crazy. They're nutters. They are nutters. The whole bunch of them. The whole bunch of them. Thank you so much, Pastor Paul Adefarasin. Should you or somebody knows you, I say thank you so much for being somebody that say the way it is. Òṣìṣẹ́ pastor tó ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Òṣìṣẹ́ pastor tó ní balls. Why are you scared? Ṣèbí Ọlọ́run lẹ́nu ẹ̀ ń sìn. Ẹ fẹ́ kú àbí? Kọ́ máa kidnap yín, kọ́ máa pa yín. Ikọ̀ àwọn míì nínú yẹn ti dàgbà. Ẹ lè sọ òtítọ́ fún ìjọba. Àwọn religious institution, religious bodies. Ẹ̀yin ni Ọlọ́run ní kẹ́ máa fi ọ̀rọ̀ fi gbá wọn lórí. Kò jẹ́ kẹ́yìn tún máa bẹ̀rù anybody. Nígbà tí àwọn abáyọ̀ wá bẹ̀rù anybody, àfi Elédùmarè tó dá wa nìkan là ń bẹ̀rù. Kò ṣe pé a ní kankan. Ọlọ́run tó dá wa nìkan là ń bẹ̀rù. Ẹ̀yin wá jẹ́ olùṣọ́ àgbà, tẹ ní churches, mosques all over the place. Tẹ ní ìṣẹ̀ṣe káàkiri. Tẹ jẹ́ bí àwọn gbòógì àwọn oríṣiríṣi ìṣẹ̀ṣe ta ní. Ẹ lè bájọba sòtítọ́ pé wọ́n ń pa ìran wa. Ẹ dákẹ́. Bẹ́ẹ̀ni, they are all cowards. Mo ní dárúkọ àwọn churches gbogbo ilẹ̀ mọ̀ àwọn big churches. Kọ́ má bàa sọ pé bí a tún sọ̀rọ̀ sáwọn church kan. Wicked. Wọ́n ẹ ti bayé jẹ́ ẹ̀yin tí ẹ sọ̀rọ̀ yẹn gangan. Àwọn kan wà á believe àwọn kéékèèké. Ẹ mọ àwọn orú àwọn bàbá wa Prophet Tibetan. Kọ́lọ́n bá ń dúró ti bàbá yẹn. Bàbá yẹn ò bẹ̀rù. Gbogbo bàbá yẹn máa ń sọ délẹ̀ àti Prophet Adébáyọ̀. Ọlọ́run bá ń dúró tì yín. Àdúrà yẹn á máa gbà ní. Tẹ́ bá ṣe ń pè Ọlọ́run máa jẹ́ fún yín bẹ́ẹ̀ ni. Pẹ̀lú gbogbo àwọn chief imam wa, àwọn sheikh wa, gbogbo àwọn àfáà kéékèèké. Kúkú bìlíìfù wọn. Ṣèbá àwọn sheikh ńláńlá lẹ́ ń béèrè. Àwọn sheikh ńláńlá tó sì wà lẹ́yìn Nàìjíríà. Ẹ ti báyé jẹ́. Mo kí ìyá wa lóríṣà ní Kogi. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa òde ayáláṣun gbogbo yín pátápátá ni mò ń kí ní gbogbo àbà tẹ́ bá wà. A máa tún àwọn àbà yẹn ṣe. A máa tún gbogbo bẹ̀ yẹn ṣe. Àwọn kan ní ìṣẹ̀ṣe la fẹ́ ṣe. Ìṣẹ̀ṣe nìkan kọ́ la fẹ́ ṣe. A máa keep ìṣẹ̀ṣe wa. A máa keep Christianity wa. A máa keep Muslim wa. Ní tó bá wọ̀n ní kò ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ ṣe 3-in-1 o lè ṣe. Problem tiẹ̀ nìyẹn. Ẹ má kọ́ fi omi ọbẹ̀ kó wa lẹ́yìn búrẹ́dì ìjà àbí bára ẹni kìíní kan jẹ. Ẹ má lọ ṣe ìṣẹ̀ṣe kìíní kan. Ẹ ṣe tiẹ̀ kólúkà kó ṣe tiẹ̀. Ìyàn kan dín ọ̀kan lọ́wọ́. You don't have to believe in it. Mo kí gbogbo ẹ̀yin white garment churches pátápátá. Mo kí gbogbo ẹ̀yin alásàlátù wa o. Àtẹ̀yin tí ẹ jókòó sí ìlú òyìnbó. Tẹ́ ń sọ fún pé ká máa ṣàdúrà Tinubu kọ̀ kóróbù ni oyin gbálẹ̀ ẹ̀yin jókòó sí abroad ẹ̀yin gbádùn ayé tó dáa ẹni káwọn kan máa ṣàdúrà fún Tinubu àwọn àgbàdúrà ikú fún o àmọ́ sẹ́ Yorùbá nation ó dúró tán páínpáín ojú ayé wọn ni kó máa ṣe gbogbo wọn pátápátá wicked people okay ẹni check WhatsApp mi máa check mo tẹ̀mọ́ tó ṣe WhatsApp yẹn kò lóòdì jáde but gbogbo message tẹ́ bá send náà gbogbo ẹ̀ náà ni máa rí and I will definitely like I said mo máa padà wá lálẹ́ so tí bá ti padà wá lálẹ́ owó yẹn ti pé already báyìí I will mobilize it to him and any other one tó bá kọ̀ wá it will just be used just for the same different purpose that's all owó tá à ń wá gbọ̀ngàn ti pé looking at it now owó yẹn ti pé at least a ti ní close to 100,000 lọ́wọ́ nínú account mo dúpẹ́ lọ́wọ́ yín o kò ń ṣèmi lẹ́ ń ṣe fún o agbára torí Koiki no ẹ̀ ń ṣe nítorí humanity a lè ṣe fún gbogbo yan ẹ má mélòó ìlú wa pé Koiki bá wa no a lè ṣe fún everybody ìyẹn la ṣe ni pé ká gba ìlú wa padà so that ká lè ṣe every necessity kí at least kí wọ́n tẹ̀lé lóúnjẹ jẹ kí wọ́n tẹ̀lé lóúnjẹ jẹ oúnjẹ nìkan bó tẹ̀ jẹ́ pé oúnjẹ nìkan ló bá ń jẹ nutrient ààrẹ a máa change mo máa ń sọ fún yín pé ẹ máa ń wò bẹ́ẹ̀ tó sick ẹ má bínú Nàìjíríà ló fà á tẹ bá bẹ̀rẹ̀ sí ń jẹun tó ń jẹ fruit tó ń jẹ apple juice tó ń mu tó dẹ̀ ń lọ exercise torí pé ìlú yìí náà àwọn èèyàn á máa jẹjẹkújẹ wà tún máa ṣe exercise láti burn fat kúrò lára ẹ oúnjẹ là ń jọ kúnnú freezer wa rẹ ní bá wa jẹ
mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ń fi àdúrà tẹ́ fi ń bá wa jàjà yìí kí ọ̀kan máa ṣe pé òun ríran kan wọ́n ní orí olókùn ṣe kinní kan ẹ̀yin ẹlẹ́mì ò fi gbọ́ ẹ sọ fọ́lọ́run padà pé kó má bínú orí olókùn yẹn kò sí nǹkan tó ṣe tá bá débi tá à ń lọ there will be system that will work everybody will àwa lájọ máa make a decision ìyá onítìrí ò lè make a decision fún wa gbogbo wa lájọ máa make a decision nìyẹn bàbá Akíntóyè ò lè make a decision bàbá yẹn kúkú máa ń sọ ní gbogbo gbà ó ní èèyàn ọmọ mi ẹ̀yin lè máa ṣèjọba ara yín so kí la wá ń bẹ̀rù fún ẹ jẹ́ ká fọkàn balẹ̀ ìbẹ̀rù ẹ yọ kúrò lára yín ẹ̀yin tẹ́ wà nílé mo gbẹ́nu mo fi sọ Nigerian government ò lè pa gbogbo wa kò possible nítorí pé èrò ìtì jáde ni tẹ́rò bá jáde tán nísìn èèyàn mélòó ló fẹ́ mú lọ sí police station èmi wọn ti sọ tó máa ṣẹlẹ̀ fún yín ní police station ní láti máa tún yẹn sọ ní gbogbo bíbá. Thank you so much every one of you on Instagram we appreciate you mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixlr àwọn yẹn máa ń bọ̀ rí gbogbo nǹkan tí mò ń show bọ̀ wọ́n wà níbẹ̀ wow 11 people kò ní bàjẹ́ fún gbogbo yín pátápátá ẹ fọkàn balẹ̀ ni mo sọ kò ní ṣèmi ni mo ń sọ Ọlọ́run ọba ló ń sọ it doesn't matter which of the religion the pain is too much èmi travel lọ sí Àkọ́kọ́ ní Arigidi ní 2018 mo sunkún ni èèyàn kan wá ṣe ń sọ fún mi nísìnyí pé kì í má bínú bí mọ ìyẹn lára sí máa ń tẹ̀ mí because èmi mo dé Ìwòpin paper mill mo sunkún ni àní mo dé palace àwọn ọba mo ò lè jókòó kù tí àyẹn ti yẹ kí wọn má lọ ṣubú nínú palace àwọn baálẹ̀ òrìṣà baálẹ̀ la máa pa wọn yẹn wọ́n fẹ́ kí n máa bá wọn promote ibẹ̀ yẹn nígbà yẹn wọ́n fẹ́ fi mí ṣe PR ṣé PR lọ máa ń pè ọ̀tẹ̀ kọ lẹ́tà sí mi ní Ìwòpin ni mò ń sọ wọ́n kọ lẹ́tà sí mi ọba wa Fálú Adé yẹn mo kọ lẹ́tà sí wọn lẹ́tà yẹn sì wà lọ́wọ́ mi a fẹ́ bá wọn ṣe joint promotion of the area yẹn èmi àti Oscar Bimbo ọmọ Ghana ni bọ̀bọ̀ yẹn èèyàn dẹ̀ a ní ká dá dúró kí ká lè move forward and get the hell out of this messed up country called Nigeria. Èmi dé Arigidi Àkókò ni mò ń sunkún ni nígbà tá àgbàlagbà tó wá bá mi tó ní ebi ń pa òun kí ló ṣẹlẹ̀ ó lè bí ni tó ń sunkún gidi láti lọ bá wọ ẹ̀bà àti ọbẹ̀ kan tó kọ̀ sáré jẹ ni mo dé Ìjẹ̀bú mo mọ yẹ èmi àti pàdé mi ní Kaso Baba Keso studio bàbá ó máa ń wá lẹ́ǹkan kan báyìí èmi àti alájọ bẹ̀rẹ̀ secondary school l'Abẹ́òkúta grammar school mo mọ̀ nǹkan tó fẹ́ ṣe mo wá tẹ̀lé lọ sí Ìjẹ̀bú ní Ogun State not literally Ìjẹ̀bú Ògùn ẹ̀rọ Ògùn aláìkí party kan báyìí wọ́n àti rice àti ẹ̀bà wọ́n dá gbogbo ẹ̀ sínú wọ́n dá sínú plastic bag ní akíndédé àwọn ọmọ kékèké ṣèbẹ́yìn náà máa ń rí wọn tẹ́ bá lọ́lé you are happy ìyá oní góòlù ẹ lè pín Nàìjíríà o so bọ̀ táwọn ọmọ yẹn ṣe ń da ẹ̀bà tó ń da ewédú tó ń da ráìsì tó ń da ẹran àjẹkù tó ń da nínú ìṣojú yìí tó yẹ kẹ́ máa bínú gidi àwa náà fẹ́ dá dúró nísìn ẹ̀yin ìyá yẹn fi support ẹni ká wá lọ ṣe Tinubu àwọn alálẹ̀ máa mú yín torí ìkànnì yẹn ń ṣàbíamọ gidi tó bá jábíamọ ìwọ jókòó sí ìlú òyìnbó pẹ̀lú àwọn ọmọ tiẹ̀ wọ́n ń jẹun tó wù wọ́n àwọn ọmọ tiwa àwọn alálẹ̀ máa mú yín ni àwọn alálẹ̀ máa nà yín ni wicked people all over the place ẹ gbọ́ wẹ́nẹ́wẹ́nẹ́ ó kù díẹ̀ 2023 à ń tì bọ̀ wájọ́ ń tì ni ẹ wá ṣe election níta máa ṣe agbésábẹ̀kùn wa wọ́n ti ní ká má sọ yẹn abẹ́kùn mi ni mo gbé sí ẹ wá ṣe election táwọn bàbá yàn bá declare ẹ wá ṣe election kọ election ni mo kí gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́ àwọn backend team wa kò ní bàjẹ́ fún yín ẹ jẹ́ àtúnṣe sáré kọ benefit yẹn ká tó máa lọ àìgbà pé kankan mọ́ mo ń padà bọ̀ lálẹ́ ẹni tó bá ní mo ò ní dé ìwọlà ní bá orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì ojú mi dáadáa ó sọ fún yín àwa dúró tán ni àṣeyèméjì benefit of Yoruba nation or yes ká kọ́kọ́ sọ Yorùbá mi kúkú ti ń da díẹ̀díẹ̀ ìdí tí a fẹ́ kúrò nínú ìlú òṣì ìlú tó ti bayé jẹ́ ìlú tó ń bá ọmọ kékeré sùn tó ń bá gbàlagbà sùn ìlú tíyàwó lé kúrò nínú ilé ẹ̀ tọkọ mọ̀ pé ó ń lọ ṣàgbèrè ni ṣé ìlú nìyẹn ẹ wá náà ń ṣe prayer ẹ ń ṣàdúrà àdúrà ò lè ṣe èèyàn kan ní if you go my village Ìgbómìnà you be crying kò everywhere ni wọ́n ti bayé jẹ́ ètò ààbò tó péye iléèwé ọ̀fẹ́ fún àwọn ọmọ wa ètò ìlera ọ̀fẹ́ fún àwọn ọmọ wa àti àwọn àgbà wa ọ̀nà títì tó dára ìlọsíwájú ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá
ètò lórí àwọn àgbẹ̀ wa, ilé ìwòsàn tó péye, oúnjẹ mẹ́ta ó máa garanti fún gbogbo ọmọ Yorùbá àtẹ̀ntò ìṣọmọ Yorùbá tó bá gbé pẹ̀lú wa, ibùgbé tó dára fún gbogbo ọmọ Yorùbá. Smelly tẹ́ ń gbé everywhere, smelly ni inú ẹ̀ náà lẹ ti ń já màlà, lẹ ń jọkà, lẹ ń jẹ kiri kan nìbàdàn, ẹ̀wá náà ní diarrhea, ẹ̀yìn àgbẹ̀. àwọn ọmọ wa lọ sí Kogi náà sọ gbogbo tójú wọn rí níbẹ̀. mo kí gbogbo ẹ̀yin ará wà lọ́hùn. Everywhere is dirty, fake country called Nigeria. Reasons for Yoruba to exit. Lédè Yorùbá, Yoruba tribe was a nation and a country before the 1914 amalgamation. Nigeria was forced upon us for over 100 years. This created injustice and atrocity against the Yorubas by the Fulanis. And not just the Yorubas, even the Hausas, even the Igbos or the Biafrans, if they want to be called that way. The Middle Belt. God bless at least Governor Otom for speaking out. We don't have to agree with all his view, but at least he has the balls. Increasing on terrorism and banditry, killing, raping, kidnapping, racial abuse to our sisters, fathers from their farmland. Fulanis are enslaving us in our land. They are occupying all positions in Yoruba province. And on that note, I say, have a very good afternoon at now 5 minutes past 4 p.m. I'm going to play kéré wa, but kí tó play kéré yẹn, mo fẹ́ play orin tí mo gbádùn. Like orin yẹn bàjẹ́. Bá nà wọ́n lẹ́gba. Nà wọ́n lẹ́gba ni. Kó nà wọ́n lẹ́gba. Àtọ́ba ni, kó nà wọ́n lẹ́gba. Ó dalẹ́ lágbára Ọlọ́run. Maybe 10 o'clock, 11 o'clock, I'll be back. Ẹ̀yin gan. Wọ́n lè gbá dáadáa. Torí bọ́lá ọgbọ́n yìí o. Wọ́n lè gbá. Tórin bá ti tán, à play kéré àdẹ́mà lọ. Sàmìnà wọ́n lè gbá. Báwa nà wọ́n lẹ́gba. Ẹgbà tó dáa. Ó pa gbogbo wọn dànù. Tí wọ́n ń ṣe tọ́gbà pa wọn. Kórun wọn ti mọ́tọ́mọ́ kórun gbogbo wọn dànù. Mo kí yàn ìyá mi tẹ́mítẹ́mì ní kiri lógo ní ẹṣẹ́ gan ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sọ, thank you so much. Tó bá ti gbà bọ̀dẹ̀ fún wa. Kórun wọn tilétilé. Ó pa wọ́n tọmọtọmọ. Bẹ́ẹ̀ni. Thank you so much once again, everybody. All hail Biafra. Àná àbáwọn ṣe mọ́. Ó tún dalẹ́ lágbára Ọlọ́run ká tó tún padà rẹ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí àwọn fámílì mi tó dúró tì wá, ẹ ṣé gan ni. Mo kí ẹwà látà. Mo kí gbogbo àwọn mídíà wa pátápátá akúṣẹ́ takuntakun. Mo kí bàbá wa Dr. Òkèbí ọ̀run kò sí pẹ̀lú gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́. A kí gbogbo ẹgbẹ́ Yorùbá kékeré àti ńlá. Àwa mọ wọ́n mọ́. Ẹni ká máa lọ àṣemọ́. Ó fọ́ wọn lójú. Gbogbo ẹni tó bá ní wa lára. Mo kí bàbá mi Stephen Emmanuel, thank you so much. Mo kí Embe Akeem Adiora Saki. Òun la fẹ́. Mo kí ìyàwó Aṣọlá kò gbọdọ̀ kú. Mo kí gbogbo àwọn artist wa tó ń ṣiṣẹ́ takuntakun. Àwọn tẹ́ kẹ́ máa lọ support ilé kẹ́ lọ máa ra fíìmù kẹ́ máa iná àti ra fíìmù àwọn lórí burúkú àwọn shit hole actors and actresses àti Fúnkẹ́ Akíndélé ọmọ àlè. Ẹ jẹ́ àwa gbọ́ kéré o. Picture mi máa kúrò nísìnyí.
Thank you so much. Ó di alẹ́ lágbára Ọlọ́run. Màá tún lọ sùn nísìn. Èmi á lọ jẹun. Àdé ìṣòwò bàbá wa Arẹwà sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Thank you so much. Ẹ jẹ́ àgbọ̀ ilé ìka tó máa lọ. Buhari gbé dẹ́sí bíìlì wá kò wọlé àwọn ọmọ ẹlẹ́gbìmọ̀ aṣòfin ìgbà náà já kulẹ̀. Buhari gbé rúdà bíìlì wá ó tún lulẹ̀ ní o. Ní báyìí wọ́tà bíìlì ni àwọn Fúlàní tún gbé jáde. Kí ni ìtumọ̀ wọ́tà bíìlì? Wọ́tà bíìlì yóò fún ìjọba àpapọ̀ ní àǹfààní láti di alákòóso àti olùdarí gbogbo odò ilẹ̀ Yorùbá pátápátá. Ìjọba àpapọ̀ yóò sì jẹ́ aláṣẹ lórí gbogbo odò orílẹ̀-èdè Yorùbá. Odò Èrò, Ọ̀ṣun, Ọ̀sẹ́, Ìkọgùsì, Ọ̀gbẹ́sẹ̀, Àyọ́nùgbà, Lẹ́kìtì. Ọmọ ìlú kò láṣẹ níbẹ̀ mọ́. Àyàfi kí wọ́n gba àṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ohunkóhun. Odò Ọ̀ṣun Òṣogbo, àṣẹ bóyá a lè ṣe ti di èèwọ̀ fún ìlú. Ìjọba àpapọ̀ ti di alábàáláṣẹ bákan náà lórí odò Àṣejìrẹ́, Ẹ̀rìnlẹ̀, Àpọ́n, Ọbà àti odò Ọ̀tìn. Odò Òmù nílùú Èkó, odò Ọ̀tàràn nílùú Ìkòròdú, Làgún àti odò Lẹ́kí, odò Ọ̀wẹ́nà l'Óǹdó, Yewa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti di tìjọba àpapọ̀. Àlà, Ọ̀sẹ́, Ọ̀gbẹ́sẹ̀, Ìgbọ́kọ̀dá, Olùwá àbí ẹ̀gbọ́n ni kò sí pé ọmọ ìlú lè pàṣẹ ọjọ́ ọdún tí wọ́n bá fẹ́ ṣe àwọn ọdún ìmọ̀. Kódà odò Èkó Pupa tìlú Ìbàdàn tá a mọ̀ sókùpa. Àyàfi kí ọmọ ìlú tàbí ọba Yorùbá gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Odò Ọ̀gbà tí ìlú Ìṣẹ́yìn ní bíbọ́ ti dé èèwọ̀ láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Ohun tí wọ́n tàbí ní túmọ̀ sí ni pé àṣẹ kan náà tí ọmọ Ìkòròdú ní lórí odò Májídú àbí ti Ọ̀tà ọ̀nà náà ní Fúlàní yóò ní. Àṣẹ tí ọmọ Òṣogbo bá ní lórí Ọ̀ṣun Òṣogbo ni ọmọ Fúlàní náà yóò ní àǹfààní irúfẹ́ bẹ́ẹ̀. Kò sí àǹfààní àti bọ Iyemọja, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀gbá, Ọ̀kẹ̀rẹ̀, Ọ̀tà ọ̀nà, odò Ògùn láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Tí ìjọba àpapọ̀ ò bá fọwọ́ sí, kò sí àṣẹ lẹ́nu ọba mọ́. Tó bá ń bu ìjọba ní o, bí kò sì wù wọ́n, ọba kan kò ní àṣẹ. Gbogbo ọmọ Yorùbá, ọba Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dìde, ẹ pánupọ̀. A ò fẹ́ wọ́tà bíìlì kó di òfin o. Torí pé nígbàkúgbà tó bá wu Fúlàní ni wọ́n lè dá màálùú wọ ibikíbi nínú odò Yorùbá. Ẹ má jẹ́ kí àwọn olóṣèlú Yorùbá ta ọjọ́ ọ̀la ògo iye ẹ̀yin ọmọ Yorùbá fún Nàìjíríà o. Gbàjàbíàmílà tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ti sọ wípé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ ti fọwọ́ sí pé kí wọ́tà bíìlì ó di òfin. Ọpẹ́lọpẹ́ àwọn aṣòfin ti Benue tí wọ́n yarí pé gómìnà àwọn kò lè fọwọ́ sí irú ìkónilẹ́rú bẹ́ẹ̀. Gbàjàbíàmílà tó jẹ́ ọmọ Èkó kò tako àbá náà. Bẹ́ẹ̀ sì ni àwọn aṣojú ọmọ Èkó nílé ìgbìmọ̀ aṣòfin náà sọ̀rọ̀. Gbogbo ọ̀nà tí Fúlàní yóò fi gba ilẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́ àti odò èyí o. Alálẹ̀ Yorùbá ẹ gbà wá o. Ọ̀rọ̀ lómi ìdó, nàmú lómi ìtàgé. Àbálámọ̀dé kìtì ẹ̀fọ̀n, àbá bíbí ìrèrè ìlú Ọ̀páárá. Àwọn ni wọ́n ṣe fá fún ẹkú tọ́tọ́ ní Mìíyán. Àwọn ni wọ́n ṣe fá fún òòṣà mẹ́jọ ní Mósè. Wọ́n ní àwọn bá Ọ̀rúnmìlà jagun. Ọ̀rúnmìlà ń pé ẹ lè bá òun jagun. Gbogbo ọmọ káàárọ̀ àjíire, ìmọ̀tú, ìmọ̀jọ, ìmọ̀ ẹni ni kì í dalẹ̀. Ogun kókú, àṣàṣíkásàsí, onílé mú gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá. Àní àwa ọmọ Yorùbá nílé lóko. Ogun ò ní kó ilẹ̀ wa o. Àti pé ẹfun tó tọ́ ni orúkọ tí à ń pè ìwọ ẹtù. Gbogbo àbá, ìmọ̀, ọ̀tẹ̀ tí wọ́n bá dì fún Yorùbá. Ó yá ẹtù o, wá lọ tún wọn ká o. Àti pé ṣẹ̀jọ̀ ní mo ṣẹ̀ là ń pè ìwọ ìjọ. Ó yá ẹ̀yin tẹ́ ẹni ilé ayé, tẹ́ ẹni ilẹ̀ Yorùbá, tẹ́ ẹni ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ dìde o. Ó yá kí ẹ di ejò, kí ẹ wá lọ tún wọn ká lórí wọ́tà bíìlì yí orílẹ̀ ìgbìmọ̀ aṣòfin, kí ẹ wá lọ bá wọn jà. Àti pé ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ àjẹ́ lórúkọ tí wọ́n ń pe ogun. Ó yá kí ogun ó kúrò lórí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá. Àní ilẹ̀ ọmọ Yorùbá kí ogun padà sọ́dọ̀ àwọn tí wọ́n di ogun ní o. Kí ogun má lè kó ilẹ̀ káàárọ̀ òjíire. Àní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. A
kò fẹ́ wọ́tábìlì rárá o láyẹ̀ kò lè wá sí ìmúṣẹ. Ògún dáborí ogbè ló sọ bẹ́ẹ̀. Life is so funny. You become romantic. Then you fight for everything. And later, you leave everything and go back to empty hand. God is our